àmì àṣẹ. lọ́wọ́ ọ̀ka ènìyàn àtàlejànú. àṣẹ Ìdùmarè àṣẹ Ìdùmarè. pẹ̀lú orúkọ rẹ̀ lábẹ́rẹ́. ọba aláṣẹ ayé. láṣẹ ọ̀run. pẹ̀lú orúkọ yín lábẹ́rẹ́ ètò ọba aláṣẹ láyé lọ́run. Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ fún bàbá wa Ọ̀rúnmìlà, òjíṣẹ́ ilẹ̀ Yorùbá tòótọ́, òjíṣẹ́ gbogbo ayé. Ọlọ́run bá wa kí ṣàlékún ìkẹ́ wọn. Ọ̀rúnmìlà torí ẹni tí ó sunwọ̀n ṣe. Wọ́n ń gbèrò láti paná ògo Yorùbá pẹ̀lú ẹnu wọn. Bẹ́ẹ̀ni. Ọlọ́run ní iná ìṣẹ̀ṣe kò ní kú. Ọlọ́run ní ọ̀nà ògo ìṣẹ̀ṣe kò ní kú. Kódà káwọn ọmọ àlè Yorùbá pàwọ́pọ̀ mọ́ra wọn. Ṣé kò wá rí bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ni kan bá lọ ilé ẹ̀kọ́ kan, kàkà kó dé kó fi gbélé Yorùbá lárugẹ, yóò fi máa fi Yorùbá ta yín ni. Kódà káwọn ẹlẹ́sìn àjòjì pàwọ́pọ̀ mọ́ra wọn. Bẹ́ẹ̀ni àdéhùn Ọlọ́run ni wípé ilẹ̀ Yorùbá ò ní kú láéláé. Àdéhùn Ọlọ́run ọba ni wípé iná ògo ìṣẹ̀ṣe ò ní parẹ́ láyé. Kódà káwọn ọmọ àlẹ́ Yorùbá pàwọ́pọ̀ mọ́ra wọn. Ẹ wo jẹ́ tí ń bú Yorùbá, ẹ wo jẹ́ tí ń bú Yorùbá. Bí ìbá ṣe ń pe Ọlọ́run àdéhùn tó bá àwọn bàbá wa ṣe. Àdéhùn náà kèé yẹ. Ó yẹ kíru yín ti payẹ Yorùbá rẹ pẹ̀lú ìtàn bú. Bó bá lanu gbàgà pẹ̀lú tó gbé dání, ó sì máa bú Ògún. Ó lanu gbàgà, ó máa bú Ṣàngó. Múrù Ṣàngó wá ní gbogbo ayé. Ní gbogbo ayé tá a lè pè ní ìsìn tí ó máa dáhùn ní ìsìn. Múrù rẹ̀ wá. Àní Ọlọ́run ní ọ̀nà ògo ìṣẹ̀ṣe kò ní kú. Bẹ́ẹ̀ni. Kódà káwọn ọmọ àlè Yorùbá pàwọ́pọ̀ mọ́ra wọn. Tọ́ Ọlọ́run bá wa pọ́ máa lè Yorùbá rẹ̀. Ó sì bá wa gbọ́ mọ̀ kọ́ Yorùbá ga. Gbogbo ọmọ kan Yorùbá ká sì máa ga. Ìṣítí kan la mú wá fún wa. Pé bó bá sí ẹ lóore, ọjọ́ kan láti dúpẹ́. Kódà kórí ọ̀hún kéré bí ọmọ náà gún. Kó kéré bí eku ẹ̀lérí òun láti dúpẹ́ ni. Ọmọ ìyá lọmọ rẹ dákun. Gbogbo ẹni tó sí ẹ lóore, àdúndútà ni Yorùbá fi kọ́ wa wípé òun ni ọpẹ́ olóore. Kì í ṣe pé mo dúpẹ́ lásán. Ìjọ́ tó olóore bá ṣẹ̀ ọ́, oore àná náà ló wò tó fi yọnú ọ̀fìn. Àwọn tó ṣe ẹ́ lóore lánàá, má gbàgbé wọn dákun. Nínú ògbésà yá dákun ìṣólẹ̀. Ọlọ́rẹ́ kú orí pé mo dé ẹgbà. Má jẹ́ kó orí ó gbé lọ́dọ̀ tiẹ̀. Síkàsíkà kú ìkà dànù mo dé ìrẹsà. Ìwọ má jẹ́ ìkà tó máa fi ìkà san oore, má jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀bẹ̀ là ń bẹ agbámi rẹ̀ gùn kó tó fi ìgbò àìkú hàn ní. Gbogbo ẹni tó o bá bẹ̀bẹ̀ náà kó tó ṣe ọ́ lóore, má fi ibi ṣú, má sọ pé ṣe bí mo bẹ̀ wọ́n ni wàhálà ni mo ṣe kí n tó gbòòrè, má ṣe bẹ́ẹ̀. Ẹlòmíì ló bẹ ẹlòmíì tí ò rere ọ̀hún gbà. Àdìfà fún ọgbọ̀ngbọ̀n àgbẹ̀rín tí yóò lọ rẹ̀ kúnlẹ̀ tọrọ ọmọ lọ́dọ̀ òrìṣà. Sórí nígbà wáṣẹ̀ gbogbo àwọn ẹni tí wọ́n ń pè lórìṣà òun ni òrìṣà ńlá. Ta ni wọ́n ń pè lórìṣà ńlá? Òun ni Ọbàtálá. Ọbàtálá yìí bá a ṣe dá wọn yàtọ̀. Elédùmarè dá ọ̀run àtayé. Ó wá ní kí ìmọ́lẹ̀ ó tàn. Ìmọ́lẹ̀ wá tàn. Ó wá pàṣẹ fún ìmọ́lẹ̀ náà pé kó dé èèyàn. Ó sì dé èèyàn. Ó dé èèyàn lábara. Ó ní Ọbàtálá. Ọbàtálá yìí kò wá sí ẹni tí èèbá wọn ṣe ní gbogbo ayé. Òun ni ọ̀gbọ̀nrín. Ẹgbẹ́ bàbá wọlé. Ọ̀gbọ̀nrín inú ẹranko kan ló wà. Ó wá pẹ́ kó tó bímọ. Takọtabo wọn máa ń ṣeré káàkiri ni. Wọn ò rí ọmọ bí rárá. Ọlọ́rẹ́ kúnlẹ̀ tọrọ ọmọ lọ́dọ̀ òrìṣà. Àwọn méjèèjì tán jẹ́ takọtabo wọn ò rí ọmọ bí. Bẹ́ẹ̀ ni wọ́n rí àwọn yòókù tí wọ́n ń bímọ, méjèèjì ò wá bímọ. Làbó wa lọ bá òrìṣà ńlá tó jẹ́ Ọbàtálá. Òrìṣà ní ẹ̀gbọ́ ọ̀dọ̀ ní kí ó máa mú. Gbogbo àwọn ẹranko onísìnbọ̀ Ọbàtálá ṣe oúnjẹ nìkan láti ìrọmọbí láàrin wa.
ẹni Ọ̀rúnmìlà ní Ọbàtálá. Òrìṣà ní àgbo ọ̀dọ̀ òun ní kí ó máa mú. Ó ní kó wá mú àgbo ọ̀dọ̀ òun. Ọbàtálá tá à ń sọ yìí ó ní kó wá mú àgbo ọ̀dọ̀ òun tẹ́lẹ̀dùmarè fi ìmọ́lẹ̀ dá pé yá lọ mú àgbo ọ̀dọ̀ òun. Ọmọ méjì ni yóò fi bí. Ó wá sọ fún tọkọ-tìyàwó ń jọ́nà pé ọmọ méjì lẹ́sìn fi bí. Ọ̀kan nínú ọmọ náà tí òun ní. Ó wá ní ṣùgbọ́n ọ̀kan nínú ọmọ òun ó fohùn o. Ó ní kí òun sá ti bímọ ní. Àwọn méjèèjì ní àfi káwọn sá ti bímọ ní. Wọ́n gbàgbé àdéhùn. Ìgbà ẹ̀kọ́ tó kọ́ wa ní pé gbogbo ìgbà tó bá ń wo oore lọ́dọ̀ ẹnìkan má ṣàdéhùn tó ní múṣẹ. Má ṣàdéhùn tó ní múṣẹ. Ronú dáadáa, má jẹ́ kí n ti ń ṣe ó gbàgbé àdéhùn mọ́ lórí. Má jẹ́ kí n ti ń ṣe ó gbàgbé ọpọlọ rẹ. Má ṣàdéhùn tó ní múṣẹ. Kò jìnnà olóyún ó bímọ. Kò pẹ́ kò jìnnà olóyún ó bímọ. Kò tún pẹ́ kò tún jìnnà ó tún bí ọmọ kejì. Nígbà tí ó tún pẹ́ díẹ̀ ó tún lóyún ó tún bímọ kejì wọ́n ń yọ̀ inú wọn ń dùn. Ìkejì tó bí ló wá jẹ́ ọmọbìnrin. Ìkejì tó wá bí akọ́lófin ṣàkọ́bí inú bàbá ń dùn. Ó wá fi kejì bímọ obìnrin inú tiẹ̀ náà ń dùn àwọn méjèèjì wá ń kọ́ ọmọ lùbọ́. Nígbà tí ó bí ọmọ kejì tán ni ó wá sá fún òrìṣà. Nígbà tó bímọ kejì tán ìṣẹ́ ló sá fóríṣà kò wọ́dọ̀ òrìṣà mọ́ kò wọ́dọ̀ Ọbàtálá mọ́. Ọbàtálá kò dọ́dọ̀ rẹ̀ mọ́ Ọbàtálá ń pé kò dáhùn mọ́. Tí ó bá tún sí dé ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ òrìṣà. Táwọn ẹranko bá wá ń sọ̀rọ̀ òrìṣà níbi kan báyìí lòrìṣà ṣe fáwọn òrìṣà ló ṣe báyìí fáwọn. Yóò tún máa fi ẹnu àtẹ sọ̀rọ̀ òrìṣà. Bẹ́ẹ̀ ni òun ò ní dúpẹ́ ní tiẹ̀ yóò máa fẹnu àtẹ́ ọ̀rọ̀ ọ̀bàjẹ́ ni ó máa sọ nípa òrìṣà. Wọn náà wo ẹni tó ṣe ẹ́ lóore tó wá yẹ kó o lè sọ̀rọ̀ rẹ̀ láì dáa ìwọ náà bíra rẹ̀. Oore ọjọ́ kan ló ó yẹ kí oore yẹn ó gba ìdálọ lórí rẹ ni kò yẹ kí wọ́n lè dárúkọ ọ̀rọ̀ rẹ̀ níbi kankan mọ́ ó gbélé yẹn ó jẹun rẹ̀ níjọ́ kan ó jẹun èèyàn níjọ́ kan ó náwó rẹ̀ ọmọọṣẹ́ rẹ̀ ní òkòkò ọ̀rọ̀ rẹ̀ ò tọ́ sí ẹlẹ́nu. Báyìí ní àwọn afọwọ́tẹ́lẹ̀ ṣe lọ sọ fún òrìṣà. Àwọn adáwọ́tẹ́lẹ̀ ṣé tí ẹ là dáadáa àwọn adáwọ́tẹ́lẹ̀ ni òun ni wọ́n ń pè lẹ́ranko. Wọ́n wá lọ bá òrìṣà ńlá ìyẹn Ọbàtálá bàbá tiẹ̀ bàbá tèmi Ọbàtálá tí wọ́n fi ìmọ́lẹ̀ dá sínú ayé ìmọ́lẹ̀ ni wọ́n fi dọ́bàtálá ní ò lè rí ju aṣọ funfun lára bàbá wa lọ. Ọbàtálá tá à ń sọ yìí wọ́n ṣe kárí wọ́n gbẹ̀san rí wá wo Ọbàtálá wa lọ ránṣẹ́ pé kó máa bọ̀ wá pé bá mi pè wá nígbà náà. Nígbà tí ó dé ọ̀dọ̀ òrìṣà. Nígbà tó dọ́dọ̀ òrìṣà pé kò bínú Ọbàtálá ò bínú Ọbàtálá ní ẹ ṣàfilẹ̀ ẹja pé káwá kó wá sọ tẹnu ẹ̀ kí ló rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́. Nígbà tó dọ́dọ̀ òrìṣà. Òbí pé ọmọ tí òun dá. Gbogbo aburú tí wọ́n sọ nípa rẹ̀ Ọbàtálá ò gbọ́. Ọbàtálá ní ọjọ́ àdéhùn tá a jọ ṣe dà ọmọ pẹ́ fún mi dà tèmi náà máa sì ń bí. Ó ní ọmọ náà ti bá ọkùnrin lọ. Olóṣèpè fún ọmọ rẹ̀ ó ní ọmọ òun ti bọ́kùnrin lọ ó torí póbìnrin ni ipò tí ó ti ẹja gbọ́ prógámù òun ti ráre lọ. Ó ní ọmọ òun ti ráre lọ ó tó bá wọn. Ó ní ọmọ òun ti ráre lọ. Ó fúnra ara rẹ̀ ló fi èpè ọmọ rẹ̀ léèmọ̀ níbi tó ṣàńlá wà orí èpè tó ti fi. Wo èpè tó ti fi ra rẹ̀ ṣé nítorí pé ò fẹ́ mọ rẹ̀. Bẹ́ẹ̀ bó bá kó Nàìjíríà tó débi ọ̀dọ̀ ẹnìkan ní London tàbí ìlú èbó tó gbà ó sílé má torí bẹ́ẹ̀ kó wá ṣàyèmọ̀ oore sí wọn. O ti wá dèèyàn lónìí wá gbàgbé ṣe bí wọ́n lé mi jáde ni tí wọ́n bá gbà ó sílé ńjọ́ náà kọ́. Lílé tán wá lé ọ jáde sí bí wọ́n lé ẹ báre ni. Ṣebí Elédùmarè ló rán wọn iṣẹ́. National Geographic Ó yẹ kó lè dúpẹ́ gbogbo àwọn tó ti jùlọ lónìí tó ṣe é lóore rántí wọn.
lọ́mọ́re máṣáláì mọ́re. Ọmọ ìyá mi lọ́mọ́re. Ṣòtìgbọ́ o. Lọ́mọ́re ọmọ ìyá mi lọ́mọ́re. Ó dákúnrin ọ̀run kéré. Bẹ́kù ẹ̀ lírí. Ọmọ ìyá mi máṣáláì dúpẹ́. Lọ́mọ́re ọmọ ìyá mi lọ́mọ́re lónìí o. Ọmọ ìyá mi lọ́mọ́re lónìí fẹ́ tó ṣe lóore. Kódà kọrin ọ̀run kéré. Bẹ́kù ẹ̀ lírí. Ọmọ ìyá mi máṣáláì dúpẹ́. Lọ́mọ́re lónìí máṣáláì dúpẹ́. Gbogbo tó ṣoore fún ọ lánàá ó ti dèèyàn lónìí rántí wọn. Lọ rántí kó jókòó kó sọrun tí o sọrun mẹ́ta tẹ́jà ń sùn láyé. Àǹtí ẹ̀ ṣe é lóore rí i. Báńtí ọ̀n bá wá hùwà ìdá lónìí má gbọ́n ti wọn. Ṣoore fún wọn. O ti gbélé àǹtí ti sọ ó ti rán ọ lọ skul rí i. Àbúrò rẹ ti ṣe ọ lóore rí i. Ọ̀rẹ́ rẹ ṣe ọ lóore rí i. Kódà kí misunderstanding wà láàrin yín. Ronú padà. Ọkọ tí o fẹ́ bá tiẹ̀ jẹ́ yóò ti ṣe é lóore rí i. Lọ́mọ́re. Ọmọ ìyá mi lọ́mọ́re o. Lọ́mọ́re o. Lọ́mọ́re ọmọ ìyá mi lọ́mọ́re. Lọ́mọ́re lónìí o. Kódà kọrin ọ̀run kéré. Bẹ́kù ẹ̀ lírí. Ọmọ ìyá mi máṣáláì dúpẹ́. Ilẹ̀ Yorùbá ti ṣe é lóore rí. Dákun dìde kò mọ̀rẹ́ lónìí ọmọ Oòduà dìde. Bọ̀ sípò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àlàáfíà fún wa o. Ẹ̀làbọ̀rẹ́ ẹ̀làbọ̀ yìí o, mo kí gbogbo lé o. Tó Ìyá àsúre. Mùsùlùmí MS, ìyá Àfẹ́jù. Ẹ kálẹ́ o. Bàbá, ìyá Alájé mo kí gbogbo lé o. Ẹ kálẹ́ o. Ẹ káàbọ̀. Àtúnrè wòrìwò fún ẹ káàbọ̀ ìrúmọlẹ̀. Akújọ́ méjì jọ́ mẹ́ta. Akabẹ́rẹ́ ọba ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ bàbá. Ẹ rà sà. Yà. Akúṣẹ́ ni o. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ bàbá wa kílẹ̀ ní ìṣẹ̀lẹ̀ ní Iran right now. Ẹ gbóhùn sókè àrọ́jọ́ bí. Ok, lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ bàbá. Ẹ rà sà. Yà. Akúṣẹ́ ni o. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ bàbá wa kílẹ̀ ní ìṣẹ̀lẹ̀ ní Iran right now. Ẹ gbóhùn sókè àrọ́jọ́ bí. Ok, lọ́wọ́lọ́wọ́ báyìí. Iran ti dàrú o. They have more than 75. Iran lọ́wọ́lọ́wọ́ wọ́n ní 75,000 mosque ní ìlú Iran. Lẹ́nu àná sí ni wọ́n ti ti 50,000 mosque. Wọ́n ti tì tí wọn ò function mọ́. Ẹni tó bá ń sọ̀rọ̀ was the National Geographic Channel. Ẹ má bínú. Wọ́n gbogbo wọn ti gérun wọn dẹ̀ ti ń sun ìjáàbù lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí lẹ rí? Mo ní báwo sí gbogbo iléeṣẹ́ kọ̀ǹfàmù kan yẹn àbí? Kọ́kàn fáàmù ẹ̀. Kọ̀ǹfàmù kí nìyẹn ìwọ nìyẹn? Níbo láti lè rí kà? 50,000. Níbo láti lè rí kà? Olówó Èkó ti dé. Ẹ̀dọ́gù ẹ̀ ẹ lọ sórí life ẹ lọ. Ẹ̀dọ́ náà lọ yóò yé ẹ lọ 50,000 even àwọn forces wọn everybody now wọ́n ti close 50,000 mosques have been closed in Iran right now. Wọ́n ti close láti February nìyẹn láti February nìyẹn. Mo ti sọ bí February náà ti close náà 50,000 close láti February. February ọdún iná close yẹn ti pẹ́. Láti February. Bẹ́ẹ̀ ni sẹ́yìn lọ wo mo ti kà á mo ti sọ yẹn bí. 50,000 mosques náà ti February bẹ́ẹ̀ ni ẹ̀kẹ́ owó dé tíjọ́ tẹ̀ ń sọ yẹn February náà ti tì. Àwọn ọmọ ẹ wọ́n dà pé kó má jẹ́ pé wọ́n tún repost again ni. Ó ti February yẹn lọ wo dé torí February ni sàyẹ ṣé mo ti mọ̀ yẹn. Bẹ́ẹ̀ni wọ́n náà wà interested nínú Islam. Wọ́n láwọn òsì Islam pé ó ti sún àwọn Nàìjíríà torí wọ́n gbogbo náà fẹ́ràn fẹ́ kú sórí Islam wèrè. Bàbá oníbàbà ẹ confirm ẹ. No mo ti confirm already. Pépà gbé. All right sir. Thank you very much. Mi ò mọ̀ mo tún ṣẹ̀ṣẹ̀ tó rí lálẹ́ yìí sódà pọ̀ tó rọ. All right sir. No. Ojú ti ń tẹ́lẹ̀ káàkiri. Ìtìjú ló máa bá kúrò nílẹ̀ adúláwọ̀ wa. Ẹ ṣé mo dúpẹ́ sà. Ẹ ṣé gan bàbá. Ok, bí a máa tún lọ tún check video live video ẹni mo kọ̀ wọ́n sí. All right sir. Ẹ bá tún rí latest ẹ lè jíkà mọ̀ nsàlẹ̀ àtúmọ̀ àgbẹ̀ wọlé.
ẹ ṣe gan bílẹ̀ yóò bó ṣe dáná gbogbo wa ń bá kiri so tílẹ̀ Yorùbá bá da gbogbo wa ní masáré kélekíle kiri báyìí ihun ta ní àtò ajé àtò àdúró kí ló fẹ́ tiẹ̀ bẹ́ẹ̀ ni ilé kí ló sọ kó ṣe é o torí kó love Islam. wọ́n ti ra tẹ̀sí bí mo ti ń kírun o. ó yá. díẹ̀ pàpà báyìí lórí ọ̀rọ̀ iná ọ̀ṣà wọ́n padà wí nìyẹn. àràbólẹ̀ mo ti ń kírun o tẹ̀sí mi kó gùn délẹ̀. irọ́ lásán ni o. mo ti di Benjamin. mo ti di Benjamin lọ́yọ̀. ṣé 1000 ní tẹ̀síbíù yẹn. 1000 ní o 1000. wow ẹ mọ̀ fáwọn àyà. mo fẹ́ pa. ẹ wá jókòó àdúrà. a fẹ́ paná ẹlẹ́bọ o àti paná ẹlẹ́bọ. àlùwàdúdú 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 àlùwàdú àlùjàbáàrú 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 àlùjàbáàrú. àwọn onírọ́ irọ́ lásán. ẹ káalẹ́ gbogbo ilé o. mo ní fídíò tí mo fẹ́ ṣe fídíò àwọn ọmọ ẹrú tí mo fẹ́ ṣe lọ́la òní mo torí ẹ̀ lọ́ra àwọn kinní yẹn. but orin tó ṣe ẹ̀kọ́ ó yẹ kó ṣe remix ẹ̀ o torí Ọlọ́run. àìgbọ́n orin pọ̀. no ètò ṣe jáde ni o ṣe remix ẹ̀ tó sọ pé kẹ́ ẹ pásítọ̀ ní oúnjẹ mọ́ yẹ kó fàáfà náà sí kó káwọn méjì pọ̀. wọ́n ti ṣe èmi àti ms ti ṣe orin tuntun orin àwọn ẹrú ìyẹn mo fẹ́ ṣe fídíò ẹ̀ lọ́la so ma drop after ẹ má wọrí backdoor project ni. ms ń gbọ̀wọ́ náà ààyè ẹlẹ́nu wa bá mi ń bẹ̀. bàbá kí gbogbo ẹ lè dá náà ni. wọ́n máa gbọ́ èyí tí wọ́n máa díṣẹ́ Ìlọrin máa dàrú next 2 weeks mo ń bọ̀ mo ti rẹ́dì. ẹ̀sìn Islam ti lulẹ̀ ilẹ̀ Yorùbá. tani Ọlọ́run bá kọ̀ ṣé tani Ọlọ́run ló wà bí ìṣákin tó gbé wọlé o tani Ọlọ́run ṣé wọ̀ ni ó ti bá kọ̀ tani Ọlọ́run ṣé wọ̀ ni ṣá. Islam ò lè gbérí mọ́lẹ̀ Yorùbá Islam ti lulẹ̀. olùlẹ̀ kan ti kú pátápátá ni. kábíyèsí lódùmarè kábíyèsí fá. kódà kí wọ́n pa wá tani Ọlọ́run àbọ̀rúbọ yìí kí wọ́n pa wá orúkọ wa máa wà nínú sórí bí ń pa èèyàn kan kì í pa àwọn ọmọ kò tẹ́ni tí wọ́n lè pa gbogbo alámọ̀ wọ́n sọ tó máa pa wá Ọlọ́run ọba ló ṣẹ̀dá wa. akọbí sọ̀rọ̀ kó máa gbọ́ ni torí gbogbo èròǹgbà wọn pé àwọn pa wọn ni. wọ́n pa wá wọn pa orúkọ wa lẹ́yìn bá pa wá ẹ̀. àdàbí tó bá ṣe pé wọ́n gbé ẹ̀sìn yẹn wá sílẹ̀ káàárọ̀ oòjíire nìkan ló kù. wọ́n pa ara wọn wá pa àwọn ọmọ wọn láṣẹ Ifá láṣẹ Ìgbárùnmọlẹ̀ tó àbálá ìṣù. bàbá wa ta ni Ọlọ́run. àkànbí iṣẹ́ ti gbọ́ fídíò yẹn sẹ́ fídíò. kábíyèsí lódùmarè kábíyèsí fá mo kí o gbà yẹn mọ́rú mọ́lẹ́ o. Daniel náà mo kí akíyàn. wọ́n sẹ́ndí etí Àkànbí. ẹ jẹ́ kán play ẹ jọ bàbá. ó yá múdíkà play ẹ̀ tani Ọlọ́run báwo ni ọ bàbá mi ṣàlàfíà ni o. Daniel náà mo kí akíyàn. wọ́n sẹ́ndí etí Àkànbí. ẹ jẹ́ kán play ẹ jọ bàbá. ó yá múdíkà play ẹ̀ tani Ọlọ́run báwo ni ọ bàbá mi ṣàlàfíà ni o. Ọlọ́run rúmọlẹ̀ ju wa. mo sáré lọ mo ti fẹ́ play ẹ̀ mo ti fẹ́ play ẹ̀. ok ẹ ṣe gbogbo lẹ́kì yín Tani Ọlọ́run tí yóò fúnra ara ẹ̀ gbogbo lẹ́kì yín. ẹ kálẹ̀ Tani Ọlọ́run. ẹ jọ. ẹ sọ pé ẹ̀jẹ̀ ọkọ àwọn ẹrú àlà ọkọ mùsùlùmí kórópọ̀n wọn mo ti fẹ́ fún bẹ́ẹ̀. bẹ́ẹ̀ni ọwọ́ wa ni kórópọ̀n àlà àtànábì wà ó lè lànábì ó jẹ gbèsè tó fi kú ni ebi pa kú ni ó tún jí pátá rẹ̀. aláwọ̀ ni kórópọ̀n. mo ti fẹ́ play ẹ̀ ṣé kí n play ẹ̀. ó yẹ gbèsè tó kù. ok. ẹ dákun gbogbo àwọn tí a jẹ́ àfọ́ à mo tún wa bẹ̀rẹ̀ kì í sí
gbogbo àwọn adájọ́ ń lo ìgbà adájọ́ ń lo àsìkò adájọ́ wà ní àsìkò ń ṣe nǹkan pàṣẹ àjọ ń ṣe nǹkan yìí àwọn èèyàn wọ́n pọ̀ nínú ayé tí wọ́n rẹ́dì wa o ọ̀nà kan ní mọ́sọ̀ yìí o pẹ̀lú òkú ọlọ́run tó bá di 5 minutes tó máa dákẹ́ ọ̀nà ẹlẹ́ẹ̀kejì o lè fún mo ní lálẹ́ àná yìí ìyẹn wá gùn tí ò ní tán mo pàdé lórí TikTok ní ẹ̀ mo ti pàdé lálẹ́ àná mo sì kú bẹ́ẹ̀ ní bóyá bíi 1:35 a.m. lóru ló kú bẹ́ẹ̀ mo ti wọlé láti 11 mo ń drive lọ́wọ́ mo ti bá wọn sọ̀rọ̀ tí mo fi délé àwọn èèyàn kan ti kóra wọn jọ nísìnyí gbogbo àwọn àfáà yìí gbogbo wa yìí ló mẹ́ta kù wọ́n fẹ́ sọ fún wa pé kò sí nǹkan tí ń jẹ́ sùn pé ẹ̀sìn Islam kò ní ìkẹ́kọ̀ọ́ tó wá sí wá báyìí gbogbo ọmọ Yorùbá dé yìí. bẹ́ẹ̀ni o. tẹ́ ẹ bá lórí TikTok tẹ́ ẹ bá ti tẹ̀ síbẹ̀ pé MS bàbá ẹ bá wọn mẹ́ 24/7 lọ́dún wà lójoojúmọ́. mo wá àfáà ọ̀rẹ́ ni àṣìṣe wá sí ọ̀la yìí àwọn tó wà lórí ẹgbọ́n yà wọlé gan o. ìwé ti gbé MS o. wọ́n pàdé wọn lálẹ́ àná bí mo ti jáde wọn báyìí wọ́n sọ fún mi ká pìpì yàn kó bá pìpì yàn kó ń bẹ nínú wọn tó ṣe pé ó nìyí sọ fún mi ó lóun lọ kéwú ní mọ́sálì ni òun ò sì lọ kéwú nítorí pé kóun wá fi ṣe àfà òun ò sì kéwú nítorí pé òun fẹ́ fi ṣe Islam òun fẹ́ fi takò ẹ̀sìn Islam ni. wọ́n wá bẹ̀rẹ̀ sí mú àwọn járí tí àwọn àfọ àwọn àtàwọn gbà wálẹ̀ tí wọn tó bá jẹ́ pé òun ẹ̀sẹ̀ ń kéwú bọ̀ tó bá ń rò pé wọ́n ṣe ń gbà wálẹ̀ yẹn problem náà ń fún wa wàhálà náà ń fún wa wàhálà problem yẹn tó bá dé yóò gbé wọ̀ lọ ní kò ṣe kò ní ká ẹlẹ́sẹ̀. Bàbá mi nínú mọ́tò àgbà sọ̀rọ̀ náà wọ́n sọ àwọn kankan alẹ́ àwọn ọmọ kí ó pọ̀ kọ̀ọ̀kan tó ní wọn ò pé sí tí wọ́n ń wí. Wọ́n ń takò àfọ̀wò ìkútù bí yàrá kúta àlèlà kí ni jẹ́bẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀ fún mi? Bàlùbọ̀kárì ta ló sọ bẹ́ẹ̀? Níbo náà kọ́ sí Bàlùbọ̀kárì ló sọ pé àfọ̀wò ìkútù mi. Tíra Buhari yìí wọ́n ni wọ́n mú jáde fún mi. Ẹ̀sáàmù tó wọ́n sọ fún mi láyé àná wípé ṣáàpá ni mo ní of course. Wọ́n ní kí n ka sọ́lá tó fàájì àkéjì. Wọ́n àgbẹ̀ kí n sáfẹ́ ní pàtàkì. Ṣé ẹni tí mo sọ yẹn ọ̀rọ̀ tí mo sọ pé ó ṣẹlẹ̀ yẹn àwọn èèyàn tí wọ́n ń gbọ́ 323,000 lẹ́gbọ̀rọ̀ nílẹ̀ kan tuntun ní sọ yẹn. Gbogbo ayé Cairo London Amẹ́ríkà lẹ́gbọ̀rọ̀ lẹ́ẹ̀kan tuntun wọ́n bẹ̀rẹ̀ sí ká sọ́wọ́n àti pàtàkì àmótù. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ bàbá wa yọ̀ lẹ́sùn wọ́n ní alhamdulilayi rabbil alamin wọ́n ní kí n tu ọkọ̀ ní fọ́lọ́ ìkànnì ni wọ́n sọ pé àmín aramani rahim maliki yawmiddin àmín wọ́n sàmì bí mo ṣe ń ka yẹn nígbà tí mo kà tán wọ́n ní ló problem ìkànnì ọ̀yá àpá ẹ̀ bá mi ṣí sóràtù yàsí ẹ̀ kàdé bí sàdán ọ̀nà kálífì ní sàdán kẹsì bá mi tún délé bá bẹ̀rẹ̀ làtẹ́ mi ó tún mo ní yàsí wọn kọ̀ọ̀kan làkè mo ní àyẹ̀yà sẹ́yìn lè mo sẹ́yìn mi wọ́n nàbì ní sọ torí pé ká mọ̀ pa nàbì ní sọ ni pé ìnáka làbí lẹ́nu mọ̀ṣẹ́yìn ó ní kí n má ṣe tàwé kí n lè má tún ní translate pé kí n kà má kà á ní alfáàndì àrífín kí n má tún ní lúgà olókè mo ní ìnáka làbí lẹ́nu mọ̀ṣẹ́yìn nínú àwọn òjíṣẹ́ ló wà aláṣẹ wá fún mọ̀ṣẹ́kì mọ̀ṣálẹ̀ fi sùn lórí ọ̀nà tó tó dédé wá tu nígbà tí mo tún tẹ́ wọ́n ní kí n kó bẹ́ẹ̀ ó ní kí n padà sórí Muhammadu Rasulullah ìlú sùlámù fati ó ní kí n tún yẹn náà mo bẹ̀rẹ̀ síta Muhammadu Rasulullah àdábì òjíṣẹ́ Ọlọ́run wọn lè ní ìyàmá àwọn wáṣọ àwọn tí wọ́n bá ṣiṣẹ́ tí wọ́n lé tí wọ́n jẹ́ tó lágbára lórí àwọn kẹ̀kẹ́ rí rò àmọ́ àwọn bẹ́ẹ̀ yẹ̀wò àwọn tó bá wà láàrin ara wọn wọ́n jẹ́ ènìyàn síra wọn wọ́n bẹ̀ sí ka ogun kìíní yẹn ìgbà tí mo kà lọ mo ṣe wá kàlẹ́ ẹ̀kọ́ kan yẹn Muhammadu Rasulullah tí mo tu Muhammadu sọlá ni wọ́n ní àmín alẹ́bíyẹn máa wọ sídà ní kúfárì àmín wọ́n kú tí wọ́n fi dùn fẹ́ fàjáde nígbà tí mo kà tán ní ká bá sọ pé àfà ara àkọ́kọ́ dá àkọ́kọ́ sọ fún mi bẹ́ẹ̀ Islam ẹ̀sìn fún wa lè yẹ pé nígbà tí ẹ̀ka Muhammadu Rasulullah ẹni mo mọ̀tò jíṣẹ́ ọlọ́run ẹ̀ wá sọ pé ara mi sáàdúrà nìyẹn ẹni káwọn èèyàn tẹ́wọ́ lóde ẹni ẹ̀fẹ́ náà kúránì fún ẹ wá sọ pé Muhammadu Rasulullah ẹ wá ti kẹ́ ẹ mọ̀ sọ pé ká máa sàmì gbogbo ní ẹ̀ka yẹn ṣe bẹ́ẹ̀ sọ kó ṣẹlẹ̀ ní ẹ wá ní ká máa sàmì. ìlànà tẹ́kùn láyé ìlànà fèrè àìlè tó o bá jẹ́ni tó ní mímọ̀ tí mímọ̀ rẹ dópin tó o jẹ́ni tí mímọ̀ rẹ dé ògóńgó báwo ló ti ṣe ra rẹ fàyín lè kúndà mílíkù níbo ló fẹ́ bọ́ sí ara wọn. ó wá sọ fún wọn wọn ní gbogbo ìbéèrè tẹ́ ń bí náà mi yìí ṣé mo láyè láti sọ̀rọ̀ wọ́n ní mo ọ̀pọ̀ tó ní mo láyè mo lákòókò wẹ̀ ní pé Al-Qur'an ní mo desert ó ní mírèkù tó wá yíyẹn ẹni tí ò bá ṣiṣẹ́ Qur'an ò ní mọ̀ Qur'an sì jẹ́wé kan tó ṣe wípé gbogbo ẹni tó bá fẹ́ kà láyé ó dà gẹ́gẹ́ bí pé ò lè lọ sí supermarket kó wá sọ pé ẹ wò supermarket tí mo lè lò mo fẹ́ ra kíní kan kó kàn máa kó wá rà mí kó ti rà mí má sì kó ló fẹ́ lọ tọ́ fún ara rẹ̀ mo ní ìyẹn máa kẹ́kọ̀ọ́ Al-Qur'an ẹni tí ò bá kọ kò lè mọ tí Qur'an sí mo ní tó fi yàtọ̀ nìyẹn ó ní ìyá tó bí òun ìyá òun sọ fún òun pé
nínú ìwé àṣàlátù táwọn lò lásàlátù fún ẹ̀yà àlùfáà àti ẹ̀ máa sọ pé ẹ̀ ń fọ́lù àwọn alákọ̀wé ẹ̀ ń ba ayé ara yín jẹ́ lásàlátù wa àníwèé àṣàlátù àwa tẹ Yorùbá àṣetúmọ̀ sí àṣetúmọ̀sí sí àṣekínníkan sí ẹni tí ò bá ti ní ìlísàlù tí ò fi ṣàlàyé ọ̀rọ̀ má tẹ ìwé àṣàlátù tó bá ti tẹ lábára má tẹ Yorùbá sí má tẹ English sí mọ́ tó o bá ti mọ tó rẹ́ sí. ó ní ìyáwó sọ pé òun ka ìwé àṣàlátù tó ń kà yìí nígbà tó wọn kà wọn wá ṣe ìtumọ̀ rẹ̀ sí wọn wá wò pé ìtumọ̀ rẹ̀ yẹn bí ọ̀rọ̀ lásán ni ó wà pé sádúró tó ọdún kan tí lè ní ìsìlámù òun kàn ń ka ìkíni nígbà yẹn kàn ń kọ̀rọ̀ lásán ó kèrè sí wà tó nígbà yẹn kàn ń kọ̀rọ̀ lásán ó kèrè sí wà tó hà àwọn sùn ká wà tó hà mo fi àsìkò tó rìn dùn wa mo fi búra. wọ́n lé ilé náà sájà. mo fi òun nígbà tó bá sún mo fi búra. máa wá dá kàrọ́ bó káwá máa kọ̀ lẹ́. ọlọ́run wà nẹ́bí kò fún wa nẹ́bí yẹn. wọ̀lẹ̀ àkẹrẹ tó káyọ̀ lẹ́kẹ̀mí náà lọ́wọ́. àkọ́kọ́ lọ mo bọ̀ ọdún báyìí ẹ dákun kí ẹ máa ṣe àmì sọ̀rọ̀ pé ẹni tó bá mọ ẹni tó ń pè ní mílíkù àlùkòhán ìsáàbù àlùkòhán lọ́rọ̀ pé kí lẹ́yìn sàmì sí lórí yẹn. ó tún parọ́ fún wọn. ó ní àwọn bẹ́ẹ̀ lọ́hùn pé kí lẹ́yìn tó ń sàmì lórí yìí. fáànù kan nìyẹn jẹ́ kó bẹ́ẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ sí mú àwọn àdìsí wa àdìsí tí wọ́n kọ́ ti fún mi lánàá ó tó mọ́kànlá wọ́n mú àdìsí wa wọ́n lọ sínú súrátù tọ́lá ó ní nígbà tí àlùfáà sọ pé yá ayọ́ àlẹ́bí ìsáfẹ́ lákùnrin lè sáfà tó lè kó múlẹ̀ lè méjì àti nínú àwọn aṣọ ìdíjà tẹ̀tẹ̀ láàtò ìjòdó náà ní mú yóò ti rí nà wàlá yà kúrò jìnnà ìlà ayé àti ìrìnàmì fàáṣà tó wà yìí nà wọ́n ti ká òdúró là wọ́n ní ọmọ ilẹ̀ tẹ́kì láàkiri tàbí tí mo fẹ́ lọ mẹ́rin kó ní wàláhí láwùjọ ìsinmi náà máa hì wọ́n ní àwọn obìnrin tí wọ́n àti ìdí pé wọ́n ti wọ menopause ó ń sọ̀rọ̀ wọn ó ní wàláhí yẹ ìsìnà mínà ìmàhídì àwọn tí wọ́n ti wọ menopause ó wá tún ní wàláhí làmìyẹ ìdìnà àtàwọn tó ṣe pé wọ́n ti wọ menopause tó yẹ pé àwọn àfọ oníkẹ̀sì jàlá lẹ́yìn gbogbo wọ́n sọ fún pé kí lọ gbé gbogbo tàbí ìtì máa ní wá kí lọ gbé wá wọ́n ní tí àwọn oníkẹ̀sì rí sọ́ńdẹ̀ yẹn wàláhí wọ́n làṣẹ àwọn yẹn ń bá ìṣe àti kí ni wọ́n tó gbéra náà fàtó dáńgẹ̀ lọ. gbogbo tàbí tí mo gbé wá mo gbé kúrò bí mo gbé ọ̀rọ̀ bí gbogbo tàbí tí mo ní bí mẹ́fà tafsiri Ibn Abbas gbogbo tafsiri tí mo kọ́ lánàá gbogbo táwọn afọ àṣọ nìyẹn gbogbo àwọn afọ tafsiri ètò wọn sọ bẹ́ẹ̀ ni pé yàrá ní aṣọ ìhà àfa yẹn ọkùnrin yẹn sọ fún mi pé nínú tafsiri yẹn àwọn àfa àfi wípé ètò ẹni sọ fún mi nígbà nínú tafsiri mo ní lálùkùrá yìí sọ láàrin yẹn pé àwọn obìnrin yẹn tí wọ́n bá ti di pé wọ́n bá ti wọ menopause àtàwọn tó ṣe wípé wọ́n menstruate lórí pé ọ̀rọ̀ tọ́lá kìló sọ ẹ bá fẹ́ lórí jáde lónìí ó ní wàláhì yẹn ìṣẹ̀lẹ̀ nínú ẹni máa bí ó ní àwọn tí wọ́n ti wo menopause tó bá fẹ́ lé wọn jáde oṣù yìí lè sáà ìlú náà obìnrin sàlásà tó wọn ṣe oṣù mẹ́ta ni wọ́n á ní wàláhì láwùjọ ìyá àwọn tí wọ́n èyí wọ́n á tún nítorí pé àtàwọn tó ṣe wípé wọ́n ti ṣe menstruation ó yẹ pé nígbà tó ṣe kò ṣe menstruation nígbà yẹn onírara ó ní kí àwọn àfọ oníkẹ́sì oníṣẹ́mi nígbà kan pẹ̀lú àwọn àfọ oníkẹ́sì ó ní of course ó ní báwo àwọn àfọ oníkẹ́sì sọ̀rọ̀ ní pé àwọn ọmọ kéékèèké tẹ́ ẹ fẹ́ tí wọ́n ti máa menstruate ó ní mo lè sọ pé ìsìláàmù dá ìsìláàmù tó wá sọ fún wa pé káwọn máa fẹ́ àwọn ọmọ tó àti menstruate àwọn ọmọ kó mọ́lìkì mẹ́jọ ó ní kí n lọ wo gbogbo kẹ́sì mo gbé kàlà lẹ́nu jáde mo gbé sáwí jáde mo gbé mọ̀rọ́bí jáde mo gbé kúrúkọ̀bí jáde mo gbé tọ̀bàlábí jáde gbogbo àwọn afọ oníkẹ́sì ojú kan náà ni gbogbo wọn lọ sọ̀dúrà ni wọ́n. ṣé mi mo ṣẹ̀fẹ̀ yíyẹ padà lẹ́yìn ìgbà yẹn ló fún wa mú àdìsí wa àwọn àdìsí tí inú sọ̀yìn Buhari inú Mùsùlùmù mo máa ń kí ni ìlẹ́nu kò tì fún mi mo lè lọ gbé tíra ní tòótọ́ mo ní tíra kan tó jẹ́ pé wọ́n fi ṣe tẹ̀síìrì kíláàsì pé àbíkíní pé àfáwà wọ́n fi ṣe mùjáládì mẹ́wàá ni yóò fẹ́ tẹ̀síìrì àdìsí àmẹ́bí Mùsùlùmù ni ṣẹ́ríwẹ̀ ẹ̀ṣẹ̀ lọ́lẹ̀ ṣẹ́rí Mùsùlùmù mùjáládì mẹ́wàá ni nígbà tí màá lọ wò ó gbogbo àdìsí ọkọ̀ fún mi ó wà nú ẹ̀ tí Buhari ó wà nú ẹ̀. ṣé bó sọ pé òun ò gbà àdìsí yẹn gbọ́. ẹ dákun tó lọ lọ́wọ́ gbogbo àwọn afẹ́nìkan lẹ́sìn ẹnìkan ṣe kíní kan àfa kan sọ̀rọ̀ kan ìwọ náà kò lẹ́sìn tó o bá tó bẹ́ẹ̀ orúkọ wọn mo dá fún ẹ ìwọ náà ló ń fẹsùn tó lọ bá wọn àbíkó lọ rí TikTok. àwọn èmi nìkan láàrin àwọn bíi mẹ́wàá ni tẹ́nìkan bá sọ̀rọ̀ tán ní kó béèrè béèrè kan ní kó béèrè béèrè kan ní kó béèrè gbogbo àwọn tó padà wá àwọn wá fọ́lọ̀ mi lórí TikTok bóyá àfa àwọn abẹ́ sí àfa ní ìlú lọ. eléyìí sọ̀rọ̀ pé àwọn sọ̀rọ̀ náà bá ń ra àbí ọ̀rọ̀ bá ṣe gbàgbọ́ akọ wọn lọ ká tíra yìí àwọn èèyàn ti wá pọ̀ bẹ́ẹ̀ kó bá táwọn jà fẹ́ dáná mọ̀ pé àwọn èèyàn ti fèsì wa. ẹ fi ìwé kọ̀ọ̀kan. wọ́n ti fèsì wa nísìnyí ọlọ́run wọlé alẹ́ wa Muhammad.
Akànbí nǹkan tá a rí gbọ́ nìyẹn o. ẹni yẹn gan ó post ẹ̀ sórí Facebook ni alaswife mo kí yín o. Yorùbáwùyí ló ó ṣẹ́ni gangan ló post rẹ̀ Yorùbáwùyí ló post rẹ̀. ok Yorùbáwùyí ni àwọn náà post. tó máa ń ta mí lára nǹkan tó máa ń ta mí lára ni wípé tá bá ti ń sọ̀rọ̀ Aisha yẹn wọ́n máa ní pé back then children were more mature back then look no matter if it's 2,000 years ago àbí 2024 a 6-year-old is a 6-year-old a 6-year-old in China is a 6-year-old in Africa kò make sense my son is 5 years old ṣé ọmọ mi ń ro marriage ọdẹ máa ní pé he's 6-year-old ó bọ́mọdé sùn ẹ wá sọ pé is the best àpẹẹrẹ to all humanity kò make sense justice for Aisha kò make sense story yẹn kàn máa ń irritate mi ni ẹ dẹ̀ mọ̀ pé mi náà máa ń ṣe live stream mi gbogbo àwọn ọkùnrin tó máa ń wá live stream àwọn muslim ó yẹ kó lock wọn up in prison ni can you do it yes I can my religion allows me can you do it yes I can you know another pedo tó wà ní comment section President Bash ṣẹ́rí comment ẹ̀ aṣáwó ẹ máa dó ọmọdé ẹ máa báyé wọn jẹ́ mo wá bí kí ló dé tí Aisha ò bímọ ànábì ìfọkọ báyé ọmọ yẹn jẹ́ ni gbogbo ìwé yín bẹ́ẹ̀ ṣe máa bọ́mọ sùn tẹ́ bá yàdí ọmọ yẹn from front to back iye tẹ́ máa san nìyí what kind of nonsense is that? Okay, big Jose mama ṣe fẹ́ mi mọ̀ bí ẹ fẹ́ kavasi kan. mo kàn gbé yẹn sí ọ̀rọ̀ tẹ́sán iná òun ni mò ń rò lénìí cause mo wá wò pé okay if they are saying Aisha ń gbà yẹn ó dàgbà àwọn mélòó la wá lè record tó wu irú ìwà yẹn ẹ mọ̀ ká ní pé bó ṣe ń ṣe in the olden days like they get married to younger people àwọn mélòó la wá fẹ́ bóyá mo máa bẹ̀rẹ̀ yẹn báyìí àwọn mélòó ló wá fẹ́ ọmọdé in those days àwọn àfáà àwọn yẹn tó ń sọ̀rọ̀ pé yes they can marry they can ṣe kínní yẹn àwọn bàbá wọn mélòó ló fẹ́ ọmọdé tàbí tó fẹ́ like that age kì í ṣe 18 o a mọ̀ pé 18 20 àwọn yẹn wọ́n ti ń ré bọ̀ but bàbá wọn wo maybe in 10 generation èwo ló fẹ́ ọmọ sí torí mò ń wò pókè wọ́n sọ pé gbà yẹn àwọn ọmọ kékeré maybe in 10 generation èwo ló fẹ́ ọmọ sí torí mò ń wò pókè wọ́n sọ pé gbà yẹn àwọn ọmọ kékeré wọn máa ṣe kínní mo wá try láti think back ó pé if truly tí bá fẹ́ accept irú ọ̀rọ̀ yẹn pókè àwọn ọmọ yẹn wọ́n kéré bọ̀ wọ́n máa ń dàgbà in the olden days wọ́n á wò pókè àwọn mélòó ló ṣe àwọn mélòó ló wu irú ìwà yẹn cause according to ìgbà tí ànábì tó fẹ́ lọ fẹ́ ọmọ yẹn bàbá yẹn sọ fún wípé àbúrò ni me and all that ó sọ wípé no akọ̀jẹ́ ẹ̀gbọ́n in Quran and all that kí ló wá dé ká ní pé wọ́n fẹ́ ọmọdé ń gbà yẹn ká ní bó ṣe ń fẹ́ ọmọ torí mò ń wò pé ànábì ló gbé irú ìwà burúkú yẹn gan wá sí ilẹ̀ bàbá ẹ̀ kò sọ́dọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn ò ṣẹlẹ̀ rí nílé wọn torí ìgbà tí wọ́n fẹ́ lọ fẹ́ ọmọ títí ẹ̀ ó ló sì kéré so tó bá sọ pé ó sì kéré definitely wọ́n máa ń rí ọmọ kékeré bẹ́ẹ̀ ni wípé ọmọ tí ò tí tó ń lọ ilé ọkọ nìyẹn with that statement so irú ìwà yẹn gan ànábì ló introduce ẹ̀ wá sí ilẹ̀ títí ẹ̀ àwọn á béèrè lọ́wọ́ yín kí ni màmá yín kí ló wá ṣe ẹ̀dẹ̀ fẹ́ justify irú heart yẹn ká ní pé irú àwọn òkè àmọ́ pé gbogbo àwọn òfin tí àdáyébá tá à ń lò lé ní àwọn kan ló jókòó tí wọ́n dẹ̀ rò and before kó tó di pé wọ́n mú òfin wọ́n á ti wo side effect ẹ̀ wọ́n á ti wo negative wọ́n á ti wo méjèèjì wọ́n á wo eléyìí tí wọ́n máa pick àwọn tó wá mú délé ni wípé no ẹ má bà right àwọn ọmọ kéékèèké wọ̀nyí jẹ́ ẹ má máa tì nǹkan bọ̀ wọ́n lára tó jẹ́ wípé ó dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ náà tó bá jẹ́ wípé àti yẹn nǹkan tó dáa ni kò ní sí rí pé kọ́ máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn kò sí àwọn ọmọ kékeré ọmọ tí ò tí tó yẹ kó máa ṣe nǹkan tó bá ti jẹ́ kó ṣe nǹkan ó máa bring effect sí bọ́ọ̀dì ẹ̀ òun ló fi affect ọmọ yẹn tọmọ yẹn tí ò fi bímọ títí tó fi lọ
ẹ̀yin àfa ẹ̀ wá dìde ẹni ẹ̀ wọ́n gbógun ti sílámù wọ́n gbógun ti sílámù máa tẹ̀ ń tẹ̀lé ìtẹ́fẹ́ torí ẹ̀ para yín tẹ́ torí ẹ̀ ń para yín dànù dáadáa wo ló gbé ilé ayé dànù dáadáa wo ló gbé ilé ayé ẹ̀ ṣe gbogbo nǹkan tó gbélé even with the Quran and Hadith gbogbo kò sí dáadáa kankan tí wọ́n record bó ṣe definitely kò ṣe dáadáa ẹ̀dẹ̀ ń parọ́ fún àwọn èèyàn wá ń ka Quran wọn wá ń ka Hadith jáde orí bẹ̀rẹ̀ sí ń fọ́ yín ẹnì kan gbàdí kan pọ́nlá máa yín kò ní kankan dáadáa tó ṣe bí kó lọ jagun kó dóbìnrin kó ṣe ẹ wá ń kó ìran wa ẹ ń kó wọn lẹ́rú kéwú tẹ̀ ń kọ́ wọn kéwú burúkú tẹ̀ ń kọ́ wọn yẹn kí náà fẹ́ fi kéwú ṣe àwọn ìlú míì ọmọ wọn ní kékeré sports other things tó bá ti rí ọmọ tó ti ń to wáyà papọ̀ tó ti ń ṣe kíní papọ̀ wọ́n ti mọ̀ wípé ọmọdé engineer ló fẹ́ jẹ́ wọ́n á ti máa fi sí side ibẹ̀ yẹn nǹkan táwọn bàbá wa dẹ̀ máa ń ṣe láyé àtijọ́ ń gbà wọ́n yẹn nìyẹn tó bá ti rí ọmọ tó ń ṣe kíní wọ́n á ti fi sí ìdí ìkọ́ṣẹ́ ọmọ yẹn á ti ní ìkọ́ dání tó jẹ́ wípé kó tó di pé ó dàgbà ó ṣe kíní gan á ti máa rọ́wọ́ mú lọ sẹ́nu owó á ti máa wọlé kò ní di wípé ẹ̀ ń kọ́ àwọn ọmọ léèdè kí ló fẹ́ fi èdè yẹn ṣe iṣẹ́ wo ló lè fi ṣe nígbésí ayé wọn ẹ wá lẹ jókòó síbì kan ẹ ń ṣe àdúrà fún èèyàn kan èèyàn táyé ẹ ń da ẹ̀yin ṣàdúrà tí yín ti gbà ẹ wá gba iṣẹ́ àdúrà ṣíṣe gẹ́gẹ́ bí iṣẹ́ ní ìgbà ayé ńgbà yẹn our forefathers our mothers they were not poor they were not beggars wọ́n máa ń jẹ àjẹyó àjẹṣẹ́kù ni wọ́n á ní iyán ìkàsí wọ́n máa ń pè ní iyán ìkàsí wọ́n á jẹ iyán yẹn á tún ṣẹ́kù débi wípé àárọ̀ ọjọ́ kejì àwọn tó bá lè gbégbóná wá gbégbóná ní ayé ìsìn pẹ̀lú gbàtẹ́ ẹgbà ẹ̀sùn orí burúkú wá sí ilẹ̀ wa ṣáwọn èèyàn lè jóúnjẹ mẹ́ta mọ́ gan débi pọ́n fẹ́ ní iyán ìkàsí àmàlà gbogbo ẹ̀ ni wọ́n ní everything tó yẹ pé àwọn bàbá wọn á ṣọdẹ wọn á lọ sóko àwọn ìyá wa wọn á ta ọjà they help their husband they are not beggars gbàtẹ́ ẹgbẹ́ ẹ̀sùn orí burúkú wá ẹ lé gbogbo wọn kúrò ní kínní òkè Kùránì yín ìwòsàn wo ló wà ń bẹ̀ gbogbo yín náà tẹ́ ń lé ka gbogbo yín náà gbogbo iṣẹ́ tẹ́ ń fi àáfàá yín ṣe ideology àwọn bàbá wa lẹ̀ ń lò ṣé ànábì ló wá sọ ewé olóbe lólóbe ni ṣé Allah ló fún ewé ìyálòde ṣóun ló fún ní ewé ìyálòde ni ẹ̀dẹ̀ ń gbé Kùránì àti báìbù ẹ fi da gbogbo ọpọlọ àwọn èèyàn orí àwọn èèyàn lọ́pọlọ mọ́ wọn tẹ̀ níròónú mọ́ gbogbo nǹkan tó ń rò kò ju Sáúdí àwọn tí ó ka báìbù kọ́ máa ronú ti Hebrew nígbà yẹn tó bá bí ọmọ wọn lọ wo àkọsẹ̀jáyẹ̀ báwo lọmọdé lè ṣiṣẹ́ òun ló lè ṣe gbogbo ẹ̀ ta ló lè fẹ́ báyìí gbogbo ẹ̀ ó affect gbogbo ẹ̀sìn ó affect all areas of our life cause bóyá èèyàn tó yẹ kó fẹ́ èèyàn pupa tí ò dẹ̀ mọ̀ tó fẹ́ ìdílé yẹn ò ní tò marriage yẹn á dàrú nítorí pé kí ni try and error life ló ń live bọ́ká ó ti ṣèwádìí ìgbà yẹn àwọn bàbá wa wọn kì í gbègbè ayé àìrójú wọn máa ń mọ wọn àti kí ló fẹ́ ṣẹlẹ̀ in the next kínní Ifá ti sọ fún wọn nǹkan báyìí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí ni kẹ́ ẹ ṣe wọn á ti ṣe ayé wọn dẹ̀ ní ètò bọ̀ nísìnyí ọmọ tó ń bí try and error ni gbogbo wa ń ṣe tí a bá kàn ṣe léyìí tó bọ́ sí àti rò pé ó ṣe sí ẹlòmíì iṣẹ́ mi tó ń ṣe gan kì í ṣe iṣẹ́ tó bá ìṣẹ̀dá ẹ̀ mu ni bọ̀ láyé ìgbà yẹn àwọn bàbá wa lọ bèrè irú iṣẹ́ wo lọmọdé yìí lè ṣe á dẹ̀ máa ṣiṣẹ́ yẹn á dẹ̀ máa tọ̀ sọ́nà gbogbo kíní wọn lẹ́gbẹ́ ẹ̀sìn orí burúkú wa tẹ́jẹ́ kán rí àsìkò tí ò dáa Kùránì orí bú tẹ wá gbé wọ ilẹ̀ wa kí lẹ fi Kùránì yẹn ṣé Kùránì yẹn ṣó lè wo orí fífọ́ ni ewé méjì gbólóhùn lásán ó ń wo orí fífọ́ táwọn bàbá wa ní èdè tá à ń sọ lásán ìgan èdè yẹn ó carry power on its own gbólóhùn lásán làwọn bàbá wa máa sọ sí ejò téjò bá tààyàn lẹ́sẹ̀ oró ejò yẹn á dẹ̀ lọ nítorí pé kí ni àwọn baba ńlá baba wa àwọn ló sọ àwọn kíní wọ̀nyí lórúkọ wọ́n mọ orúkọ téwé ń jẹ́ wọ́n mọ orúkọ tó ògùn jẹ́ gbogbo ẹ̀ ẹni gbogbo ẹ̀ ò dáa orí ibú tẹ wá gbé wọ ilẹ̀ wa ń sìn báyìí kí ló lè dà kí lẹ fi ṣe ju kẹ máa kọ́ ṣọ́ọ̀ṣì kẹ kọ́ mọ́ṣáláṣí yẹn kò àwọn tó ń fọbẹ̀ káṣẹ̀ nípẹ́ tẹ̀ tún kọ́ mọ́ṣáláṣí yẹn àwọn tó ń gbábẹ̀ ẹ̀ tún fún wọn lówó that means àwọn yẹn á tún máa rí nǹkan mú lọlé àbí àwọn tó ń tú ṣọ́ọ̀ṣì ṣe kálẹ̀ tún fún wọn lówó wọ́n á tún máa rí nǹkan mú wọlé ẹ̀ tí wọ́n á ní kọ́ máa wọ́n á fi táìmù wọn sílẹ̀ wọ́n á tún máa ṣẹ́wẹ̀ ni wọ́n ń ṣiṣẹ́ àlá àbí wọ́n ń ṣiṣẹ́ fún ìjọba ọ̀run àwọn míì wọ́n ń wo bí ìlú wọn bó ṣe máa dàgbà wọ́n ń wo bí ìlú wọn bó ṣe máa dàgbà bó ṣe máa ṣe
in all areas of life ni wọ́n develop but nǹkan táwọn develop ni bá ṣe fẹ́ wà àlùjọ́nà àlùjọ́nà tẹ̀ tó fẹ́ wọ̀ yẹn kí lẹ fẹ́ lọ ṣe ẹ fẹ́ lọ dó òbò lẹ fẹ́ lọ àbí kí ni àlá lòun ní fún yín òbò lẹ fẹ́ lọ dó eléyìí tẹ́ ẹ̀ tí ì dó láyé tán àwọn eléyìí tẹ́ ṣì ń bá sùn ẹ̀ tí fún wọn lóyún tán ẹ̀ ń retí òbò tẹ́ fẹ́ lọ dó lọ́rùn àwa ń sọ fún àwọn èèyàn wa pé kíní yìí wọ́n fi rú wa jẹ ni ẹni pé wọ́n ń gbógun gbogbo yín ẹ bẹ̀rẹ̀ sí forí lálẹ̀ ẹ bẹ̀rẹ̀ sí ṣépè fún ara yín mo sọ fún ẹ̀yin àfa o èpè tẹ́ bá ti mọ̀ pé ẹ lè forí ara yín gbé ẹ lè pín òun ni kẹ́ máa ṣẹ́ kẹ́ bá lọ ṣẹ́ ju eléyìí tí ìran yín tó tún bọ̀ máa tún jẹ eléyìí tẹ́ bá ti mọ̀ pé tẹ́ bá pín á tó ẹ̀yin àtàwọn ọmọ yín àtìyàwó yín àtàwọn onítìjú yín òun ni kẹ́ máa ṣẹ́ torí mi mọ ìdí tí ẹ fẹ́ fi kóbo wọ́n ti ń kóràn wa lẹ́rú látọjọ́ tó ti pẹ́ ẹ dẹ̀ sì fẹ́ máa kó wa lẹ́rú till now why and gbogbo nǹkan tá à ń ṣe ń bí nǹkan tó wà nínú ìwé yín là ń sọ ó yẹ ẹ̀yin náà ẹ gbé kínní ìsọpọlọ ṣé ó make sense whereby that some of you that came here ẹ mọ̀ wípé àwọn kínní wọ̀nyí kò make sense but for you to accept the truth is the problem kẹ́ accept pé kínní no it's not for us is the issue bóyá ẹbọ dá ẹbọ ọdá yeah that is our way of life that is our thing is our own we should be proud of our thing whether ó fún àbí kò ṣe o okay calories gbogbo wa tán ní ká má ṣe tàbí tí gbogbo everybody sá fún ṣe bí àwọn èèyàn tí wọn ò mọ̀ wá gan they like that thing tó jẹ́ wípé wọ́n tún ń ṣe rọ́bà ẹ̀ wọ́n á tún máa fi sí irun àwa tá a dẹ̀ nìkan wa a kì í lò a kì í ṣe àti fi gbogbo àti da gbogbo ẹ̀dá àti rí gbogbo ẹ̀bí nǹkan tí ò da àwọn ẹlòmíì ló wá ń lo nǹkan tiwa nígbà tó ń rí nǹkan tó da ń bẹ̀ nígbà tó yẹ pé àwa tá a nìkan wa a mọ nǹkan tá a ní ẹ jẹ́ àwọn ibi iṣẹ́ àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe ẹ jẹ́ check all over the world àwọn èèyàn tẹ́ máa rí níbẹ̀ tó jẹ́ best kìíní or best orders they were blacks then ẹ lọ wò pé kí ni unique in this my colour kí ni uniqueness in my colour this my kí ni uniqueness in my colour this my colour kí ló wà unique nínú ẹ̀ if you go to Sportline even gbogbo àwọn tó ń sáré fún Jamaica USA Qatar all those people they were black if you trace back their lineage most of them they were even Yorubas then check kí ni uniqueness in this my colour kí ni mo carry ẹ kọ́kọ́ lọ wò yẹn what did I carry ìgbà tó yẹ pé ẹ wo nǹkan tó dáa nínú nǹkan tiyín tó lóhun lẹ̀ ń rí pó dáa whereby nǹkan titi yín kò sí nǹkan tó rọ̀ǹgì ń bẹ̀ kò sí anything tó rọ̀ǹgì ń bẹ̀ in record now àwọn world record all that obìnrin wa tó bí amúsàn in hurdles 100 meter she's still the world record holder in hurdles she's from Ogun State Yoruba even wrestler dúdú lẹ́pa gbogbo wọn they are from Ondo State àwọn ló ń lead the world in wrestling àwọn kinní wọ̀nyẹn ẹ lọ wò ó go and check kí ni uniqueness in this my colour self ìyẹn gan tí a bá ti kọ́kọ́ rí pé colour mi gan nǹkan gidi ni ìyẹn gan tí máa kọ́kọ́ tó wá ń jẹ torí colour wa ibi tí ò ti tẹ́ wa lójú ni pé àwọn ọkùnrin àwọn àáfàá mi wọn á tún máa bóra wọn fẹ́ dàbí òyìnbó we just want to see ourselves in where we did not belong ẹ tún mú ìtàn wa ẹ tún dá sí àwa láti Saudi must we come from them why don't we say they come from us but àwa fẹ́ máa rí pé we come from them what if they come from us what if we made them to be what they are and wish that we made them what they are àwọn tá à ń rí tá à ń gbé tá à ń gbogbo ìlú tá à ń gbé lọ tá à ń tẹ̀ ṣe yẹn we made them our resources most them tẹ́pẹ́ àwọn àkọ̀wò lọ́bẹ̀ we made them who they are where they are now but àwa tá a nìkan bí ọmọ ẹlẹ́ran àwa ń jẹgun ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ẹ já ronú o kólúkálùkù kan lọ kẹ lọ mọ ara yín kẹ like kí èèyàn kí wọ́n gọgọ kọ́ mọ̀ pé ìwọ gọgọ fúnra ẹ you are God ìwọ gọgọ fúnra ẹ ọba ni ẹ ìwọ gọgọ fúnra ẹ ọba ni ẹ like you are unique tó bá ti kọ́kọ́ mọ̀ yẹn pé you are unique first problem ti solve tó bá kọ́kọ́ ríra gẹ́gẹ́ bí ọba as
you have that black color, black skin. Tó bá kọ́kọ́ ríra ẹ pé this my black, èmi gangan ni ọba. Ìyẹn gan, ó kọ́kọ́ máa solve 50% of gbogbo nǹkan tá à ń sọ yìí. Tá bá kọ́ ríra wa bíi mi mọ bí mo ṣe lè pé ká kọ́kọ́ ríra wa bíi nǹkan tí ó wà important. Ìyẹn máa kọ́kọ́ solve. Àní máa rí ilẹ̀ àràbù gẹ́gẹ́ bí ilẹ̀ mímọ́, ilẹ̀ àràbù ilẹ̀ mímọ́ tó jẹ́ wípé wọ́n lọ ń kú síbẹ̀ ni, wọ́n lọ ń para wọn síbẹ̀ ni. Àwọn bàbá wa ń gbà wọ́n yẹn, wọ́n ní nǹkan tó fi ń jagun náà, wọ́n ń kú sójú ogun. Gbogbo yẹn ibo la fi gbogbo yẹn sí, ibo la fi sí. Àwọn kan wá dé, wọ́n wá ń tàn wá jẹ, a dẹ̀ jókòó síbẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo dánu dúró náà o. ẹ ṣe gan ìyá wa big dose ọlọ́run járe yín pẹ́ ilẹ̀ yorùbá ò ní bàjẹ́ o ìftí àbọrúbọyé o. bọ́ ṣíṣe gbogbo lé. àkùdó. àwa nìyẹn bluetooth yash gbogbo lé ọ̀rọ̀. Ohun yìí máa hà. Yes, sir. iṣẹ́ ni iṣẹ́ wọra ni. Working overtime. Mama Big Jose, thank you so much fún gbogbo nǹkan tẹ́ sọ. So, ṣe mind, a fẹ́ bẹ̀rẹ̀ storyline bí Ànábì ṣe gba Aisha. So, I have a few hadith tá máa kà. A rí gbogbo revelation yẹn. A rí bó. Working overtime. Mama Big Jose, thank you so much fún gbogbo nǹkan tẹ́ sọ. So, ṣe mind, a fẹ́ bẹ̀rẹ̀ storyline bí Ànábì ṣe gba Aisha. So I have a few hadith tá máa kà. A rí gbogbo revelation yẹn. A rí bó ṣe bá a sùn. And then mo challenge any Muslim tó fẹ́ wá lẹ́ni tó fẹ́ sọ fún wa pé Ànábì ní sùúrù till Aisha became age of 9 so that she can reach puberty. It's a lie. That girl did not reach puberty. A máa ka gbogbo ẹ̀ lẹ́ni. So gbogbo excuse tó máa ń give. He waited 3 years at least. Is a 9-year-old still not a child? Àbí ṣé orí gbogbo yín burú ni? A child. So, olówó tẹ́ bá ti ready, ẹja bẹ̀rẹ̀ sí ń kà. Okay, ó yá. Okay. Sahih al-Bukhari 7012. Sahih Bukhari 7012. Narrated by Aisha. Aisha ń sọ̀rọ̀ pé. Allah's messenger said to me, Muhammadu sọ fún òun pé. You were shown to me twice in my dream before I married you. Ó ní ẹ̀ẹ̀mejì ni wọ́n fi Aisha hàn òun tóun tó fẹ́ Aisha lójú oorun. I saw an angel carrying you in a silken piece of cloth. Ó lóun rí àwọn màláíkà tí wọ́n gbé Aisha dání pẹ̀lú aṣọ. And I said to him, uncover her. Ó lóun sọ fún àwọn màláíkà yẹn pé ẹ ṣí aṣọ lójú ẹ̀. And behold, it was you. Kẹ̀dẹ̀ jẹ́ kóun rí ẹni tó wà ń bẹ̀. I said to myself, Ó lóun sọ fúnra àwọn pé. If this is from Allah, ó ní tí eléyìí bá jẹ́ látọ̀dọ̀ Allah ló ti wá. Then it must happen. Ó gbúdọ̀ ṣẹlẹ̀. Then you were shown to me. Ó ní wọ́n dẹ̀ fi Aisha hàn òun. The angel carrying you in a silken piece of cloth. Ó ní àwọn màláíkà gbé Aisha dání nínú aṣọ kan. And I said to him, uncover her. Ó lóun dẹ̀ sọ fún màláíkà yẹn pé ẹ ṣí aṣọ lójú ẹ̀. And behold, it was you. Pé ìgbà tóun dẹ̀ yóò dẹ̀ jẹ́ Aisha ló wà ń bẹ̀. I said to myself, if this is from Allah, then it must happen. Ó gbúdọ̀ ṣẹlẹ̀. Olówó jẹ́ trace back story yẹn. Ṣé ẹ mọ̀ pé Abubakar was one of the Anabi's companion, Abubakar. So Allah tó ń là yìí, Ọlọ́run ló mọ how tí Aisha máa ti jẹ́ ń gbà yẹn, even younger than 6. So ó ti ń fantasize about this little baby girl látìgbà tó ti wà ní kékeré. So a máa wá wo the next hadith ibi tí Ànábì lọ bá Abubakar pé òun fẹ́ fẹ́ ọmọ ẹ̀. Ó yá. Okay. I hope I'm not echoing. Okay. Shemo echo. Okay. I'm echo.
Amaka, next one, listen. The next one is Sahih al-Bukhari 5081. Oh yeah. Narrated by Uwa. Uwa ló ń ṣàlàyé. Only the Prophet asked Abu Bakr for Aisha's hand in marriage. Muhammadu béèrè lọ́wọ́ Abubakar pé òun fẹ́ fẹ́ Aisha kó fa ọmọ ẹ̀ fún òun. Abu Bakr said, but I am your brother. Abubakar sọ fún Muhammadu pé ọmọ ìyá rẹ ni mí. The Prophet said, you are my brother in Allah's religion and his book. Muhammadu sọ fún Abubakar pé kó dá padà, èmi àti ẹ ò tán, ọmọ ìyá lásán la jẹ́ nínú ẹ̀sìn Islam àti ìwé Kùránì. But she, Aisha, is lawful for me to marry. So ó ní ẹ̀tọ́ òun ni kóun fẹ́ Aisha. Tẹ́ bá wo hadithi yìí, àwọn Muslim máa ń sọ pé ní pé dáàdi ẹ̀ náà fẹ́ kó fẹ́ ànábì kìnnìkan. Tẹ́ bá dẹ̀ wo response Abubakar, kò sound bí ẹni tó fẹ́ kí ànábì fẹ́ ọmọ ẹ̀. Ó dá padà ní ó ní I'm your bro. Ó dá padà fún ní ṣebí ẹ̀gbọ́n àtàbúrò àbí brothers ni wá, you know. Ànábì wa sọ pé rárá o, ẹ̀sìn Islam nìkan láti jẹ́ brothers. She, Aisha, is lawful for me to marry. So tẹ́ bá wò ẹni tó jẹ́ pé ó lágbára, ó ní àmì. Èmi feel bẹ́ni pé tipátipá ló fi gba ọmọ yìí. Because tí bàbá Aisha bá sọ no, kí ló máa ṣẹlẹ̀ sí? That's one question. Then the last one tí mo fẹ́ ká wò. ẹ má bínú kẹ tó tẹ fi dé ṣe mọ̀ pé nǹkan tí mo sọ wípé àwọn bad habit tí ó dẹ̀ ń pé ànábì ló introduce ẹ̀ wá ṣe mọ̀ pé ó ní bí kọta kà tó jẹ́ wípé ànábì lòun lè fẹ́ ọmọ ẹ̀gbọ́n bàbá àwọn ọmọ ẹ̀gbọ́n ìyá àwọn ṣe mọ̀ wípé ìgbà tó fẹ́ fẹ́ Àìṣà ń bì báyìí ìyẹn sọ wípé we are brothers. That mean pé even in their land àwọn ẹ̀gbọ́n wọ̀nyẹn wọn kì í fẹ́ ọmọ ara wọn. Wọ́n ní mo sọ pé ànábì ló gbé gbogbo ìwà burúkú yẹn gan òun ló gbé wọ ìlú ẹ̀ wọ́n fi ń ṣèdí òní. Big Joseph, absolutely. So eléyìí ni mo fẹ́ fi counter argue pé àwọn tó máa ń sọ pé Aisha, she reached the age of puberty before her hubby slept with her. Ó dàgbà, ó ṣe gbá, ó ṣàwò. It's a bombastic lie. Irọ́ ló ń pa fún yín. So ẹ dẹ̀ rí pé gbogbo hadith tí mò ń bring yìí Sahih, authentic ni wọ́n, very, very strong hadith, yeah? So Amaka Sunan Ibn Majah 3324. It was narrated that Aisha said, my mother was trying to fatten me up when she wanted to send me to the messenger of Allah. Aisha ní ìyá òun fẹ́ kóun tóbi, wọ́n wá ń fún òun lóúnjẹ oríṣiríṣi kóun lè tóbi torí pé wọ́n fẹ́ rán òun lọ sílé Muhammadu kóun lọ máa gbébẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó. Only but nothing worked until I ate cucumbers with dates. Ó ní kò sí nǹkan tó wá ṣiṣẹ́ lára àwọn àyàgbà tó fún òun ní kùkùmbà àti èso kan táwọn Àràbù máa ń pè ní date tó fún òun jẹ. Only then I grew plump, like the best kind of plump. So ó ní nígbà yẹn ìdí òun wá ọ̀rá yọ díẹ̀ ọmọ ọdún mẹ́sàn-án ó ní ìdí òun wá yọ ọmọ kó yàn rí rùmùrùmù díẹ̀ Muhammadu àbáwẹ̀rẹ̀. Nǹkan tí mo wá ń bi àwọn rùmùrùmù díẹ̀ Muhammadu àbáwẹ̀rẹ̀. Nǹkan tí mo wá ń bi àwọn Muslim ni wípé ṣó lè fi reference kankan hàn wá pé Aisha reach puberty ní age of 9 because tẹ́ bá wo gbogbo àwọn school of thought Malaki, Shafi, all these school of thought they all agree on the same thing. Ó ní pé tẹ́ bá tiẹ̀ fẹ́ ọmọdé because nínú Islam ẹ lè fẹ́ ọmọ tó ṣẹ̀ bọ́ta nínú womb ìyá ẹ̀ 1 day old baby ẹ lè fẹ́. One of the companions did that. Àwọn companion ànábì kan ṣe. So mo wá ń bi àwọn Muslim kí ló dé jẹ́ pé sorry 1 second kí ló jẹ́ pé àwọn school of thought wọn nǹkan tó sọ fún wa ni wípé tẹ́ bá ti fẹ́ ọmọdé yẹn ó ní pé kẹ́ tó bá wọn sùn kò depend on age o ó depend lórí size wọn tó bá sanra tó bá feel bẹ́ni pé tó bá gbé okó òṣìrànù ẹ sínú ẹ̀ kò ní fa ọmọ yẹn ya kò ní cause pain kò ní cause penetration then ẹ lè máa dó lọ. Mo wá fẹ́ bi àwọn Muslim lénìí tí n bá lọ ra bàtà ní shop tí mi bá shop bóyá mo fẹ́ size 5 or 6 kí ni mo máa ṣe? Mo máa try it on mo máa wọ bàtà yẹn mo máa rí ìtó fit mi jù. Mo wá fẹ́ bi àwọn Muslim lẹ́ni pé
báwo lẹ ṣe máa mọ̀ that your oko will enter? It means you have to try. Ẹ máa dán wò díẹ̀díẹ̀ ni. So irú àṣà nonsense tẹ́ fẹ́ káwọn Yoruba people máa follow lélẹ̀. Are we stupid? Ẹ rò pé àní morals jù yẹn lọ ni? Ká máa bọ́mọdé sùn. Honestly, shame on you people. Shame. Ẹ wá máa sọ, don't insult our Anobi. Tanobi yín bá wà alive, a máa fi rọ́bà àti petrol sí ni. Facts. If they catch Anobi with an underage child, àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ wá sọ fún wa, he brought you Islam, he brought you this. Ogun fire Islam àti Anobi. Kò make sense. So any Muslim tó wá wà ń bíbá nísìn, tẹ́ bá fẹ́ wá sókè o, tẹ́ bá rò pé nǹkan tá ń ká kì í ṣe tòótọ́ o, ẹ ní something different tẹ́ fẹ́ fi hàn wá, ẹ jọ̀ọ́ ẹ gbé wá. Ẹ wo comment section, ẹ bá wa justice for Aisha. Ọ̀dọ̀ èmi ò gbàgbọ́ nínú gbogbo kinní ìbò, àwọn kan ń gbàgbọ́ ẹ̀bẹ̀ ni pé lóòótọ́ ni. Justice for Aisha. Máa dákẹ́ síbẹ̀, tẹ́ni Muslim bá fẹ́ wá sókè, ẹ jọ̀ọ́ ẹ send request, ẹ mú gbogbo àwọn sheikh yẹn, gbogbo àwọn imam olórí burúkú atọrọjẹ yẹn, ẹ gbé wọn wá sókè. You know what, bàbá, ẹ ti ń kọ́ mi bó ṣe ń búyàn, mi ìmọ̀ bó ṣe ń búyàn ní Yorùbá báyìí. Ẹ ti ń kọ́ mi bàbá, àwọn olórí burúkú. Kò tẹ́ bá fẹ́ take over, máa dúró fún wọn. You can still go on. Ó dá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe fún ọjẹ́ náà gbólóhùn méjì gbólóhùn mẹ́ta èpè tó ń ṣe fáwọn agán tẹ̀ jù báyìí lọ so táwọn náà máa ń gba méjì mẹ́ta kò sí èéfín mẹ́ everyday orí Facebook mi èpè. ẹjọ èmi láìkí máa ṣépè fún yàn tẹ́fẹ́ èmi ṣépè fún anybody mo ló lẹ́yìn Allah àti Muhammadu nìkan mo fẹ́ jọ please. Allah àti Muhammadu náà ló jẹ wá ń gbèsè. àṣẹ o. Ẹ mọ̀ nǹkan tí mo tẹ̀ tún fẹ́ hàdí sí nǹkan tẹ̀ sọ tí torí ẹ sọ̀rọ̀ kan nígbà kan ọ̀rọ̀ yẹn mo wá reason sí ẹni ní outside like àwọn tó ń create iṣẹ́ bí individual ló ń create iṣẹ́ mo wá reason ọ̀rọ̀ yẹn sí ìgbàláyé àwọn forefathers wa ń gbà yẹn ni mo wá rí wípé ìgbà yẹn wọ́n ń depend lórí ọba wọn kan tó jẹun wọ́n ń depend lórí anybody kan tó ṣe àwọn máa ní nǹkan tó ń ṣe fúnra wọn wọ́n níṣẹ́ tí wọ́n ń ṣe àwọn tó ń ṣàgbẹ̀dẹ ń ṣe àgbẹ̀dẹ àwọn tó ń kọ ọmọ nílà ń kọ ọmọ nílà àwọn arẹmọ ń rẹ ọmọ àwọn a lot of iṣẹ́ ni àwọn bàbá wa tó ń invent tó jẹ́ pé wọ́n ń ṣe ń gbà wọ́n yẹn àwa ń sọ lé ayé òde òní báyìí pé kò síṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì ò create iṣẹ́ àwọn iṣẹ́ táwọn bàbá wa ń ṣe láyé ìgbà yẹn èwo la improve àwọn ìyá wa àwọn bàbá wọn máa ń ṣe epo ní local way táwọn ṣe mọ̀ ń ṣe ń gbà yẹn àwa tá a dàgbà ń sí tí technology ti dé ta ti ní already made material ṣáà improve lórí iṣẹ́ yẹn a ní pé kò síṣẹ́ ẹ já padà sáwọn iṣẹ́ táwọn bàbá wa ń ṣe táwọn ìyá wa ń ṣe ká lọ develop ẹ̀ ṣe bó ní iṣẹ́ kan tí wọ́n fi bọ́ àwa náà tó fi bọ́ wa dàgbà débi tá a dé yìí ní owó ení tere èjì tere aṣayé débi tá a ṣayé dé yìí ẹ jẹ́ ká padà ká lọ àwọn kò síṣẹ́ ó yẹ ẹ jẹ́ ká lọ máa ṣe àwọn iṣẹ́ táwọn ìyá wa ń ṣe ń gbà wọ́n táwọn bàbá wa ń ṣe ń gbà yẹn ká wá package ẹ̀ pẹ̀lú technology tá a ti pẹ̀lú ọpọlọ tá a ti mọ̀ pẹ̀lú ìwé tá a ti lọ kọ̀ pẹ̀lú gbogbo nǹkan tá a ti ṣe yìí ẹ jẹ́ á padà ká lọ máa ṣe àwọn tó yẹ pé wọ́n máa ń kọ́ ọmọ nílà nílé wọn ni ẹ jẹ́ ká lọ máa kọ́ ọmọ nílà with the new machine the new things ókè ẹwọ ẹ̀ǹbà tó máa ń kọ sí ara táwọn ìyá wa máa ń kọ sára táwọn bàbá wa máa ń kọ sára kíní yẹn ò bà ẹ̀jẹ̀ wọn jẹ́ kò damage ẹ̀jẹ̀ wọn but tattoo tí wọ́n ń yà ní outside àbí other places kíní yẹn ó máa ń ba ẹ̀jẹ̀ títí wọn jẹ́ ẹ jẹ́ káwa gbé ilé táwa ní mẹ́tọ̀dì wa tá a gbé dáńtẹ́ pé kò kí ń bẹ̀ jẹ̀jẹ̀ yẹn ẹ jẹ́ ká promote ẹ̀ débi wípé àwọn tó ń yà ní other side tó pé ó bẹ̀ ẹ̀jẹ̀ wọn jẹ́ wọ́n wá máa fowó yà lọ́wọ́ wa ẹ jẹ́ á gbéga yíya kíní yẹn ẹ jẹ́ ká gbéga ókè aṣọ wọ́n ń ṣe aṣọ àwọn ìyá wa ń ṣe òfì wọ́n máa ń fọwọ́ hun wọ́n á ṣe bí igi wọ́n á gbégi sí wọ́n á gbókùtà sí wọ́n máa fún fẹ́kẹ́rẹ́ pẹ̀lú ọwọ́ ẹ jẹ́ ká technology tá a ti ní àti nǹkan tá a ti ní àti ìwé tá a ti ní ẹ jẹ́ ká háàdì ẹ̀ mọ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ṣe bí iṣẹ́ kan náà ni aṣọ wíwọ̀n àwọn èèyàn máa wá máa rà
àwọn bàbá wa wọ́n ń ṣe àwọn àwa la ní ìlú tó ń sọ̀rọ̀ ṣó ní mi mọ̀ bóyá ìlú mi tún ní ìlú tó ń sọ̀rọ̀ mi tí mọ̀ ṣá bọ́ mo sì mọ̀ Yorùbá ló ní ìlú tó ń sọ̀rọ̀ ẹ jẹ́ ká gbé lárugẹ jáǹsì tí wọ́n ṣì ń lù tó ń ṣe ń lè káwọn yẹn náà wá máa rà á lọ́wọ́ wa ẹ jẹ́ ká ṣe àwọn iṣẹ́ táwọn bàbá wa ń ṣe ńgbà táwọn ìyá wa ń ṣe ńgbà yẹn tá a rí pókè àwọn iṣẹ́ yẹn ení tere èjì tere wọ́n ṣàfitọ́ wa débi tá a wà yìí ọmọ tó fi tọ́ lọ sí skul wọ́n fi tọ́ lọ sí skul ọmọ tó fi rán lọ bí tó fẹ́ fi rán lọ wọ́n ṣàfihàn lọ nǹkan táwa ti wá ní ìmọ̀ tá a ti ní ìwé tá a ti kọ́ tẹkinọ́lọ́jì tó ti wà available fún wa yìí ẹ jẹ́ ká gbá rìsáàṣì jù mọ́ sí kí a wá gbé iṣẹ́ yẹn ká gbé lárugẹ ókè àwọn bàbá wa àwọn ló mú ideology bọ́n ṣe òrí tí gbogbo wa ń lò lè jẹ́ pé even àwọn ìyá wa àwọn bàbá wa tó wà ní òkè òkun tó wà nílé tó wà ní kinní wọ́n sì máa ń pelé pé òrí àwọn fẹ́ rà torí pé wọ́n mọ rírì ẹ̀ ẹ jẹ́ káwa náà máa ṣe ká bẹ̀rẹ̀ sí ní pákéjì ẹ̀ ká ṣe kó máa ṣe débi pé àwọn lòmíì tẹ́ pé wọ́n ń ṣe ọ̀dọ̀ wa wọ́n wá máa ṣe kí náà máa even now ọṣẹ dúdú tá à ń lò tá a máa ṣe tá a mọ kinní yẹn àwọn èèyàn wọn ti ń rà dáadáa báyìí mo ní ọ̀rẹ́ kan tó yẹ pé òun nídìí African black soap yẹn ṣe bí àwọn kan ló gbé débẹ̀ àbí àwọn kan ló jẹ́ kó mọ̀ pé ìwúlò àbí nǹkan tó ṣe àwọn nǹkan wa tá a níyẹn tá a lò bóyá a ní kò síṣẹ́ náà dé sókè fine àwọn iṣẹ́ táwọn bàbá wa ń ṣe ń gbà yẹn ẹ jẹ́ ká lọ máa ṣe ká wá bring the new knowledge tá a ti ní ayé òde òní because àwọn bàbá wọn ti gbé foundation yẹn sílẹ̀ kì í ṣe pé a ṣẹ̀fẹ́ lọ máa torí bọ kíní pa ṣẹ̀fẹ́ máa ṣe newton ẹ jẹ́ pẹ̀lú knowledge tá a ti nísìn ká wá gbé papọ̀ mọ́ ká wá bẹ̀rẹ̀ sí ní ṣe ká wá wò bóyá everybody máa sọ wípé kò sówó kò sóúnjẹ àbí kò sí in the next 10 years kò sí wọ́n tẹ́ pé o mọ̀ pé bọ́n ṣe orí tó lè ṣe yẹn mo tún kí wọn pé wọ́n try kò sí èso igi ni wọ́n fi ṣe báwọn náà ṣe mọ̀ wípé èso igi ó lè di òrí tó lè fi pa ara ẹ̀rí ọpọlọ àwa táwa lẹ́nu àwọn bàbá wa ẹ̀rùn àwa táwa lẹ́nu àwọn bàbá wa ẹ̀rùn kí la ti invent ẹ wo àdín báwo la ń ṣe mọ̀ wípé tó bá gbé nǹkan ẹ̀ka ló máa dín àdín ẹ wo òrí ẹ wo gbogbo ẹ wo a lot of àwọn nǹkan tá a bánlẹ̀ tí wọ́n ń ṣe ẹ rí iṣẹ́ òrí ni ẹ rí iṣẹ́ tí òrí ń ṣe ni àdín gbogbo ẹ̀ tó ń ṣe lára ẹ jẹ́ káwa náà ká gbé kínní ká bẹ̀rẹ̀ sí ní ṣe ká máa polówó ẹ̀ fún àwọn tó jẹ́ pé wọn ò mọ̀ nípa kínní káwọn náà máa bá wa rà á from there owó máa wọlé a máa rí nǹkan a máa rówó náà a máa rí kí lé dáhùn pé kò síṣẹ́ yẹn ẹ jẹ́ ká lọ máa ṣiṣẹ́ táwọn bàbá wa wọ̀nyẹn tó ń ṣe ká wá bring new knowledge new technology tá a ti ní tó wà láyé òde òní ká fi support ẹ̀ ká fi gbé lárugẹ kó lè fast kó máa rìn bó ṣe wà yẹn a ní pòkè. ta ló ń sọ̀rọ̀ àbí ta ló ń sọ̀rọ̀. ẹ jẹ́ kí n kọ́kọ́ kí n pé àbọ̀rú àbọ̀yẹ̀ o. gbogbo àtọ́ o. bàbá olówó èkó mo kí yín o. bàbá tó wà lókè mo fẹ́ kí admin yìí nígbà ta lọ́lọ́run ni mo fi mọ̀ wọ́n ṣiṣẹ́ a dúpẹ́ lọ́wọ́ yín èmi tí mo ń sọ̀rọ̀ yìí Muslim ni mí for nǹkan tó mú mi change mind mi that was when Talolu was arrested the way táwọn people yìí ṣe ní period yẹn ẹ wo àwọn oníṣẹ̀ṣe nígbà tó wá sí Ìlọrin yẹn ní court ẹ wo bó ṣe dúró wọn sọ̀rọ̀ wọn ṣe jàgídíjàgan àwọn àáfàá yìí wọ́n dẹ̀ ń tọwọ́ bọ̀ wọ́n lójú wọ́n dẹ̀ ń sọ̀sọ̀kúsọ lé wọn lórí gbogbo period yẹn mo wá hate wọn with passion kọ́lá Olódùmarè ìdáríjì mi tó bá pé ó dàbí ẹ̀ṣẹ̀ mo hate wọn with passion pé báwo ni èèyàn ẹlẹ́ran ara ṣe máa ṣe báyìí fáwọn Yorùbá ẹgbẹ́ wọn irú ẹ̀sìn wọn leléyìí láti ìgbà yẹn mi ní parọ́ fún yín èmi ti jáwọ́ lọ́rọ̀ wọn fẹ̀kọ̀ tẹ́lẹ̀ náà a kàn manage ẹ̀ náà nítorí mo ti ń reason tipẹ́tipẹ́ ó ti pẹ́ tí mo ti ń reason ẹ̀ ṣé nínà tó nà mí nílé kí ó ní ànàpá ní ànàpá lé kí ó èdè tí ó ṣe dé mí tí mo fẹ́ lọ kọ Yorùbá gan tá à ń kọ́ school gan ọ̀nà wa a tẹ̀ ń fèlè Yorùbá ọ̀n dẹ̀ nà wá lé lórí
So a lot of things ìwà máa fà yẹn kẹ́ pé wọ́n sìn kẹ́ kọ́ọ̀lù wọ́n sìn tẹ́ ẹ̀ bá ṣe sàlámà lẹ́kùn bí problem ló máa ń jẹ́ fún wọn ó máa ń dàbí problem fún wọn ni ẹ máa ṣe sàlámà lẹ́kùn in the first place báwo lẹ ṣe ní continue language yẹ kẹ́ fi máa bá wa sọ̀rọ̀ lọ but sàlámà lẹ́kùn yẹn ló máa kọ́ wá first every other thing that máa sọ Yorùbá lẹ́wọ̀n máa sọ kó tó wá sọ fún wọn pé èmi mò ń sọ̀rọ̀ èmi Adéyanjú ni wọn ò gbé Adéyanjú dárúkọ ẹ gidi orúkọ ẹ tọ́lọ́run fi àlùbáríkà sí dárúkọ ẹ wúrú àwọn irú mentality òṣìwò nìyẹn orúkọ Ọlọ́run fàlùbáríkà sí ebi tẹ̀ fẹ́ change máa change orúkọ orúkọ Ọlọ́run fàlùbáríkà sí ebi tẹ̀ fẹ́ change máa change orúkọ tèmi bí a máa lọ local government kí lọ ṣe affidavit máa yọ dànù wọ́n á tún máa dárúkọ Ọlọ́run ṣé èèyàn lè dé Saudi kẹ́ sọ fún wọn pé Ọlọ́run kẹ́ máa gbára Ọlọ́run bẹ́ẹ̀ hàn níbẹ̀rẹ̀ pé what are you saying so àwa lè gba titi wọn lórúkọ àwọn ò lè gba nǹkan ní ọwọ́ wa wọ́yẹ̀ wa wọn ò lè gba anything lọ́wọ́ wa àwa dẹ̀ ń gba titi wọn irú mentality wò tá a lè jókòó ká ronú ni bó ṣe wà yẹn sìn lè lọ mọ́ṣáláṣí yọ Friday lè lọ Friday kẹ́ wá ní ẹwà bíi tí ajá kẹ́ filẹ̀ kẹ́ sẹ́sẹ̀ kẹ́ múrú kẹ́ dání kẹ́ wọ mosque wọ́n máa wò yín bí wèrè wà lè wọ jàlámíà àbí ẹ jẹ́ ká ronú mo dẹ̀ máa sọ kọ́kọ́ o mo mọ̀ pé ẹ máa mọrú àwọn bàbá Bíntà Fátómilọ́lá àwọn bàbá tó wà ní kíní táwọn ọmọ máa bá wọn ṣe fíìmù yìí àwọn tó ń ṣe fíìmù Yorùbá wọ́n ti bayé Yorùbá jẹ́ wọ́n dẹ̀ máa dárúkọ èṣù nínú Yorùbá fíìmù èmi ò wá ríbi tí nínú gbogbo fíìmù tá a máa ń wò àwọn babaláwo ló máa ń de èèyàn mọ́lẹ̀ àwọn pásítọ̀ ló máa ń tú àwọn àfáà ló máa ń tú nínú Yorùbá fíìmù ó kẹlẹ̀ mọ́ báwọn pípù yẹn náà ń tọ́ ti ṣe náà lọ ilẹ̀ Yorùbá kò ń ṣe kékeré so ọ̀nà táwọn àgbà ó pọ̀ o iṣẹ́ dẹ̀ wà táwọn máa ṣe o because ọpọlọ tó ti lock láti bí 1,000 years ago tó ti lock àti unlock ẹ̀ ó lágbára o àti unlock àfàwọn díẹ̀ nú wa tàbá mọ̀ pé ọmọ ojú ti là nìkan ló kù o iṣẹ́ pọ̀ gan lọ́wọ́ wa tá máa ṣe ó pọ̀ gan ẹ tó sọ̀rọ̀ kọjá lẹ́ǹkan yẹn madam tó sọ̀rọ̀ yẹn wọ́n rí sọ náà bọ̀ iṣẹ́ pọ̀ tá máa ṣe so ìyẹn ni mo ní kí n sọ àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀ kan mo wò kán lẹ́ǹkan tẹ́ni yẹn ní ibo ni Odùduwà ti wá àwọn kílèmù pé Mẹ́kà ló ti wá kán wá sọ fún wa ìdílé wo ló ti wá Mẹ́kà táwa rẹ̀ tó tún wá ń jẹ́ orúkọ yẹn pé kí o bàbá tó tiẹ̀ ti lọ láti lọ bàbá tó tiẹ̀ ti lọ láti lọ ààrẹ tó ń jẹ́ orúkọ yẹn padà ní Mẹ́kà ń bẹ ṣẹ́rí pé wèrè làwọn bíbí so many lè sọ tán èyí tí mo rántí mo sọ ó yìí pọ̀ tí mo fẹ́ sọ pọ̀ mi lè rántí mọ́ kọ́ sínú máa bíyàn bá yé èèyàn ní mọ̀ọ́kọ́ tí èèyàn máa sọ irú mentality wèrè wo nìyẹn wọ́n á dẹ̀ máa ka Quran lọ́ba ẹ̀dẹ̀ máa bẹ́ǹdì ọ̀nà Ọlọ́run rẹ̀ níbọ̀dì Ọlọ́run rán òjíṣẹ́ kan sí ibì kan láìṣe pé dèlú ẹ̀dẹ̀ tó ń yí ẹ̀dẹ̀ tó ń bẹ́ǹdì so ẹ jẹ́ kí n dá dúró bẹ́ẹ̀ yẹn o tí mo lè rántí ní tí bá tún rántí kan mi màá tún máa sọ ẹ ṣé gan-an. ṣé gan sir. Congratulations sir tẹ́mi bá ti rí àwọn tó fi Islam lẹ̀ mi máa ń sọ congratulations ni because ẹ ti gba ayé yín padà ẹ ti gbowó yín padà because Allah yẹn ó máa ń tọrọ owó nínú Quran ni ó máa ní spending my cause when you come to Jannah he go pay you back mo ti rí 5 different ayah ṣe get ẹ ti gba you have collected your life back honestly mo favour tẹ́ ti ṣe fúnra yín because èmi ti fi ẹ̀sìn àgùntàn Israel lẹ̀ láti 9 years ago mo dẹ̀ rí difference gbogbo kíní ìtọ́rọ́ fi kọ́ wa ni because èmi bí ọmọ tèmi ní ìsìn mi show I don't show him Allah I don't show him any religion I will teach him his culture as an African man congratulations once again sir.
oríire. ms ti sùn. Kùránì àtàdìtì ló máa ń jẹ́ kẹ́mẹ̀sì wà àti tí Kùránì àtàdìtì ò bá sọ̀kalẹ̀ wà ms máa mú oorun ni. Ẹ kálẹ́ o. Mo kí gbogbo ilé o. Kálẹ́. Mo kẹ́yìn ìyá mi àti ẹ̀yin bàbá mi, Ọlọ́run bá mi gbàdúrà yín o. Àṣẹ. In fact, mo ń kọjá lọ ni mo pàdé láìfì yìí. So mo farabalẹ̀ fún ìṣẹ́jú méjì kan láti gbọ́ nǹkan tí ó ń ṣẹlẹ̀. Mo wá rí i pé nínú nǹkan tí máa ń fi ojoojúmọ́ àti gbogbo ìgbà dùn mí nípa Yorùbá, ọ̀gangan ni wọ́n ń discuss nǹkan tó jẹ́ kí n dúró nìyẹn. Ọ̀tọ̀ níbi tí mò ń lọ tẹ́lẹ̀, ṣùgbọ́n mo wà interested nínú nǹkan tí mo bá níbí báyìí ló jẹ́ kí n dúró. Adéṣọlá lèmi jẹ́, Adétọ̀nà ni orúkọ bàbá mi. Mo kí ẹ̀yin bàbá mi àti ìyá mi nínú ìkànnì yìí. Ṣé rí, mo really appreciate bàbá mi tó ṣe sọ̀rọ̀ tán sí orí mi wú jáì. Alákọ̀ọ́kọ́ ni pé mi máa ń sọ fún gbogbo àwọn èèyàn Mùsùlùmí lèmi o. Ṣùgbọ́n ẹ̀sìn méjèèjì yẹn àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn Mùsùlùmí wọ́n fi wá gbà wá nílẹ̀ Yorùbá ni. Wàláì oníjìbìtì gidi làwọn ará bí yìí. Mo fi Ọlọ́run alágbára fi búra yàrá fún yín. Torí máa wò pé nígbà tí mo dé àárín kan nínú Kùránì mo gbà tí Ànábì ń sọ pé tí àwọn olórí wa bá ń ṣe nǹkan kan, ẹ̀tọ́ tí nǹkan tí ò dá ẹ̀tọ́ wa ò béèrè fún ẹ̀tọ́ mi náà. Irú òdúró náà ti ń ṣe bẹ́ẹ̀ yẹn. Pé ìyẹn lákàn tán kókó tó ẹ̀ wá sún mi ó tẹ̀ níbi tí Nàìjíríà dé ẹ̀jẹ̀ kọ́kọ́ jẹ́ kó kọ́kọ́ sún mi pé báwo ni ìyẹn ṣe máa ṣe nǹkan kan tí ò dá táwọn tó ń wà lábẹ́ òní lè complain pé èyí tẹ̀ ń ṣe fún wa yóò dá. Ẹlẹ́kejì ni pé kí yẹn wá sọ fún mi pé nínú gbogbo èdè àgbáyé o, èdè kan ṣo lọ́lọ́run ó gbà lọ́wọ́ wa. Ọlọ́run tó wá dáwọn èdè tó kù yẹn, ṣé kò gbọ́ àwọn èdè yẹn ló fi jẹ́ pé ti Lárúbáwá yẹn nìkan láfi wá jábọ̀ fọ́lọ́run. Tún mo kàn wá ń rorí pé ṣé àdìbára wa nù kò tọ ọ̀run báyìí àbí kí ni? So ìyá ti jẹ́ ọmọ Yorùbá gan àfi kọ́lọ́run mọ̀ọ́mọ̀ ṣàánú wa ni o. Wàláì Al-Kùránì ẹ̀sìn múni lẹ́rú dàbí ẹ̀sìn méjèèjì. Amúnisìn gidi ni. Ẹ̀yin náà gbọ́dọ̀ tí bàbá aṣọ ń sọ ni. Ó ní táwọn Yorùbá bá fẹ́ ṣe fíìmù, àwọn babaláwo ló máa ń dèèyàn. Àwọn pásítọ̀ àti àfáà ló máa ń sí nǹkan tó blindfold wá sí lórí ni. Ó ṣe ń yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wàláì Al-Kùránì. Ó ṣe ń yé èèyàn ni. Mistake gan ni mo ń ṣe pẹ̀lú láti máa pe wàláì yẹn torí kì í ṣe orúkọ bàbá mi. Ọ̀rúnmìlà gan ló yẹ ká máa pè. Torí àwọn gangan ni Kùránì gan sọ fún wa. Ó ní gbogbo ìran pátápátá ni Ọlọ́run rán òjíṣẹ́ sí. Àwọn òjíṣẹ́ tiwa ló wá sọ dòṣà fún àwa. Wọ́n pè wọ́n lóṣà. Olórí burúkú máa ń ṣàǹfààní wọn. Wọ́n sì ń kó àwọn nǹkan ní wa lọ sọ́dọ̀ tiwọn lọ́hùn. Wọ́n lọ ń lò. Àwọn tí wàá bíbà tẹ́ bá ti wá múra tó ti filẹ̀kẹ̀ sọ́rùn ó ti tẹ́lẹ̀bọ nìyẹn. Ọlọ́run gbọ́ ẹ̀wọ̀ kọ́lọ́run mọ̀ọ́mọ̀ bá wa tún ètò ni. Wọ́n ti dì wá gan. Èdè yẹn mú wa tí kì í ṣe kékeré. Kọ́lọ́run mọ̀ọ́mọ̀ tú wa lẹ̀ ni. Ọlọ́run sì kún yín lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ yìí. Á jẹ́ kó máa yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Torí in fact mo rí pé ẹ̀sìn yẹn ẹ̀sìn ní lára ni. Méjèèjì wàláì á ní lára ni. Ìyà ó máa jẹ àwọn èèyàn. Wọ́n á rí pé bàtà ẹ ti já lu báyìí. Wọ́n sì máa force ẹ kó dá táìtì ní ṣọ́ọ̀ṣì. Ebi ó sì máa pààyàn. Àwọn Mùsùlùmí yẹn ya wèrè débi pé ebi ń pa yín báyìí ẹ máa tọrọ owó lọ́wọ́ wọn. Wọ́n á sì pa àwọn olówó lọ. Tí wọ́n sì mọ́ṣáláṣí, wọ́n sì máa fowó yẹn sílẹ̀. Ẹ wò ó, kọ́lọ́run kún wa lọ́wọ́ ni wàláì. Kọ́lọ́run kún wa lókè tí sún yàn gbogbo. Lè ṣèdè wa gan wọ́n ká bá fún òyìnbó àbí èdè olóko kó má ṣàràfin tó kó sí wa lọ́yìn. Lè sọ geere gan mọ́. Àfi kọ́lọ́run mọ̀ọ́mọ̀ ràn wá lọ́wọ́ ni. Ẹ wò ó, bàbá mi àti ìyá mo kí yín gan. Ọlọ́run kún yín lọ́wọ́ o. Yóò rà wá padà yá kò nínú oko ẹrú tá a wà yìí. Kọ́lọ́run ràn wá lọ́wọ́ ni o. Bí yín kọjá ni mo kàn ní pé kí n gbọ́ ọ̀rọ̀ tó ń sọ níbí ẹ̀ ni mo rí pé nǹkan tí wọ́n tó ń fi gbogbo ìgbà dùn mí lọ́kàn gangan ni pé báwo la fẹ́ kó lóko ẹrú. Torí mi ti wò ó lọ mo ti wò ó lọ bí ẹdún náà. Ṣé àwọn wa ní ànábì kankan tó jẹ́ ànábì tí ń ṣe òwe nílẹ̀ Yorùbá ni tó fi á jẹ́ pé Mọ̀hámọ̀ àti Jésù nìkan náà ni kíní. Ká dẹ̀ máa wò ó ọ̀rọ̀ tí gbogbo nǹkan táwọn ń sọ ìjà láàárín àwọn
Asian àti àwọn Europe tí wọ́n fi ń bára wọn fà pé àwa làwa darí àgbáyé pé kẹ́yìn àwọn làwọn darí àgbáyé kẹ́yìn òun náà wá gbé sáàrin tí wàá bí wáyé táwa wá mú kankan bíi pé bí a pé kò sí nǹkan kan míì mọ́ àfi àwọn èèyàn náà nìkan ni afẹ́kọ́ náà mọ̀ọ́mọ̀ làwọn àwọn wọ́n ti di wá létí gan wọ́n ti fọ́ wa lójú gan bóyá látọ̀la lọ gan ọmọdé mi kò ní lọ lé kéwì yẹn gan pàtó lórí tí mo gbọ́ wá sí ó tẹ̀ tún ṣe mí lọ́pọ̀lọ́ díẹ̀ ó súnyàn káwa lè bèrè tọ́yà lábẹ́ ẹ̀sìn kan àfi mú wá lápá ìyẹlé máa ń mú ló máa ń dùn wọ́n gbà lọ́wọ́ ẹni tí ò ní fẹ́ni tó ní olórí pé wá ṣàǹfààní wọn sọ nǹkan jẹ́ẹ̀dì káàkiri náà ṣàánú ìmúnisìn ni amúnisìn ni wọ́n akónilẹ́rú gan ni apanilẹ́kúnjẹ ayé ni wọ́n ìgbà lọ́wọ́ mẹ́rin ni gbogbo wọn àti mùsùlùmí àti kìrìtẹ́nì gbogbo olè tó fojú hàn olè gbangba tí ìṣòro kọ̀ọ̀rọ̀ ni wọ́n kọ́lọ́ mọ̀ kó wa yọ ní o kó sínú wàhálà káyọ̀ àwọn bàbá wa ti fi ògùn fi lé àwọn ìwé yẹn padà gbà kọ́ ti jẹ́ àrá fún wọn bẹ́ẹ̀ tẹ́lẹ̀ Yorùbá wà kéye kára máa sán pa wọ́n bíṣọ̀pù náà máa gbé wọn dè bóyá wọ́n jìnnà sí wa gbogbo nǹkan bẹ́ẹ̀ tán wọ́n á gbà lọ́wọ́ wa a lè já tari mọ́. Mr. Okundele, ẹ lè ṣí máìkì ní. Hello, Mr. Okunade. Mr. Okunade, lè ṣí máìkì yín sìn. Okay. That's all. That's all. Okay, bàbá mi ẹ̀yìn yá mi o. ẹ káàbọ̀ ẹ kálẹ́. That's all. náà à ń gbọ́ yín kí lẹ ní fún wa sí Ọlọ́run bá àgùntàn mi ní abẹ́rú. kọ́. Ah. Ẹ̀yin bàbá mi mò ń gbádùn yín. ẹ ṣé o. Mò ń gbádùn yín gidi gan ni mò ń gbádùn yín. Mò ń gbádùn yín. Ọlọ́run àtúbọ̀ bá mi kún yín. àṣẹ o. Ẹ ṣé gan. Ẹ ti púpọ̀ nínú yín even though èmi náà ṣẹ̀ṣẹ̀ tún ń follow yín ni. Bàbá wa kan ẹ̀gbọ́n wa kan náà lèmi náà ń follow tẹ́lẹ̀ but tí gbogbo ẹ̀ ṣe ń lọ tó ṣe ń lọ náà làá náà rí Elédùmarè tó bá mi kún yín lágbára àṣẹ o. Ọlọ́run ẹ ṣé mo ríṣẹ́ yín èmi gan rí yín sìn pé èmi náà ìdílé mùsùlùmí ni mo ti wà àmọ́ mi ò practice ẹ̀rí for one day láti bá lọ sí bí mi orí life mo ti ń sọ yìí mi ò practice ẹ̀rí kristẹni nìyá mi náà ẹ̀sìn yẹn làwa ṣe kí ni là á tẹ̀lé kò dẹ̀ sí kan nínú gbogbo nǹkan tó fẹ́ sọ nínú ẹ̀sìn kristẹni ẹ̀ tí mi ò mọ̀ pa ẹ̀ àmọ́ ní ti mùsùlùmí àwọn ẹ̀gbọ́n mi tó wà nínú ẹ̀ à ń rí ṣe sí wọn mo dẹ̀ ní àwọn ọ̀rẹ́ tó pọ̀ dáadáa nínú ẹ̀sìn mùsùlùmí náà àmọ́ kí n má fọ̀rọ̀ gùn àwọn pípù yìí wọ́n kó wa lẹ́rú ní ọ ẹrú gidi mùsùlùmí yẹn ẹ ṣé gidi gan Ọlọ́run àtúbọ̀
ràn yín lọ́wọ́, a máa kún yín lágbára. A túbọ̀ tí wàá máa fi ọ̀nà òtítọ́ ní ti ilẹ̀ Yorùbá wa, a tún máa jẹ́ kí ọ̀run ojú èèyàn kó máa là. Gbogbo irọ́ tó ti pa fún wọn yẹn, gbogbo nǹkan tó ti fi tù wọ́n lójú yẹn, Olódùmarè á jẹ́ ó gbọ́, á la ojú wọn yẹn. Ẹ ṣé gan sà. Ṣé à ń kírun lọ́wọ́ ni? Ó lè pọ̀ wà mọ́ṣáláṣí ni. Ẹ ní táìmù fún ṣe rárá ń bẹ nílùú yẹn. Ẹ kalẹ̀. Ní ó dàbí mọ́ṣáláṣí lọ́wọ́. Ìyìn sí mọ́ṣáláṣí wọ́n play Quran ẹ kalẹ̀. Ẹ kalẹ̀ o. Ẹ kalẹ̀ ẹ kú ètò. Àfáà yóò ṣẹ̀ mọ́ wá sọ́dọ̀ wa náà. Ilé Bẹ́ẹ̀ni kí sà. fún wa lálẹ́ yìí. Tọmọ kan sọ̀rọ̀ dáadáa ni. Aláwa ìfilé bá fa náà sọ̀rọ̀. Àfáà àgbọ̀ kí ló ní fún wa lálẹ́ yìí? Èmi kàn rí kọjá lọ ni wọ́n send request sí mi èmi kàn rí kọjá lọ TikTok ni. Wọ́n send request sí wọ́n mú yín lẹ́sẹ̀ ni. Àbígbà tẹ̀ lọ wọ́n fà yín dúró. Ìyẹn fà mí dúró wọ́n send request sí mi. Ìgbà tẹ̀ ń kọjá lọ. Àwọn àfáà yìí irọ́ tẹ̀ fi Kùránì pa fún wa lẹ́tí fẹ́ mọ pa fún wa lórí ní físíkà. Àfáà yìí kẹ̀ mọ́ kéwù gan-an. Rántí àfáà yìí àkànbí. Lọ́dọ̀ MS, àfáà yìí mọ́ kéwù gan-an. Báwo wọ́n ní kúrà kan lè wo orí fífọ́ àbí? Ó ti ọ̀wọ́n kan. Àfáà yìí mọ́ kéwù. Ní kọjá kọ́ wọ́n sọ̀rọ̀. Allah's wife. Olùwẹ̀ lọ́pọ̀ ń jẹ́ yẹn mò ń sọ̀rọ̀ kan lọ. Wọ́n lọ wú. Allah's wife. Ta ni Allah's wife? Ọlọ́run níyàwó. Allah's wife is here. Okay, Allah's wife ó sún ẹ̀ sí kóòtù defamation of character. Aláwọ̀ ni ìyàwó ẹ̀ ló ń bẹ̀rẹ̀ sọ̀rọ̀ yín. Ẹ lè má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Defamation of character. Ẹja folúgbòhùn lẹ̀ fún yẹn méjèèjì. Mo pé mo lè sùn yín bẹ́ẹ̀ ṣe wà yẹn. Ẹ sùn ta ni láti bò síbò. Màá sùn yín. How can you tell me I'm not Allah's wife? Ṣé wà ń bẹ̀ ni? Ṣé wà ń bọ̀ níbi kíni? Bẹ́ẹ̀ni, tàbá ti rí àwa every night. Ṣé wà ń bí kíni? Ẹ̀sìn bẹ̀rẹ̀ ìgbà tí mò ń bá là sùn, so how can you say I'm not Allah's wife? Ẹ jọ̀ọ́ ẹ má insult me. Tó ṣíwọ́n náà sọjá ilé nu Ẹ má jẹ́ kó ta yín lára, it's okay. Ọkùnrin lẹ jẹ́, ẹ má hold on to your emotions. Ẹ má jẹ́ lọ́ọ̀sì, ìyàwó Allah ni mí, kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe. Nǹkan máa là káyọ̀. Ẹ já sọ̀rọ̀, ẹ má jẹ́ lọ́ọ̀sì, ẹ já sọ̀rọ̀. I'm taking. Ó yá, mo ń bí yín nísìn, mo ní à ń sọ̀rọ̀ earlier, à ń sọ̀rọ̀ nípa Ànábì bó ṣe fẹ́ Aisha ní age of 6. Ó dẹ̀ bá a sùn at the age of 9. So kí lẹ rí sọ sí yẹn? Ṣé ó wà okay? Ṣé habit tó yẹ ká máa tẹ̀lé ní? Because ẹ̀yin náà lè máa ń sọ pé Ànábì ni best àpẹẹrẹ, is the best example. So ẹ bá wa dá sí i. Hello. Ẹni pé ó fẹ́ lọ́dún mẹ́fà bí? Ẹni ó fẹ́ lọ́dún mẹ́fà. Lọ́dún mẹ́fà yẹn kò dẹ̀ wọlé tọ̀. Ọdún mẹ́sàn-án ló bá a sùn. Ẹ má sọ pé ó bá a sùn, ẹ sọ pé ó wọlé tọ̀. Ọmọ Yorùbá lẹ́yìn náà ẹ máa da nǹkan pé ìwọ ló bá a sùn. Ó bá a sùn ní nà, kí ni? Ó bá a sùn, ó dò. A sọ pé láàrin lọ́kọ-táyà ni. So ká máa dà pé Yorùbá jọ ní wá èwo ni ó bá a sùn ó do ní. Ó pa ni. Ìlànà bí náà ni. So ọdún mẹ́sàn-án sá wọlé tọ́ àrí. Ọdún mẹ́sàn-án ó ti bàlágà ni. Kí là ń pè yẹn ti bàlágà? Oníkéyìn ti rí menstruation.
ó ti rí menstruation ló fi ṣe kíní o ló fi súnmọ́ tó wọn bẹ́ẹ̀ ní ojú bá lọ. fún wa ní hadith. Kí lẹ sọ? Fún wa ní hadith tá a lè kà ká fi confam nǹkan tẹ̀sán yẹn ní pé ó reach menstruation èmi ò rí rí. Ẹ dúró ṣẹ́rí ànábì ti sọ̀rọ̀ ṣáájú kó tó di pé gba àwọn ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ alábẹ̀rẹ̀ pé ànábì ó ti la májẹ̀mú kalẹ̀ ọ̀nà tá tọ̀ so ẹni tó ṣòfin so yóò àkọlọ́fọ̀ òfin kò lè yàpọ̀ òfin náà ànábì ló sọ ọ́ tó fi lè wọlé tọ̀ yẹn á rí pé ó ti tó wọlé tọ̀ ni. Ibn ṣe lè fún wa ní hadith tá a lè kà because èmi fẹ́ fi hàn yín pé kò sí any hadith tèmi ti rí tó sọ pé Aisha ṣe nǹkan oṣù kánọ̀bì tó bá a sùn kó tó dó o pa so mo wá ń bí ní ẹjọ́ ẹ jẹ́ kí n sọ̀rọ̀ because èmi ò interrupt yín ìgbà tẹ́ ń sọ̀rọ̀ ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn àgbàlagbà ni wa let's have respectful conversation bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ èmi gbẹ́nu dákẹ́ so ẹjọ́ sà so mo wá ń bí yín ní ìsìn ṣe lè fún wa ní any Islamic reference bó jẹ́ Quran o bó jẹ́ hadith o ká fi mọ̀ pé Aisha ní age of 9 ó rí nǹkan oṣù kánọ̀bì tó bá a sùn kó tó dó pa. Ó tẹ̀ sọ ẹ náà yẹ̀wò dáadáa tó bá làákà yìí láì ọkọ tí ń ní ìsìn mọ́ kan sọ ní o gbàtọ́kọ tí wọ́n wọlé tán yìí kó yá máa ojú òsì káàkiri ẹjọ́ òpònú pé ìgbà tí mo wọlé tán ó ti rí nǹkan oṣù ẹ ní o ẹja máa wo làákà ìwà àbí ó sì máa sọ pé ó ti rí nǹkan oṣù ní kí ni àwọn ẹjọ́ dandan báyìí kò sí láyé ànábì so ànábì wà yìí kó máa ojú òsì káàkiri pé ó ti rí nǹkan oṣù kóhun tó ṣe kí ni ó ti tó wọlé tọ̀ ló fi wọlé tọ̀ kí la sì máa ń rí ta fi máa ń pè ti tó wọlé tọ̀ náà ní kéèyàn rí nǹkan oṣù so fanta àmọ̀ lọ bá dáhùn. èmi ò sọ pé bó ṣe jẹ́ kọ́ nìyẹn ẹ fún wa ní hadith tá a lè kà so that a fi confam pé nǹkan tẹ́ ń sọ òótọ́ ni o ṣe get ẹ má mo mọ̀ pé inú bí yín because èmi ń bá làásùn every night ṣé mo kíní okó yẹn ta rí níjẹta ẹ jọ̀ọ́ ẹ bá wa gbé statue Allah síbẹ̀ kíní yẹn gùn gan-an ni so ẹ má jealousy wa ẹ kàn ń bínú ẹ ń bá mi sọ̀rọ̀ ó yá ẹ fún wa ní hadith. Mo fẹ́ wo nǹkan tẹ́ sọ ni o. Ó ṣẹ́rí kó dàbí ejò. Àlà máa ní sùúrù o má fokó pa mí o okó yẹn máa ní sùúrù o má fokó pa mí o okó yẹn tóbi gan so mo wá ń bí yín ṣe rí pé nǹkan tí mo ń do every night ni mo mọ̀ pé torí ẹ̀ inú ṣe ń bí yín you are jealous. Number 2 mo wá ń bí yín ní ìsìn ẹ fún wa ní hadith màá ṣe Sahih Abukari ni o Sunan An-Nasai o ibo láti lè rí. Ẹ má tí ì sá lọ ní ìtọ́kọ̀ sọ ẹ má tí ì sá lọ ẹ gbére kalẹ̀ ẹgbẹ̀rún náà ni ẹni ọ̀sọ́ ní tẹ́sí sọ yìí ó sì múlá káìdá ní ẹ gbére kalẹ̀ ẹlẹ́ǹbẹ̀rẹ̀ sùn eré ẹlẹ́ǹbẹ̀rẹ̀ sùn ẹ máa já máa lo kíní kan tó máa sọ̀rọ̀ ẹlẹ́ǹbẹ̀rẹ̀ sùn lálẹ́ alẹ́ kí á ń tira pẹ̀lú ẹ̀ǹbẹ̀rẹ̀ sùn ẹ bá máa bẹ̀rẹ̀ sùn eré lẹ́gbẹ́ kalẹ̀ yìí kì í ṣe eré Allah ni mò ń bá sùn kì í ṣe eré Allah ni mò ń bá sùn. Láàní mò ń bá sùn. Ẹkún mọ̀ gálámà ẹ̀ bínú sí. Ẹja máa gbádùn. Bàbá ó ń jealous ni ẹ má dá lóhùn. So ẹjọ́ Alpha mo ti gbọ́ láyé tẹ́ fún wa. Number 2 ṣe lè fún wa ní hadith tá a ti lè kà á so that gbogbo wa rí ẹ mọ̀ kì í ṣàwa nìkan láwọn bíbá people are here to learn ṣe understand so ẹ fún wa ní hadith tó fi back up nǹkan tẹ́ sọ nísìn. Ṣẹ́rí ẹ̀rí tí màá fún yín pé Aisha bó ti ṣe kíni o bó ti tó wọlé tọ̀ àbí sọ àdìsí kan ó ní táwọn ọmọbìnrin. Ẹ jọ̀ọ́ ẹ fún wa ní nọ́mbà ẹ fún wa ní nọ́mbà ká gbé sórí screen. Ṣé ìṣẹ̀yìn lè mọ tú lábàjá inú àdìsí mo ń bọ̀ ẹ fara balẹ̀. Tó bá jẹ́ lárúbáwá ni mo mọ ẹni tó ń sọ lárúbáwá à á gbé wá sókè kò sí wàhálà ẹ jọ̀ọ́ sir please for the last time ẹ mọ̀ pé kò da nǹkan tẹ̀ ń ṣe ní ìsìn kò da Allah ń dúró dè mí time ti ń lọ ẹ dẹ̀ ń waste time gbogbo wa ẹ jọ̀ọ́ ẹ fún wa ní hadith
ẹ máa farabalẹ̀ ẹ farabalẹ̀ dáadáa. Ní tèmi ó sọ fún yín, ànábì sọ àdísì kan, ó ní táwọn ọmọbìnrin yín tá máa ti ṣe nǹkan oṣù alákọ̀ọ́kọ́ lé bàbá wọn kán lọ sí kíni o, ní tó dáa jù tó sì wọ́pọ̀ jù ní kán lọ sí ẹlẹ́ẹ̀kejì ilé ọkọ wọn, torí àwọn ìjọ òun bẹ́yìn náà sì tí ènìyàn wọ sàbẹ̀yìn láàrin 60 years to 7 years ni. So tó fi lè mú ànábì wọlé tọ̀ ìyá àgbà Aisha, ó náà ní pé ìyàwó rẹ̀ gbá Aisha ó ṣe kíni o, ó ti rí nǹkan oṣù, ó ti tó wọlé tọ̀ ló fi wọlé tọ̀, tí ó bá tí wọlé tọ̀ kò ṣe súnmọ́ ọmọ ọdún mẹ́fà, ọmọ ọdún mẹ́fà tó wà kò tí ṣe kíni o, kò tí tó wọlé tọ̀ ni. ẹ jọ̀ọ́ ẹ fún wa ní nọ́mbà ẹ ká ṣí sórí screen náà ẹ dẹ̀ jọ̀ọ́ ṣé mo máa ní láti máa bẹ̀ yín ni. Mo ń bọ̀ ẹ ṣe sùúrù. Mo ń ṣe sùúrù, ẹ má sọ story yẹn fún wa, ṣe get, a fẹ́ kà á fúnra wa ni because I believe anything, a fẹ́ rí i, tẹ bá dẹ̀ ti gbé wa a dẹ̀ mọ̀ pé òótọ́ ni. Ẹ wọ ọkọ mi ń dúró dè mí o, ẹ tètè. Oko yẹn dàbí oko ejò, èmi ò rí rí. ẹ jọ̀ọ́ ẹ bá wa tẹ love fọ́tò tá a post yẹn wọ́n ti sáré report TikTok ti ń complain, ẹ bá wa tẹ love there ẹ jọ̀ọ́, like and love. tàlá yẹn àti India Pakistan àtọ ọmọọba Saudi yẹn àfijì kó pẹ́ mẹ́ta bákọ̀ ti gbé sí a máa gbé kúrò mẹ́ TikTok òjòwú ni wọ́n. Guys, so check my bio on TikTok shop. We love TikTok shop. Follow my page and shop on TikTok. Mama sọ nìyẹn ṣe get tó bá ń report live yín so that other bẹni pé ń support TikTok ó máa ń ṣiṣẹ́ náà. Sọ nìyẹn ṣe get tó bá ń report live yín so that other bẹni. Our power tap, guys. About our power tap. Ẹ já gbé sí at least 100, 150. Tó bá ti dé point ibẹ̀ yẹn, ṣe mọ̀ pé live yẹn máa ń wà more stable. Kò sí nǹkan tá a lè sọ, kò ní affect wa. Ẹ jọ̀ọ́, ẹ power tap to 150k. Ẹ power tap, ẹ jọ̀ọ́. Andrew de afa yìí kọ́ gbé reference wá fún wa. Èmi feel bẹ́ẹ̀ ni pé I don't think he's being honest because nínú Quran, nínú Surah Al-Talaq, ó ń sọ bẹ́ẹ̀ ṣe máa divorce àwọn tí wọ́n ti bẹ̀rẹ̀ nǹkan oṣù. Hobbs, can you mute, please? Okay. Okay, thank you. Mr. O. Sorry. Yeah, sorry. Tẹ́ bá lè pa mic ẹ lè sọ nígbà yẹn gbàtọ́ ní kẹ́ pa mic ẹ. Mo fẹ́ pa mic mi. Nínú Surah Talaq, bóyá kí n gbé sórí screen ká sáré ká tafsir ẹ̀ náà because ó dàpá máa ní ìdẹ̀ fún àáfà yìí. Surah Talaq ó sọ̀rọ̀ nípa obìnrin mẹ́ta. Ó ní àwọn tó ti ṣe nǹkan oṣù tán, àwọn tí wọ́n ti ṣe nǹkan oṣù. And Olowo, my Yoruba is getting better as I'm on this platform, I swear. And àwọn tó ti lóyún. Tẹ́ bá dẹ̀ ka explanation yẹn, which is known as the tafsir. Tafsir yẹn sọ fún wa pé àwọn tí wọ́n ti ṣe nǹkan oṣù is because ọmọ kékeré ni wọ́n. Ó ní pé they are too young. Wọn ò tí ì dé stage life wọn tó máa rí nǹkan oṣù. Tẹ́ bá dẹ̀ wo gbogbo school of thought, àwọn Malaki, Shafi, àwọn Sunni Islam, gbogbo school of thought wọn yẹn, wọ́n agree pẹ̀lú nǹkan tí mò ń sọ. O lè fẹ́ ọmọ yẹn, you don't need to wait until she reaches puberty àbí nǹkan oṣù. So àfáà yìí tí wọ́n bá lè gbé evidence wá kẹ́ mọ̀ pé rọ́ ló ń pa o. Wọ́n kàn ń bínú. Tí bá sọ pé Allah's wife ni mí, who are you to say I'm not? Kíní yẹn dẹ̀ máa ń irritate mi. Ṣé wàá ṣé neighbor mi nìyí ni ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú. Kíní yẹn dẹ̀ máa ń irritate mi. Ṣé wàá ṣé neighbor mi nìyí ni ṣe rí. Starkey, ẹ pa mic mi. You guys, Emma Power Tap Law, thank you. You guys are doing absolutely amazing.
59 la wà ní ìsìn lẹ́ẹ̀kan yẹn àti dé 77 ní ìsìn so a máa tó débẹ̀ ẹ máa power tap kò ní sú wa kò ní rẹ̀ wá Allah ló máa give up finally. I have something to ask. Okay, ẹ wá sókè bóyá ká gbé wọn sókè kọ́ bí wá ní nǹkan tó fẹ́ bí wá. Ẹ jọ̀ọ́ stick to topic o so bó ṣe ń dọ́mọdé nínú Islam là ń wò ẹ dẹ̀ sọ pé this is a God Allah the greatest ó yẹ ká arrest Allah yín náà ni. God Allah the greatest ó yẹ ká arrest Allah yín náà ni. So ẹ jọ̀ọ́ kí ni question yín because ẹ ń echo. Tọ́pẹ́ mi láṣáwó earlier ọ̀dọ̀ ànábì mo ti kọ́ ànábì ìfẹ́yàwó ṣé mọ́kànlá ló ń pè ní 11 ànábì ó ní sex slave ó náwọn tó ń bá sùn àwọn ẹrú tó ń bá sùn ànábì ìfẹ́ sugar mommy ànábì ìfẹ́ ọmọdé ibẹ̀ ni mo ti kọ́ ànábì ló lé example yẹn fún mi ó yá Mr. Hobbs ẹ jọ̀ọ́ ẹ bẹ̀rẹ̀ question yẹn. Mr. Akanbi Ọláọbàbí àwọn gangan ni mo fẹ́ béèrè tí mo fẹ́ béèrè ọ̀pọ̀ pẹ́pẹ́ ṣé èèyàn lè wà ní ayé yìí ní aláìní ẹ̀sìn ni láláìní religion kan dání àbí báwo so mo fẹ́ kí wọ́n dá mi lóhùn ọ̀rọ̀ yìí èwo ni ká tẹ̀lé ibo ni ká lọ. Mr. mi mo kọ yín o. mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀yẹn so mo fẹ́ mọ nǹkan fẹ́ mú jáde. ẹ lè wà ní ayé kẹ má ṣe ẹ̀sìn kankan. Really? Bẹ́ẹ̀ni kò sẹ́sìn nǹkan tó máa ṣe. so ká sọ wípé kò sí Ọlọ́run náà. ká sọ pé kò sí Ọlọ́run àbí. ẹ má ṣe ẹ̀sìn kankan nǹkan tẹ́ béèrè nìyẹn mi ò mọ nǹkan tó bá fẹ́ sọ pé kò sí nǹkan ẹ lè sọ bẹ́ẹ̀ ẹ lè wà ní ayé kẹ má ṣe ẹ̀sìn kankan ṣẹgẹt. ok ẹ jẹ́ ká mú báyìí azumi pé ẹ fi owó yín àbí ẹ ra ajá àbí ẹ ra nǹkan ọ̀sìn láti wúlò fún yín kí nǹkan yẹn kó wá mọ̀ mójú yín pẹ̀pẹ̀ báwo ǹjẹ́ lè dá mi lóhùn bó ṣe máa rí lára yín. Hobbs kí ló dé tẹ fẹ́ fọ́lò ẹ ń bi wá kí ni ká tẹ̀lé ṣé ẹ má bínú o ṣebí gbogbo alọ́pọlọ náà so kí lẹ fẹ́ tẹ̀lé. ẹ dúró mi ti bẹ̀yìn ló lẹ́jọ́ o ẹ̀gbọ́n yẹn olówó something ni mo fẹ́ kẹ́ dá mi lóhùn béèrè tí mo béèrè yẹn ẹni tí mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yẹn gangan ò tí dá mi lóhùn Mr. Akanbi yẹn gangan ẹ fún mi pé ta ni ká tẹ̀lé ẹ kàn sọ fún mi. ẹ má ṣe yọnu Allah wife continue ẹ dá lóhùn gbogbo àtàwọn àmì làlẹ dá yín lóhùn. mo ò lọ́rọ̀ bá mi sọ. ọ̀rọ̀ tí yín ọ̀tọ̀ lọ̀rọ̀ tí yín èmi àti yín ọ̀rọ̀ tí yín ọ̀tọ̀ ni bọ ẹ̀gbọ́n tó host gangan wọn ò tí dá mi lóhùn nǹkan tí mo béèrè. bí a ṣe padà wọn lọ́ta kan lè wá. olówó ok Mr. ẹ̀rípọ̀ ti mute bóyá ó ń ṣe nǹkan lọ́wọ́ ní background he's busy. yeah Mr. olówó èkó so nǹkan tí mo béèrè yín. àwọn gbogbo ilé ló wà available mi náà sí available ẹ má bínú ẹ sí. ok inú sí available àrí ok madam so kí ni ká tẹ̀lé according to me mo fẹ́ gbọ́ nǹkan tí ẹ fẹ́ sọ jáde nísìn pé ta ni ibo ni ká tẹ̀lé àbí ká má sin anybody. èmi ní kẹ́ má sin anybody èmi àgùntàn Israel ni mi before mo ti fi àgùntàn position mi lẹ̀ for the past 9 good years. I've never prayed to Jesus. I've never read the Bible. I have never gone to church in those 9 years. Èmi lè sọ fún pé ẹ need láti tẹ̀lé anything. Especially tẹ́ bá ń ka kíní yẹn, okay, ó sound suspicious. Ṣé lè dá kò dá? Tí kíní yẹn bá full of poison, ẹ need láti tẹ̀lé anything. Ẹ ní ọpọlọ, you know right from wrong.
ẹ ní ìdíwé kankan tó send látọ̀dọ̀ ànábì kó máa sọ pé bó ṣe àti mọ bó ṣe ń gbélé for any religion ẹ mọ̀ mo fẹ́ kẹ́ rántí pé aláwọ̀ ìfẹ́ má bínú èèyàn kan ní ó lè tẹ̀lé Tinubu. at least bóyá wọ́n á tẹ̀lé yẹn because me I'm not selling anything here for you to follow mo fẹ́ ká lo ọpọlọ wa ni religion yìí ti divide wa now a dẹ̀ rí pé okay nínú religion yìí wọ́n ní kẹ́ máa gbé kẹ́ máa ta ẹrú kẹ́ máa there's slavery nínú religion yìí there's genocide nínú religion yìí wọ́n bọ́mọdé sùn and we know it's wrong èmi ò ní kẹ́ tẹ̀lé anything my brother me personally èmi ò tẹ̀lé nǹkan kan. aláwa ẹ bẹ̀rẹ̀ business ẹ bẹ̀rẹ̀ ẹ̀sìn tí ẹni yìí ń ṣe kẹ̀dẹ̀ bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀ lórí ẹ̀sìn wọn. okay Mr. Hobbs ẹ jọ ta lẹ ń tẹ̀lé àbẹ́sìn wọn lẹ ń follow. Islam ló ń tẹ̀lé. mùsùlùmí ni mí mùsùlùmí ni láti mùsùlùmí nìran mi mi ò dẹ̀ kò sí nǹkan kan tí anybody fẹ́ sọ kódà kó jẹ́ pé mo nígbàgbọ́ pé ọ̀nà ni kó tó wá má jẹ́ ọ̀nà mọ́ ẹ̀sìn tí àwọn tó bí mi àwọn baba ńlá baba tèmi tán ti fílẹ̀ yẹn ẹ̀sìn tí mo gbọ́njú bá ẹ̀sìn tí wọ́n bí mi sínú ẹ̀ ẹ̀sìn tí mo mọ̀ yí pé mo dẹ̀ ń pè mo dẹ̀ ń rí changes mo dẹ̀ nígbàgbọ́ yí pé lóòótọ́ lódodo Allah ni ọba ọ̀kan ṣoṣo. Mr. Hobbs tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ tẹ̀lé ẹ sallallahu alaihi wasallam ẹ dẹ̀ máa tẹ̀lé lọ ẹ̀yin lẹ bí mi ń question so ẹ mọ bẹ ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé èmi máa bá yín jà láti change your mind Mr. Man that's your business it's got nothing to do with me ẹ kàn bí wá ni ẹ kàn ní pé òkè kí ni kí n tẹ̀lé mo dẹ̀ ní kẹ́ má tẹ̀lé nǹkan kan so we are not here to convince you. I don't want to talk mi fẹ́ sọ̀rọ̀ mo rí live yìí mo kàn scroll ẹ mi fẹ́ sọ̀rọ̀ mo snob ẹ. so kí ló tẹ ṣe wá sókè. bọ̀ mo yẹ o padà lọ mo ṣe ń gbé títí mo yẹ dànù tún padà wá náà. mo rí ọmọ ìyá mi ń bí báyìí ló jẹ́ kí n join yín mo rí pé ọ̀rọ̀ yẹn ti ń lọ bákan bọ̀ ẹni tí mo bá lọ́rọ̀ tó ti ń ṣe post kìíní ẹ̀ látẹ̀ẹ̀kan òní gangan mo kàn fẹ́ béèrè wíwá nǹkan tí mo expect kọ́ ni gbogbo yín sọ. ṣé mo pé tó bá wà níbí báyìí wọ́n á dá yín lóhùn because ẹ ń get defensive nínú gbogbo nǹkan tẹ́ ń sọ I don't care what you people say I will follow ẹ máa tẹ̀lé ẹni tó jí pátákópa tó bọ́mọdé sùn conscience yín ló máa deal pẹ̀lú yín ṣe get kò kàn wá respectfully kò kàn wá follow what you want to follow ẹ ti bí mi èmi sọ pé èmi ò tẹ̀lé ẹ̀sìn ẹ ń sọ bẹ́ẹ̀ ni pé ẹ̀sìn is like genetics àbí DNA wọ́n fi kọ́ wa ni bó ṣe fi kọ́ bàbá yín bó ṣe fi kọ́ bàbá yín kì í ṣe dandan torí àwọn parents mi jẹ́ Christian kí mi náà tẹ̀lé Christianity especially ẹjọ́ Daisy Bank ẹ bá wa mute kí mi náà tẹ̀lé Christian especially tó pé okay mo ti dàgbà I'm an adult mo ti ṣe research religion yẹn mo ti rí bó ṣe gbé wá fún wa mo ti rí bó ṣe colonize wa I have to use my brain and my common sense Mr. Hobb tẹ́yìn ò bá fẹ́ lò you are uncomfortable you don't want to hear the truth your conscience will judge you my guy so ẹ máa tẹ̀lé ànábì respectfully ẹjọ Mr. Akanbi Ọlọ́ba ò sí bíbáyà at the moment bóyá kẹ́ padà wá mi ìmọ̀ gbà tó máa dé ẹjọ so ẹ tẹ̀lé ànábì. ṣe aláwọ̀ ìfẹ́ lè bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ mo gbàdúrà fún yín pé muslim ni wọ́n lò tọ́ aláwọ̀. Ọlọ́run dáríjì gbogbo yín. ẹ má gbàdúrà fún wa ṣé mo nǹkan tẹ́ ń ṣe yẹn nísìn ṣé mo pé mo lè pe kinní yẹn ní harassment tẹ́ bá fẹ́ gbàdúrà fún yàn ẹ má especially because èmi ò believe nínú ẹ̀sìn yín ẹ má bí mi ni ṣé mo lè gbàdúrà fún ẹ because ẹ mọ bẹ ṣe ń sọ ń sìn ẹ ń sọ fún mi pé because you like orange and I don't like orange it means that something is wrong with me. Because you like apple and me I like pineapple ẹ wá ń sọ me alaga no ẹ jọ nítorí Ọlọ́run ẹ má ṣàdúrà kọ̀ọ̀kan fún mi in the name of Allah because tó bá gbé Allah wá síwájú mi èmi máa fọ́ lójú ni because gbogbo nǹkan tó kó sínú ìwé yẹn it has caused division tẹ́ bá tiẹ̀ gbé Allah yín pé okay o àti confirm Allah nìyí I will never mo reject it I will never bow down to such a God so next time sir ẹ jọ it's harassment mi ní kẹ́ gbàdúrà fún mi kò sí nǹkan kan tó ṣe mí thank you. Fine madam. Thank you.
Fine, madam. Mo tún ní nǹkan kan tí mo fẹ́ bí yín. Mo rí ẹ káàbọ̀ ya ẹ pé afúnyín láàyè ti béèrè béèrè so ẹ káàbọ̀ bí àwọn fẹ́ bí ẹni sùn bí àwọn fẹ́ engage yín mọ́ so èmi mo fẹ́ ráàlú dájú pé muslim ni ṣé ẹ kàn jẹ́ muslim lábẹ́ mọ́ ṣé àfa ni àbí muslim ni. mi ò ń ṣe àfa. muslim ni. muslim ni mi. ẹ dẹ̀ mọ̀ dáadáa nípa ẹ̀sìn. gan. ẹni sùn ṣé àlá ibẹ̀ ní àlá fi yín mọ̀nà so ṣé ẹ mọ̀ dáadáa nípa ẹ̀sìn yín. mo mọ̀ dáadáa nípa ẹ̀sìn mi. ok bàbá béèrè irú èmi tí àlá òfin mọ̀nà sí tí mo ti ṣìnà ẹ̀yin tẹ́ mọ̀nà ń sìn táwa ni muslim àkọ́kọ́. gbẹmí sí big screen ká fi evidence lẹ̀ fún wọn. onítàní tani muslim àkọ́kọ́. ẹ bẹ́ẹ̀ ni. ẹ tiẹ̀ tún béèrè lọ́wọ́ ni kò ní ṣe pé tiẹ̀ tún mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń sọ náà ẹ̀yin tá láàfin mọ̀ náà oríṣiríṣi àwọn tá láàfin mọ̀ náà gan-an. wọ́n ṣe gbà yìí ṣe àzìmí ìfẹ́ wọlé wà láyé bọ̀ mo rí muslim gan. olówó èkó ó láti gbọ́ fídíò tó ń ṣe fún wa lẹ́nu fídíò yẹn dùn bàjẹ́ àfa yẹn pariwo ó ń kàbí àjẹ́ ni. ó ní kò tẹ́ tó wọ́n rántí àfa tó dàpẹ́ ń sọ yẹn ó wá bọ̀ táìmù náà dàpọ̀ ẹ̀yìn tí ń sùn. ó ti sùn bọ̀tọ̀ ó jìyà lọ́nbì ni. ẹ bẹ́ẹ̀ ni ọmọ ẹ̀ gé ó ní tó bá mọ kúránù gbọdọ̀ débi o àfa ńlá mà ni èmi ẹ̀ fẹ́ bọ́ tó ń kàbí àjẹ́ tó ó ṣe bàbá ẹjọ ṣe máa dá wa lóhùn ta ni muslim àkọ́kọ́. wọ́n fẹ́ jí gbé ni tó bá mọ̀ máa fún lówó ó sì àkọ́kọ́ ló fẹ́ mú. ó ti ń béèrè lọ́wọ́ àwọn àfa tó wá pẹ̀lú bẹ́ẹ̀. àwọn àfa wo ló ń béèrè lọ́wọ́ àwọn àfa tó ṣe tó máa ṣe tó bá wọlé wọ́n á dẹ̀ máa ní àlá máa fi wá mọ̀nà àwọn tó dẹ̀ mọ̀nà wọn ò mọ kankan wọ́n tó máa yà lọ́wọ́ nìyẹn. bàbá ṣé mọ̀ pé kíní yẹn ní òyìnbó superiority complex ló ń pè kó o máa gbàdúrà fẹ́lòmí because I don't subscribe to your belief system ṣé ẹ mọ̀ pé àwọn religion yìí belief ló wà. It's not factual. There's nothing factual in the Quran. Nothing. So it's a superiority complex. You think you are better than me because you think your God belongs to everybody. I can smell the rat because I keep dropping in. I don't know what to do. Come forward. I don't know why. mo sọ fún yín tẹ́lẹ̀ pé mi ò ń ṣe àfa mi. ìṣèbẹ́ yìí mọ̀nà ẹ dáhùn ìbéèrè tá a béèrè lọ́wọ́ ẹ. ọwọ́ tó ní kọ́ ló ń fa wa mọ̀nà. ta ni muslim àkọ́kọ́ èmi ò fẹ́ gbé sórí sílẹ̀. nǹkan tẹ́ ń ṣe yẹn ẹ̀yin gan mọ̀ nǹkan tẹ́ ń ṣe. mo ti ẹ̀ mọ̀ tó ń ṣe ń gbà wọ́n kàn bí yín sínú ẹ̀dẹ̀ ń ṣe bàbá yín wọ́n bí yín sínú ẹ̀ ẹ̀yin náà kàn ṣe ẹ̀dẹ̀ wádìí nǹkan tẹ́ ń ṣe torí ẹ ti sọ láti bẹ̀rẹ̀ pé kò sí nǹkan kan sọ nípa ẹ̀sìn yẹn fún yín ẹ máa ṣe lọ nǹkan tẹ́ wá ń ṣe ẹ̀ wá mọ̀ tún mọ̀ ẹ̀ so ó ta bá ní kẹ́ kálífàtíà kò sú ọ̀pẹ lè mọ̀ láti rí ń sìn báwo lẹ ṣe wá ń kírun. olówó èkó mi ìfẹ́ kọ́ divert wá ẹjọ́ ẹ má bínú bàbá ẹ má bínú tí mo lè ní sínú. Mr. Hobbs, are you listening to me? Okay, thank you. Who was the first Muslim? I don't know, but I know Ànábì Muhammad ló tàn ẹ̀sìn yẹn jù ló tàn ẹ̀sìn yẹn tó lè jẹ́ ká mọ̀ Muslim. I'm very disappointed in you. Ó dẹ̀ wá bí ẹ tó ní knowledge látàárọ̀. Disappointing. I know. In which way? You can't even talk properly. You don't know what you're doing anyway. Mr. Hobbs, again, second question. How many messengers, how many Anobi was sent altogether? Can you number one? Ṣé mo pé kafir ni mi and I'm a kufar? How can a kufar? Bẹ́ẹ̀ ṣe rí mi nísìn almost every day mo ń ka Quran. Tí n bá ti wà ń bíṣẹ́ tí n bá ní spare time because tí n bá ń debate gbogbo yín èmi fẹ́ mọ surah, aya, tafsir, hadith tí máa fún yín. How can a kufar kèfèrí? Mr. Hobbs, how many prophets was sent? Many prophets were sent, but how many? Number. How many? How many?
Okay, next question. Mr. Hobbs, ẹrú mélòó ni Ànábì bá sùn? Ṣé mo pé ìkan ni wọ́n bímọ fún? Ẹrú mélòó ló ní tó ń bá sùn? ẹ rí i pé ìgbà míì àrífín ni kinní yẹn ká ní àwọn ọlájú wọn wà bí àwọn ọlájú wọn lẹ́ẹ̀kọ́ máa bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ aláwa ẹ̀ ti pọ̀jù fún ẹni yìí. níbo ló ti wà níbo ló wà nínú ibo lè ti rí i pé ànábì bẹ̀rù sùn. Ṣé kí n fi hàn yín? ẹrú tó ka mórí ẹ̀. Mr. Hobbs, mi mọ̀ bóyá ọmọ ànábì kan tórúkọ ẹ̀ ń jẹ́ Ibrahim. Ṣé gbọ́ rí? Alayhi salatu wassalam. Ta ló bí Ibrahim? Ibrahim's mommy. aláwa ìfẹ́ ẹni kan ti ṣe Islam kò mọ ọkàn pa Islam. ọlọ́wọ́n jù wọ́n wà bí àwọn Adeleke ìlú ẹ̀kọ́ máa bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ ó kàn wọlé òun fẹ́ bá kàn bí sọ̀rọ̀ òun fẹ́ bólówó èkó aláwa ẹ̀ ó kàn pé gbogbo wa òun fẹ́ bá wa sọ̀rọ̀. àwọn tó kàn àwọn ènìyàn máa ń tán sọ sítórì táwọn máa ṣàdúrà wọn máa ṣáámi lórí sítórì ìranù a máa ka nǹkan tí ò ṣàdúrà síbẹ̀ ni rọ́bì ìsórí kò sádùn kan nù Kùránì sítórì ní gbogbo ẹ̀ ó ta ló yọ bọ́lẹ̀. àwọn tó tún bàbá bẹ́ẹ̀ wá bí ó sunkún lọ ni olóko you have to listen to that thing bàbá yẹn ń kà bí àjẹ́ ni àbátúkẹ́ bàbá ẹ̀ gan wá bí ó sunkún lọ ní dípò ìwọ ta ni wọ́ mélòó ló yẹra. Ẹ jọ̀ọ́ tẹ́ bá ti ń wá sókè, don't bring your emotions. You are talking about my religion. You are talking about ẹ má gbé emotions wá. We are speaking on facts. ọmọ àlegbè ńlẹ̀ ni ta ló bí bàbá ẹ̀ ọlákànbí ló fẹ́ bá sọ̀rọ̀ àkọ́bí máa gbé ṣépègbè yìí ní kálákànbí wà bẹ́ẹ̀ ni tèmi tó fẹ́ bá sọ̀rọ̀ ọlákànbí ló ń wá wa torí ẹ̀. gbogbo nǹkan tó ń sọ ni mò ń gbọ́ gbàtọ́rọ̀ rẹ̀ ò ti lé sí ọ̀rẹ́ ò lé sí náà ẹ̀sìn wọn àwọn tó máa ṣe. a máa donate tissue fún wọn kó máa ké kó máa wá bẹ́ẹ̀ ṣe ń ké yẹn ọwọ́. Dobo. On top of 11 wife, on top of right hand possession. mo tún tún abẹ́lẹ́ kan sí gbogbo àwọn adájọ́ ń lo ìgbà adájọ́ ń lo àsìkò adájọ́ wà ń bí àsìkò ń ṣe nǹkan pàṣẹ àjọ ń ṣe nǹkan yìí àwọn èèyàn wọ́n pọ̀ nínú ayé tí wọ́n rẹ́dì wa o ọ̀nà kan ni mo sọ yìí o. ogun ti dé. pẹ̀lú ògùn ọlọ́run tó wáyé bá bẹ̀rẹ̀ sọ̀rọ̀ adákẹ́ ọ̀nà ẹlẹ́ẹ̀kejì wọ́n lè fún mo ní lálẹ́ àná yìí ìyẹn wá kó tí ò ní bọ́ ló pa lórí TikTok ní ọmọ ti pàdé lálẹ́ àná bó ti tó bẹ́ẹ̀ ní bóyá bíi 1:35 a.m. lóko bẹ̀ mo ti wọ bẹ̀ láti 11 mo ń drive lọ́wọ́ mo sì bá wọn sọ̀rọ̀ tí mo fi délé àwọn èèyàn kan ti kóra wọn jọ nísìnyí gbogbo àwọn àfáà yìí gbogbo wa yìí ló lẹ́ka kù wọ́n lè sọ fún wa pé kò sí nǹkan tí ń jẹ́ sí pé ẹ̀sìn Islam kò ní ìkẹta tó wá sí wá báyìí gbogbo ọmọ yìí kò bá dé yìí. tẹ́ ẹ bá lórí TikTok tẹ́ ẹ bá ti tẹ̀ síbẹ̀ pé MS bàbá ẹ bá wọn bẹ̀ 24/7 lọ́dún wà lójoojúmọ́. mo wá àfáà ọ̀rẹ́ mi àṣekọ̀tì wọn sì sọ̀rọ̀ ayé wọ́n ti sọ̀rọ̀ ẹ fún mi pé àwọn kan wà lórí wọn yà wẹ̀rẹ̀ gan o. wọ́n ti wọ́n lálẹ́ àná bí mo ti dájú wọn báyìí wọ́n á sọ fún ọ pé ká pìkì yàn ọ̀pọ̀ bá pìkì yàn ọ̀pọ̀ ń bẹ nínú wọn tó ṣe pé ó dìde sọ fún mi ó ní òun lọ kéwú másàlù ni òun ò sì lọ kéwú nítorí pé kò wọ́n á fi ṣe àfà òun ò sì kéwú nítorí pé òun bẹ́ẹ̀ fi ṣe Islam òun bẹ́ẹ̀ fi takò ẹ̀sìn Islam ni. wọ́n wá bẹ̀rẹ̀ sí mú àwọn kẹ́rí tí àwọn àfa wa tó bá ń gbà wálẹ̀ tí wọn tó bá jẹ́ pé òun ẹ̀sẹ̀ ń kéwú bọ̀ tó bá ń rò pé wọ́n ṣe ń gbà wálẹ̀ yẹn problem náà fún wa wàhálà náà fún wa wàhálà problem yẹn jọ tó bá dé yóò gbé wọn lọ ní kò ní ká ẹlẹ́sẹ̀. Bàbá àwọn ọmọdé ìlú kan ìdàgbàsọ fúnra wọ́n sọ àwọn ọ̀gá kankan alẹ́ àwọn ọmọ kí ó pọ̀ kọ̀ọ̀kan tó ní wọn ò pé sí tí wọ́n ń wí. Wọ́n ń takò àfọ̀n wòlé kótó bí yàrá àti àlèbá kí ni jẹ́bẹ̀ táwọn sọ bẹ́ẹ̀ fún mi àlùbọ̀kárì táwọn sọ bẹ́ẹ̀ níbo náà kọ́ sí àlùbọ̀ àlè sọ pé àfọ̀n wòlé kótó bí. Tíra Buhari yìí wọ́n ní wọ́n mú jáde fún mi ẹ̀sán àmùtá wọn sọ fún mi láyé àná wípé ṣáàpá ìlú mo ní of course wọ́n ní kí n kaṣọ́ látò ìfọ́ àti àkéjù náà tó gbèsè àfihàn ìpàtì àkẹ́rí tí ò sọ yẹn ọ̀rọ̀ tí mo sọ pé ó ṣẹlẹ̀ yẹn àwọn èèyàn tí wọ́n ń bọ̀ 323,000 lẹ́gbọ̀rọ̀ nílẹ̀ ẹ̀kan ṣoṣo ní oníṣọ́ yẹn gbogbo ayé Cairo London Amẹ́ríkà lẹ́gbọ̀rọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo bá bẹ̀rẹ̀ sí àfihàn ìpàtì àmótù ìgbà tí wọ́n bẹ̀rẹ̀
wọ́n ní alhamdulilayi ìkànnì ni wọ́n sọ pé àmì aramani rọ̀dín máàlìkì ọ̀gbìn àmì wọ́n sọ àmì mọ̀ọ́sẹ̀ kan yẹn nígbà tí mo pàdé wọn ní no problem ìkànnì ó yá àbá ẹ̀ bá mi ṣí sóràtì yàtì ẹ̀ kàdé bíi sàdán ọ̀rẹ́ kàdé bíi sàdán kẹsì bá mi tún lé bá bẹ̀rẹ̀ gbàtẹ́ mi ó tún mo ní yá sọ̀rọ̀ ìkọ̀rọ̀ hàn nílà pé mo ní yàyẹ̀ yá sẹ́yìn nìyẹn sẹ́yìn lè mùsùlùmí mi bọ́lá nàbì ní sọ torí tó jẹ́ káwọn ọ̀pá nàbì ní sọ ní pé ìnáka làbí lẹ́nu mùsùlùmí ó ní kí n má ṣe tàwé kí n lè má kí n má tún ní translate pé kí n kà má kà á ní alifáǹdì àrífín kí n má tún ní lúgà olókè ó ní ìnáka làbí lẹ́nu mùsùlùmí nínú àwọn òjíṣẹ́ ló wà aláṣẹ wọn tún mùsùlùmí musábẹ̀ tuntun lórí ọ̀nà tó dọ́lé wá tu nígbà tí mo tún tẹ́wọ́ ẹni kún bẹ́ẹ̀ ó ní kí n padà sórí Muhammadu Rasulullah olùsọ́lá tó fati ó ní kí n tún yẹn náà ó bẹ̀ síta Muhammadu Rasulullah àdábìyẹ òjíṣẹ́ ọlọ́run wàlẹ̀ yìí nàmá àwọn wáṣí dáhùn wàlẹ̀ nìfọ̀ àwọn tó bá ṣiṣẹ́ tí wọ́n lé tí wọ́n jẹ́ tó lágbára lórí àwọn kẹ̀lẹ́rì rọ̀ àmọ́ àwọn bẹ́ẹ̀ yẹ̀wò àwọn tó bá wà láàrin ara wọn wọ́n jẹ́ ìdíkẹ́ síra wọn wọ́n bẹ̀ síta ogun kìíní yẹn. ìgbà tí mo kà lọ mo ṣe wá kàlẹ́ ẹ̀kọ́ kan yẹn Muhammadu Rasulullah tí mo tún Muhammadu tí ọlọ́run wọ́n ní àmì ọ̀lẹ́dí nàmá àwọn wáṣí dáhùn nìfọ̀ àmì wọ́n kú tí wọ́n fi fà jáde nígbà tí mo kà tán ní kábà sọ pé àfà àwọn àkọ́kọ́ náà kọ́kọ́ sọ pé pẹ̀sì Islam ẹ̀sìn fún wa lẹ́yìn pé nígbà tẹ́ ǹkan Muhammadu Rasulullah ẹni Muhammadu òjíṣẹ́ ọlọ́run ẹ̀rọ sọ pé àmì sáàkúwà yìí ẹnì káwọn èèyàn tẹ́wọ́ lóde ẹnì ẹ̀fẹ́ ká Kùránì fún ẹ̀rọ sọ pé Muhammadu Rasulullah ẹ̀wá tí kẹ́kẹ́ sọ pé ká máa sàmì gbogbo tẹ́ ǹka yẹn ṣe lẹ́yìn sọ tó ṣẹlẹ̀ ẹ̀wá ní ká máa sàmì. ìlànà tí kò láyé ìlànà fìlẹ̀ ìlẹ̀ tó o bá jẹ́ni tó ní mímọ̀ tí mímọ̀ rẹ̀ dópin tó o jẹ́ni tí mímọ̀ rẹ̀ dé ògóńgó báwo ló ti ṣe ra rẹ̀ fàyín náà kúndà mílíọ̀nù níbo ló fẹ́ bọ́ sílára wọn. wọ́n ní gbogbo bẹ́ẹ̀ fẹ́ mi náà mi ṣe mo láyè láti sọ̀rọ̀ wọ́n ní mo ọ̀pọ̀ tó ní mo láyè wọ́n lákòókò bẹ̀rẹ̀ ní pé Al-Qur'an ní mo desert wọ́n ní miracle tó wá nìyẹn ẹni tí ò bá ṣiṣẹ́ Qur'an ò ní mọ̀ Qur'an sì jẹ́wé kan tó ṣe kò lè lọ sí supermarket kò wá sọ pé ẹ wò supermarket tí mo dé yìí o mo fẹ́ ra kiri kan o kò máa kó wá rà mí kó ti rà mí mask kó ló fẹ́ lọ tọ́ fún ara rẹ mo ní ìyẹn máa ń kẹ́kọ̀ọ́ àlùkò àyè ẹni tí ò bá kọ kò lè máa tí kò àyè sí mo ní tó fi àtọ̀ mi. ó ní ìyá tó bí òun ìyá àwọn sọ fún òun pé nínú bí àṣà láti bá wọn lò lásà láti bó yá àǹfọ̀ àtẹ máa sọ pé ẹ̀ ń fọ́nà àwọn alákọ̀wé ẹ̀ ń ba yàrá yín jẹ́ nínú lásà láti wa àní ìwé àṣà láti àwọn àtẹ Yorùbá àṣetúmọ̀ sí àṣetúmọ̀sí sí àṣetúmọ̀ ẹni tí o bá ti ní ìlísàánù tí o fi ṣàlàyé ọ̀rọ̀ má tẹ ìwé àṣà láti tó bá ti tẹ lábọ́ má tẹ Yorùbá sí má tẹ ní ìjìjì mọ́ tó o bá ti mọ tó bẹ́ẹ̀ sí. ó ní ìyáwó sọ pé òun ka ìwé àṣà láti tó ń kà yìí nígbà tó wá ń kà wọ́n á ṣe ìtumọ̀ rẹ̀ sí wọ́n á wò pé ìtumọ̀ rẹ̀ yẹn bí ọ̀rọ̀ lásán ni ó máa ń gbé sádúró tó ọdún kan sílẹ̀ nínú ìsìlámù òun kàn ń ka ìkíní nígbà yẹn kàn kọ̀rọ̀ lásán ó kẹ́ ní sí wàdúhà àbáwọn sùn ká wàdúhà àwọn mo fi àsìkò kúrò ní nkùwà mo fi búra. wọ́n lé ilé ìdá àṣàjà. mo fi òru nígbà tó bá sùn mo fi búra. wọ́n wá dá kàrọ́ pó káwọn máa kọ̀ dá. ọlọ́run wa nẹ́bí kò fún wa nẹ́bí ilẹ̀. wọ́n àkẹ́rọ tó káyọ̀ lẹ́kẹ̀mí náà lọ́wọ́. ẹ dákun kí ẹ máa ṣe àmì sábà pé ẹni tó bá mọ tí wọ́n pè ní mẹ́kú àgbọ̀n àìmọ̀ ó ní àwọn bẹ́ẹ̀ lọ́wọ́ pé kí ló ń sàmì lórí kìíní yìí fáànù kan nìyẹn ní kó bẹ́ẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ sí mú àwọn àdìsí wa àdìsí tí wọ́n kọ́ ti fún mi lánàá ó tó mọ́kànlá wọ́n mú àdìsí wa wọ́n lọ sínú sọ́látù tọ́lá ó ní nígbà tí àlùfáà sọ pé yá ayọ́ àdàbí ìsáàkọ̀ láti mú ní sáà pàtàkì gbogbo ńlá ní ìdá sí ìnà wàásù àti ìgbàjọ́tà láti fi jòrò ńlá ní mú yóò tẹ̀lé ìnà wàlá yàgùdìnà ìlà ayé àti ìnà bùbá ìṣà ìgbà yìí nà wọ́n ti ká òwúrò lá wọ́n ní ọ̀mọ́ yẹ ká wo àfáà ìdí ẹ̀. láwùjọ ìsìlámì náà máa yí ìdí wọ́n ní àwọn obìnrin tí wọ́n àti ìdí pé wọ́n ti wọ menopause wọ́n sọ̀rọ̀ wọn ó ní wàláhí yẹ ìsìlámì náà máa yí ìdí àwọn tí wọ́n ti wọ menopause ó wá tó ní wàláhì làmìyẹ ìdìnnà àtàwọn kó sẹ́yìn pé wọ́n àti ìwọ menopause tó yẹ pé àwọn àgọ́ oníkẹ́sì gàlálẹ́ ìgbógbé jáde sọ fún pé kí lọ gbé gbogbo tàbí ìtì máa ní wá kí lọ gbé wá. wọ́n ní tí ọ̀lẹ̀ yẹn wàláhì àlùkò làṣẹ àwọn èèyàn gbà ìṣe àti kí ni wọ́n tó gbéra náà pàtó dájọ́ rẹ̀. gbogbo tàbí ìtì mo gbé wá mo pẹ́ kó tòbí mo gbé ọ̀rọ̀ ọdún gbogbo tàbí ìtì mo débi lẹ́fà tàbí nínú Abbas gbogbo tàbí ìtì mo gbé wá lánàá gbogbo náà àfa aṣọ nìyẹn gbogbo àwọn fọ́nìkà sí ètò wọn sọ bẹ́ẹ̀ ni pé yàrá ní aṣọ kíra àfa yẹn ọkùnrin yẹn sọ fún mi pé nínú tẹ̀síìrì yẹn
àwọn àfọ àti wípé ẹ̀kọ́ ìlú sọ fún wọn nígbà ìlú ìjọ tí ó dọ̀tí. Mo ní táyì Kùránì sọ láàrin ẹni pé àwọn obìnrin yìí tí wọ́n bá ti gbé wọ́n bá ti wọ menopause àtàwọn tó ṣe pé wọ́n menstruate orí pé ọ̀rọ̀ láti ló sọ ẹ bá fẹ́ lórí jáde lórí lórí wà láàrin yẹn ṣe nínú ìgbà yìí ó ní àwọn tí wọ́n ti wọ menopause tó bá fẹ́ lé wọn jáde oṣù nílé sáà ìlú àwọn obìnrin sàlásà tó wà ṣe lóṣù mẹ́ta ni wọ́n á ní wà lẹ́yìn láwọn yẹn kéde àwọn tí wọ́n èmi wá tún ní tu pé àtàwọn tó ṣe wípé wọ́n ti ṣe menstruation tó yẹ pé nígbà tó ṣe kò ṣe menstruation nígbà yẹn onírara ó ní bí àwọn afọ́nìkẹ́ sí oníṣẹ́bí nígbà tó pẹ̀lú àwọn afọ́nìkẹ́ ó ní of course ó ní báwo àwọn afọ́nìkẹ́ sí sọ pẹ̀lú pé àwọn ọmọ kéékèèké ẹ̀ẹ́fẹ́ tí wọ́n ti máa menstruate ó ní mo lè sọ pé ìsìlámù ń dá ìsìlámù tó wá sọ fún wa pé káwọn fún àwọn ọmọ tó àti menstruate àwọn ọmọ ọdún mọ́lìkì mẹ́jọ nígbà ó ní kí n lọ wo gbogbo tàṣí mo gbé kàlà lẹ́nu jáde mo gbé sáwí jáde mo gbé mọ̀lọ́bí jáde mo gbé pẹ́ẹ́rẹ́ púpọ̀ jáde mo gbé tọ̀bàrà jáde gbogbo àwọn afọ àwọn olùkàsí ojú kan náà gbogbo wọn lọ sọ̀dúrà sọ̀dúrà ní wọn. sọ́ni mo tẹ̀lé yíyẹ padà lẹ́yìn ìgbà yẹn lọ́kọ́ wá mú àdìsí wá àwọn àdìsí tí inú sọ̀yìn Buhari inú Muslimu gbogbo àwọn kí ni ilẹ̀ ń pọ̀ sí fún mi mo lè lọ tíra ní tòótọ́ mo ní tíra kan tó jẹ́ pé wọ́n fi ṣe tẹ̀síìrì kíláàsì pé àbí kíni pé àfa wa wọ́n fi ṣe mùjálàdì mẹ́wàá ni. yóò ṣe tẹ̀síìrì àdìsí àmẹ́lì ìrìnà rẹ̀ Mùsùlùmí ni ṣẹ́ríwẹ̀ ẹ̀ṣẹ̀ mùjálàdì mẹ́wàá ni. nígbà tí màá lọ wo gbogbo àdìsí ẹ̀kọ́ fún mi bẹ́ẹ̀ ó wà nú ẹ̀ tí Buhari ó wà nú ẹ̀. ẹ dákun lórí ọlọ́run gbogbo àwọn afẹ́nì kan lẹ́sìn ẹnì kan ṣe kíní kan àfa kan sọ̀rọ̀ kan ìwọ náà fọlẹ́sì tó bá tó bẹ́ẹ̀ ó ń kọ́ ọmọ dá fún ẹ ìwọ náà lórí fẹsùn kúkúrọ̀. àwọn èmi ní kíláà ìgbà wáyé ẹnì kan bá sọ̀rọ̀ tán ẹnì kan béèrè béèrè kan ẹnì kan fọwọ́ mi lójú tọ̀ pé àfa àwọn abẹ́sẹ̀ àfa àníyàn tó lọ. ipa irọ́ débi kò lè rí fọ́lú ọ̀yọ́ kan tani ń fọ́lú ẹ̀. wọ́n bẹ́ẹ̀ kú wa táwọn jà fẹ́ dáná mọ̀ pé àwọn yẹn ti fèsì wa wọ́n ti fèsì wa nísìnyí ọlọ́run wọlé alẹ́ wa Muhammad. sẹ́ni bóyá wà yìí ó sọ àwọn òdodo ọ̀rọ̀ kan. Àkọ́bí. wípé ìjẹ́ kínní yìí make sense pé religion 419 pé Islam 419 ni ó sọ fún wọn ní public yẹn mo appreciate àfa yẹn but any other thing wípé èèyàn bíi 30,000 25,000 kiri mọ́. àbá yìí pa irọ́ débi. ọdún ṣẹlẹ̀ lélẹ̀ nǹkan tó dàbí porí lọ́jọ́ yẹn àwọn tó ń wò bí a ti. DJ YK múlẹ̀. ló dà kó bí àwọn understand láti wo nọ́mbà yẹn 300 plus ló dà pé ń wò lálẹ́ ọjọ́ yẹn but bí àwọn understand láti pe nọ́mbà yẹn nǹkan tó ṣẹlẹ̀ lọ. àbáyé ìyànjú dàbí ọba àbá tí ń sùn gbà yẹn tó ní àwọn drive lọ́wọ́ bí ọ̀rẹ́ wọn kan ó bá wọn sọ̀rọ̀ ṣùgbọ́n wọn kàn tán fóònù àwọn dẹ́rì wa àfa ọjọ́ gbọ́ Àkànbí ọmọ tábí ṣe pẹ̀lú késẹ̀tì ni kíní tí wọ́n ti wọ́n rí jìnnà ẹ̀ jáde gan jìnnà wọ́n ti wọ́n rí jìnnà kíní so wọ́n fẹ́ jọpọ̀ nǹkan tí táwa kọ́kọ́ sọ wọ́n kọ́ sẹ́ni pé later after 30 minutes àkọ́gbélé síbẹ̀. ìyẹn náà máa pín káàkiri ìyẹn náà fẹ́ kó wọnú ayé lọ. broda Abiola. Yes, brother. ẹni bá a sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan náà. Yes. ẹjìrì màmá àdúgbò yìí ni. a mú ẹkùn ẹlẹ̀ lálẹ́ yìí. lè parọ́ lè mú gbẹ́lẹ̀ fún wa máa ti já. a mú ẹkùn ìmáàmù yín o ẹ má jí kí máàmù gba owó lọ́wọ́ yín mọ́ o àwọn pàdé yín tán bá bímọ. ẹ lálejò ìmáàmù wà ń bí ẹ lálejò. tẹ́lẹ̀ ló máa sọ fún wa kí wọ́n bá a sọ kùránì kalẹ̀ pé àwọn amúyẹ kan wá máa fàgbò sọ kùránì àwọn ṣe kìnnì kan jà. irọ́ lásán ni irọ́ lásán. ẹ má jí kí máàmù gba owó lọ́wọ́ yín mọ́ o àwọn pàdé yín tán bá bímọ. ẹ lálejò ìmáàmù wà ń bí ẹ lálejò. tẹ́lẹ̀ ló máa sọ fún wa kí wọ́n bá a sọ kùránì kalẹ̀ pé àwọn amúyẹ kan wá máa fàgbò sọ kùránì àwọn ṣe kìnnì kan jà. irọ́ lásán ni irọ́ lásán. ẹ bá ti bí wọ́n tẹ̀ lọ ẹ má pẹ̀rọ fọmọ àbó pẹ̀rọ fọmọ ẹ̀ rí ọmọ bẹ́ẹ̀ ní ìgbàgbélé ní ibi kọ ọmọjọ́ wọn pẹ̀rọ ọjọ́ kan lórí ọtọ wọn dẹ̀ fún wọn ló sẹ́ńdé wọn àṣejọ́ mẹ́jọ òṣì.
ẹ sà Olè àní gbogbo tí mo fi gbé African level Nigeria level ní ẹranjọ́ mẹ́jọ òṣìṣẹ́ ń pọ̀ oníjẹkújẹ olè. ẹ sà ṣé kí n má parọ́ fún gbogbo tí mo fi gbélé àràbò bóyá bíi 3 years mi lè parọ́ fún mi rí ibi tí wọ́n ti ta ẹ̀jẹ̀ ẹran sílẹ̀ rí níwájú ta tá a máa ń ṣe ní nàìjíríà yẹn àwọn máa pa ní odò ẹran wọ́n máa bá wọn pa ní odò ẹran wọ́n máa gbé wa wọ́n máa kó wá sí ilé fún wọn. Ọmọ mẹ́rin ló bí lójú mi kò pẹ́ ẹranjọ́ kan rí. Imagine. Wọ́n ti máa lọ tútù báyìí máa fi pa àwọn ọmọ ẹgbẹ́ ṣàgbá sí máa fi ká átàlá sọkọ fún wa máa sọkọ orúkọ ọmọ rẹ o jọ́kì tá a sọ ọmọ àwọn wèrè nàìjíríà sọ pé àwọn sọjọ́ mẹ́jọ àwọn yóò máa jẹ kújẹ. àwọn tí màá lọ jẹ gbèsè nítorí pé fẹ́ pọ̀ àwọn aláfa. olóúnjẹ òṣì. ọ̀rọ̀ aṣọ àmì. káyé àfa àbá ẹ jẹ́ kí mi wá nǹkan mẹ́sẹ̀ sọ kẹ gbá àwọn àfa. kò ṣe àbá mi. Yes sir. Muslim ni wọ́n ní èmi ti ń get ready. Imagine pa akálẹ̀ aláwọ̀ ló wá bá ọ̀bọ ẹ̀ sọ̀rọ̀ á ti kú dànù á lọ wá para ẹ̀ ní o. èmi kan ti fẹ́ lọ sùn gbà yẹn mo sọ̀rọ̀ díẹ̀ Mr Champion ló bá wọn sọ̀rọ̀ ok àwọn ló bá wọn sọ̀rọ̀ ọdún mi ti ń sùn gbà láti sọ̀rọ̀ díẹ̀ mi lèmi lọ sùn wọn kan lọ ni ms gan ti sùn bàbá ní sọ àkọ́bí ti sùn so wọ́n ti sùn. nǹkan tábà ẹ gbìyànjú. báwọn èèyàn ní. táàfà fi sọ̀rọ̀ ilé ìpò nípa adébí ó ṣe ló fi ṣe ń gọ́ọ̀mù àkànbí náà ló fẹ́ bá sọ̀rọ̀. ṣe ẹ ti gbọ́rọ̀ tí ọba Ṣakí sọ. mo ti gbọ́ wọ́n náà lọ́wọ́ lè kéwú mọ́. ọlọ́run yóò ti lọ tẹ́ fàtọ́. ẹni ìwọ ya máa kí àwọn bàbá yẹn lọ sẹ́ndì bàbá náà sẹ́ndì ẹ̀ sí mi. mo sẹ́ndì ẹ̀ tí ẹ̀ wọ́n mi kò ní ọ̀ṣẹ́rẹ́ jákè ọ̀pọ̀lọpọ̀ àdúrà àwọn àkànbí rèé. Àbọ̀rúbọyọ̀. Ogbó àtọ̀. Mo kí gbogbo lé. Mi mọ̀ pé wà láìfù mi bá ti máa rẹ́kọ̀dì ẹ̀ ṣé mo máa rí rẹ́kọ́dì yìí létà ṣá bàbá Àkànbí. Tí bá kọ́ọ̀tì àwọn èyí tí bá kọ́ọ̀tì mo lè sẹ́ndì ẹ̀ sí máa sẹ́ndì ẹ̀. Kò ń ṣe cotton o full record. mi ò. Ṣé mo lè help yín nínú kìíní so èmi ti ní YouTube channel already I have a few subscribers so mi ìmọ̀ tẹ́ bá mind but ó máa easy àkẹ́yìn ṣe because tẹ́ bá download gbogbo clip yẹn mi ìmọ̀ bóyá ẹ ní second device ẹ kọ́ gbélé ẹ jẹ́ kó download tẹ́ bá ní good wifi ẹ máa upload ẹ dẹ́ fi orúkọ channel yín sí bio yín nínú TikTok àwọn èèyàn máa click ẹ wọ́n á máa wò ń bẹ̀ ṣé mo pé ìgbà míì àwọn tó bá ti miss program èmi náà máa ń ṣe kíní yẹn gbogbo àwọn tí mò ń follow máa lọ sí YouTube wọn máa dẹ̀ máa gbọ́ nínú mọ́tò sometimes you can learn from that. Ẹ ṣeun ìyàwó àlà thank you for having me today bó tilẹ̀ jẹ́ wípé láìfù yín ó fún mi ní issue gan mo máa ń fẹ́ kí àwọn èèyàn wá mọ̀ pé yàtọ̀ sí pé à ń ṣe ètò báyìí ní àwọn bàbá wa tó ń ṣe ní Yorùbá pé ẹ ní English platform tẹ̀tú ti fi ń là kán lè mọ̀ wípé tá a là bá ní left right center and everywhere ní gbogbo igun àgbáyé yìí ni tí a là ti bá so nǹkan tí mo ṣe wá sí live yẹn tí mo ṣe hair live lórí YouTube page mi nìyẹn àwọn èèyàn ti mẹ́sẹ̀gì mi wọ́n ti fẹ́ mẹ́sẹ̀gì yóò máa ní pé fóònù tí mo fi wọlé yìí ó jẹ́ fóònù tí ó yẹ pé WhatsApp mi wà lórí ẹ̀ ẹ wò bàbá Fádàrí Adéníyì wà nísàlẹ̀ ń bẹ̀ wọ́n ní ṣé kìí ṣe pé wọ́n ti rìpọ́ọ̀tì péjì olówó Èkó àti ms bàbá àti Àkànbí ọlọ́bàbá mi ní kí ló ṣẹlẹ̀ mo ní àwọn ò rí live wọn lánàá àwọn ọ̀dẹ̀ rí lénìí pé kí n hair live mo wá sọ fún wọn pé nǹkan tí mo máa ń ṣe pé mo máa ń record pé bóyá lénìí ìyẹn fẹ́ sinmi ni mo wá rí i pé bàbá Àkànbí ni wọ́n lọ live mi ò dẹ̀ fọ́lò wọn pẹ̀lú kíní mo ti fọ́lò yín bàbá Àkànbí ẹ̀kọ́ fẹ́ Òṣàtọ́lá Abímbọ́lá because 2 TikTok account ni mo ní so tí tẹ bá ti wà live màá máa rí màá lè máa record ẹ̀ màá lè máa gbé sórí àwọn pages mi lọ́lọ́kan òjọ̀kan ẹlòmíì náà ti pè mí náà ní wọ́n ti message mi pé àwọn ò rí fídíò yẹn mọ́ pé kí n jọ ọ́ máa nǹkan tiẹ̀ dì pé mi pé kí n jọ pé òun máa ń pè pẹ̀lú loudspeaker ni pé bọ̀t òun ò rí pé kí n hair live lórí Facebook orí YouTube mo máa ń padà gbé sí but it's not easy for me lóru kí n wá tan PC lẹ̀ òun ló fà
but má ti record ẹ̀ pẹ̀lú tablet má ti screen record èmi kí because èké tí ìjà ẹ lọ máa ń sí lọ download. sí Facebook lẹ́nìí because mo ti believe pé àwọn ìtabalẹ̀ kọ́ọ̀tù pa máa kọ́ọ̀tù àmà post ẹ̀. Àwọn èèyàn máa wọ́n máa tí wo bá ti rí Facebook àwọn lẹ́nìí. comment màmá screen much comment màmá gbé sórí page orí group wa. I want the full video. I want the full video ni mo máa ń gbọ́. Please don't cut it again. I want the full video. So tí n bá gbé cutting yẹn sí, ó máa help àwọn èèyàn láti grab. Then ó máa fún wọn ní much interest. ó máa too sweet. Ó máa dàbí ó máa di àwa di ó máa ń dùn Oliver wọn gan àwọn èèyàn máa ń pè mí náà pé àkànbí let it be 20 minutes 30 minutes 1 hour. So there's this woman tó comment wípé I can't believe it. I watch a 9 hours video. Pé first time táwọn máa kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ nìyẹn. Even ti ìyá kí ló ti ń porúkọ ìyá Allah's wife tí mo gbé sórí Facebook àti YouTube lénìí. People were just too happy about it pé òyìnbó lọ́tún ti fẹ́ fi bá yálà jẹ́. international àgbáyé. So in fact àwọn èèyàn like gidi gan and there's one comment máa screen much máa dẹ̀ gbé sórí page wa lénìí pé inú àwọn dùn wípé àwọn fẹ́ fi Christianity lé àwọn fẹ́ lọ bọ́ sínú Islam ni wípé báwọn ṣe ń rí fídíò wa yìí in fact ó help àwọn láti mú a lot of big reverse so wọ́n ṣàgbàdúrà fún everybody wọ́n ṣe ìwúre fún everybody so I will screen much a lot of comments and put it. táwọn tún mú new ideas wá bàtà débi inú wa ò ọlọ́run kan bò wá láti rí lójú ọba tí wàá kú bí wàá lọlé lọ́dọ̀ yẹn tó jẹ́ ti gbọ́ ọ̀hún wà nílé. ṣe rí bàbá tó dúró tó wọ́n wá ìjìnlẹ́gbẹ̀ẹ́ ọba yẹn gọ́dà bíi tí mo mọ̀ dáadáa tó mọ̀ mí jẹ́ gbowó ni o gúrúùpù wọn bíi mẹ́ta ni máríkàsì lágége náà ti kéwú ọdún tó kéwú tó dé ṣọ́ọ̀bù àdébìtì kọ́ṣẹ́ wọn máa ń jókòó ẹ̀rọ akínní ẹ̀mọ́jì tásìrì ẹ̀ brọ́dà mi dáadáa ni so tó ó mọ̀ mí bí amowó gbogbo wọn ti dà fún àgbáǹsì wọn ń tẹ̀lé ọba kiri. ṣe kí lè fẹ́ fi ìsìlámù sí. ṣé tó bá wá bí ọba tó bá wá náà ni. ẹ̀yin àgbààgbà ẹ dákun ẹ bá wa tún ètò yẹn ṣe ẹ bá wa fojú àgbà wò ẹ bá wa ní àwọn míì àwọn tó wà ń bẹ wọ́n try their best torí àwọn ìdílé mọ̀ láti jẹ́ ọmọ tó lórí òye yìí ẹ rí pé tọ́jú yìí ni the worst. tó worst gan. sígbà tá a máa ń ṣe ọdún yìí tẹ́rù ìpọ̀ mi àwọn ọmọ ẹlẹgbẹ́ gbogbo wà níbi tí gbogbo wọn pọ̀. dùnú àti àìlóorun sùn bí ó mà tiẹ̀ ti wá bá àwọn àfáà o nítorí bá àìlóorun sùn àti iṣẹ́ ọwọ́ wọn. bùdó mọ́ gbogbo wọn ti jágbà nítorí pé wọ́n ti gbọ́n wọn kọ̀ wọn ò mú owó wá sí wa mọ́ o. ẹ rí pé láti gbogbo òkun. ṣùgbọ́n mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin ìyá wa káláwọ̀ ìyá Yorùbá wá bí ni báwo ni bíbá àgbà ṣe. àwọn ọmọ yín ó yàn wọ́n àyọ̀dún lágbára ọlọ́run á ṣe àwọn ọmọ yín lọ́mọ àgbésí. ṣé mo pé mufti ẹgẹ́ ti bẹ̀ yẹn ọba yẹn ò fẹ́ lo àlùbáríkà so bẹ́ẹ̀ àlùbáríkà yẹn ti máa ń yàn lára bẹ́ẹ̀ kò fẹ́ lò ó wá ẹja tún bẹ̀ gbọ́ díẹ̀. ìlú Ṣakí òde dàrú ẹ̀sìn Islam àtàwọn mùsùlùmí á máa ròkè sí àbí òsì mùsùlùmí Ṣakí mọ́ ni. ẹ̀gbọ́n ẹ̀yin ìwo gangan. àwọn ọmọ yín ó yàn wọ́n àyọ̀dún lágbára ẹ mọ gbọ́ o. ọlọ́run á ṣe àwọn ọmọ yín lọ́mọ àgbésí. ṣé ń gbọ́. ìlú Ṣakí òde dàrú ẹ̀sìn Islam àtàwọn mùsùlùmí á máa ròkè sí. so
àlùbáríkà kò kí ń ṣe èdè Yorùbá. Tó bá lọ sí ẹ̀sáàmù tẹ́ bá ẹni bá study Yorùbá tó bá ní kó kọ nǹkan yẹn kó kọ àgbéga àbí ìtẹ̀síwájú àbí ìlera tó lọ́n fi àlùbáríkà sí àbí oríire tó lọ́n lo wàá gbòdo ni because àlùbáríkà ò kì í ṣe èdè Yorùbá, àmì kò kì í ṣe èdè Yorùbá. So ẹ kàn ń fi èdè Arabic ẹ kàn fi ń ba èdè wa jẹ́ ni. Òyìnbó lè fẹ́ ṣe good morning kó ṣe good morning ẹ káàárọ̀ kó ṣe ẹ káàárọ̀. Èdè wọn ni wọ́n á sọ. Gbogbo nǹkan tí Islam fẹ́ dálẹ̀ ńlẹ̀ wá lélẹ̀ àwọn òde fẹ́ láfi yọkùnmọ́ tí Mùsùlùmí tó Islam pé it must be deport. Bàbá Àkànbí ẹ jọ̀ọ́ ẹ gbé mi sí big screen mo fẹ́ káwọn èèyàn rí kọ́mẹ̀ntì àwọn èèyàn ká tó fìyẹn tó ṣàfihàn. Jẹ́ special thanks tí mo rí lénìí just 1 hour ago òun lẹni yẹn post ẹ̀. So there are a lot of people tó ń wo fídíò yẹn lójoojúmọ́. So ẹ má yẹ kó sú wa ẹ má yẹ kó rẹ̀ wá ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Lójúmọ́ làwọn èèyàn lajú sí and new people are coming in. Ẹlòmíì á send ẹ̀ sáwọn ẹbí ẹlòmíì á send ẹ̀ sáwọn ọ̀rẹ́ ẹlòmíì á send ẹ̀ sẹ́ni tó mọ̀ orí Facebook ẹlòmíì á kọ orúkọ àfáà ẹ̀ ẹlòmíì á kọ orúkọ mùsùlùmí. There is one name tó yẹ pé mo rí ń bẹ̀ ó surprise mi lé ní. Fúlàní language ni. Muslim name ni in fact kò sí orúkọ Yorùbá ń bẹ̀ òun ló ń takú Muslim ẹgbẹ́ ẹ̀ bá àbórí ẹ̀ burú ni ṣé Allah tó jẹ́ wípé ṣìgìdì ní ẹ wo nǹkan tó dẹ̀ máa ń dùn wọ́n ni wípé kán rí ẹni tó ní orúkọ Muslim tó tún wá ń takò wọ́n wọ́n á máa ní change your name so kí n máa change àwọn kinní yẹn kí n máa fi àwọn other comments náà sí. Tough message wo la ní ìmùtí. àbọ̀rú àbọ̀yè àbọ̀ ṣíṣe o. Ní àdìsí wo ló wà nílẹ̀ táwọn mùsùlùmí tó máa jóná. ẹ kú iṣẹ́ gbogbo o lẹ́dùnmarè a máa gbé yín lọ́wọ́ sókè o kò ní sú yín kò ní rẹ̀yìn. àáfàá tó wá lálẹ́ ìṣẹ́ rí pòun náà ti gbà pé Allah ṣìgìdì ni ṣe gbọ́ngbà tó sọ pé ṣìgìdì ni ẹni tó gbé fọ́tò ẹ̀ sí ojú screen wọ́n ti finally gbà without knowing. ó ní sí ẹni tó ń pè ní àlàálẹ sí ṣìgìdì tó ń pè ní àlàálẹ lè. ó ní ṣìgìdì ni ó ní èrè ni tó ń gbé síbẹ̀. wọ́n mọ̀. Allah's wife. We don't have a good news for Islamic people in Yoruba land. Like new Hadith, new Quran. Ẹ̀bi tí ẹ mọ̀ mọ́lù ti lọ jalè. Ìgbà wo ló délẹ̀? No, mo ń béèrè ni, I just ask. Okay, èmi ní plenty ó depend lórí topic because Islam a lè sọ̀rọ̀ slavery a lè sọ̀rọ̀ genocide a lè sọ̀rọ̀ child marriage a lè sọ̀rọ̀ women abuse in Islam we have so many topics. Ilẹ̀ fẹ́ kákà lálẹ́. Any sweet one bẹ́ẹ̀ bí tó ti lọ jalè láti lọ wá jàǹdùkú tó máa ń wù kiri yẹn àbí wọ́n ti lọ gba ìyàwó oníyàwó wọ́n ti lọ dódì náà ní bẹ́ẹ̀ bí ó ti dódì azan. For me a few minutes because gallery mi ó full bàjẹ́ in fact mo need new phone tó ní bigger memory mo ti ra iCloud so many evidence àìjọ àwọn tó ń ka ìwé tí mo send sí wọn ẹjọ ẹ má bínú o you know so many people messaged me so it was hard to get to everybody but ìwé tí mo send sí wọn ẹjọ ẹ má bínú o you know so many people messaged me. So it was hard to get to everybody but mo ti send àwọn tí wọ́n ti rí ẹjọ́ ẹ message me okay ẹ máa kàwé yẹn bẹ́ẹ̀ ṣe ń kà ẹ ní bóyá pen àbí pencil kẹ́ máa kọ reference yẹn because gbogbo verse Quran ó wà nínú ìwé yẹn gbogbo nǹkan tí writer yẹn bá sọ tó bá ní ànábì jí pátápupa ó wà ń bẹ̀ tó bá ní ànábì ṣe kínní ó wà ń bẹ̀ ṣẹ́ gbọ́ ẹjọ́ bá ṣe máa ń lẹ̀ nìyẹn ẹ máa take it down so that tẹ́nìkan bá challenge yín tó bá bí yín tó bá ní you are lying about Islam which verse ẹ fi hàn wọ́n ẹ má jẹ́ kó confuse yín pẹ̀lú understand o context o ẹ kò fi verse yẹn lẹ̀ fún wọn let them go and use their brain to think.
so gbogbo ilé ẹjí ká fún mufti pẹ̀lú aláwàf láyè kí wọ́n bá fi sọ Quran àbádìsí kalẹ̀ we need it. Pé tákàbí fẹ́ tún gbà ṣeré àlá. Gbogbo ẹni a máa táṣìírí ẹ̀ fáyé o. You want to expose ibi tí ànábì ti jí pátákó. Tẹ bá mọ èpè tó ń ṣẹ́ fún mi bó dẹ̀ ti ń ṣẹ́ èpè fẹ́mi yẹn náà àìmílẹ̀ àwọn máa kó àṣírí wọn jáde képe yẹn mọ wá pọ̀ sí èpè yẹn wá ti di ìsúre fáwa ojoojúmọ́ làwa náà rúbọ képe lọ bẹ́lẹ́ pé kó padà sórí alásàsí gbogbo aburú tó tẹ kò sí èpè tẹ lè ṣẹ́ fẹ́mi ṣẹ́ gbogbo aburú tó ṣẹlẹ̀ sí Mọ̀mọ́dù kò lè ẹ́bà ṣẹlẹ̀ sí mi aburú ṣẹlẹ̀ sí Mọ̀mọ́dù ìwà bọ̀bọ̀ yìí ò mọ̀ ayé bọ̀bọ̀ yìí bàjẹ́ débi pé kéèyàn dẹ̀ pé òun ṣiṣẹ́ fún àjọ̀nù Allah gbogbo ọmọ tó bí Allah's wife I want to ask mufti ṣé Aisha ló kọ́ kú ni àbí Mọ̀mọ́dù. Muhammad kọ́kọ́ kú. Okay, Aisha náà sì gbẹ̀yìn Mọ̀mọ́dù. Ó lò bí i 60 something. 62 ọ̀tọ̀ tó kú ṣá or 64. Kò wá nọkọ̀ mi. Mọ̀mọ́dù bá yẹ. Ẹ lè yọ anybody tánàbí bá ti ṣe nǹkan pẹ̀lú ẹni obìnrin tó bá tiẹ̀ wà láyé tó bá kú ọtí Allah ti sọ pé o gbọ́dọ̀ dẹ́gbẹ́ o so you can have nothing to do with them. So tẹ bá wo Aisha àti 18 years old ìgbà tí ànábì kú ó dẹ̀ spend how many years almost bóyá 40-50 years tó fi pé 63 single because ànábì is a insecure man. bó jẹ́ mi ló ta ní ọkọ ẹni tó bá kọlu wàhálà ẹ bá kọlu ìyàwó ànábì ó ti kọlu àgbákò ni. So Allah ti sọ pé ká má débẹ̀ o that's Quran olówó àkàní last week now Quran something tó ní pé àwọn obìnrin tànàbí lè bá ní nǹkan then at the end ó wá sọ pé mi ìrántí àyà yẹn mọ́. Ẹ wo kọ́mẹ̀ntì yìí mẹ́sẹ̀gì yìí ẹni yẹn fẹ́ kí ọmọ ọdún 5 látàrí àwọn shows yín ni ọ̀hún àti ọmọ ọdún 3 ó fẹ́ kó wọn lọ sí ilé ẹ̀kọ́ fá lọ́wọ́ mi pé tí n bá ní reliable person ní ibi táwọn ń gbé. Ẹ̀yin náà lè máa bá find out ó ti fi kọ yín lọ́rùn nìyẹn. òun náà ni but ṣe mọ̀ mo kàn tún jẹ́ kí gbogbo wa mọ progress. Yeah. Ṣé mọ̀ pé àwọn bàbá kan wọ́n ti ń gbé ìgbésẹ̀ lórí nǹkan tẹ́ ẹ sọ ń sìn yìí torí kó lè kárí òun náà ló máa dáa. Ẹ wo eléyìí tó threatening mi irú lórí. nìbàdàn ń sìn bàbá Ifálérè wọ́n ti ṣí nursery school kan up to secondary school Ifá dẹ̀ máa wà nù nǹkan tó máa kọ́ àwọn ọmọ yẹn ń bẹ̀ tí olúkúlùkù bá lè ṣe sí ìlú ibi tó wà Ọ̀ṣun Ọ̀yọ́ Oǹdó gbogbo ilẹ̀ káàárọ̀ àjíire kò bá dá kò bá dùn so àwọn èèyàn tó bá ń withdraw àwọn ọmọ wọn á máa ríbi mú wọn lọ kò sẹ́ni yóò fẹ́ káwọn ọmọ òun kán lọ kọ́ ní gbogbo Jágbẹ́jásìsì tó ń kọ́ ní school yẹn ní regular school. Jágbẹ́jásìsì ni torí ibi tán ti bà orí wa jẹ́ nìyẹn. gbogbo lé 1 minute olówó èkó àfáà kan wà ń bẹ̀ yẹn tó ń jẹ́ àṣàǹbàkì. Ènìyàn tí send the request. ṣe mẹ́sẹ̀gì yín mo máa bọ́ọ̀lẹ̀ ń sìn. Okay. òun nìyẹn ẹ bá mi pick mo fẹ́ ya aṣọ ẹ̀ lálẹ́ yìí. Aláwa so attend sí ẹni náà àṣàǹbàkì. Sweet right. Anybody ń bí báyọ̀ àṣà who's that? Bàbá mo kí yín o ẹ káalẹ́ sà. Báwo ni ìyá mi? Dáadáa ni ẹ kú iṣẹ́. Ẹjọ́ ẹ jí ká mútù fún ọ. Network yẹn dà yìí fún àgbọ̀n yín o. Àwọn dàbí nẹ́tíwọ̀kì ẹ̀ ń break ni bọ̀ èmi ń gbọ́ yín. Welcome. Ẹ ló ṣàn.
Now, Ṣé ń gbọ́ mi? hello gbogbo lé o. yeah, Èmi ń gbọ́ yín, sẹ́yìn náà ń gbọ́ mi. à ń gbọ́ yín báyìí. Kíní Kí lẹ yẹn ní fún wa delay, ẹ ó kálẹ̀? delay. Ó dàpọ̀ ti wà òkè ní ìsìn. Ọ̀yà ṣé signal yín bẹ́tà? Okay. Network yẹn ń break. Ẹ change Ẹ náà wo position bẹ́tà yín, díẹ̀ báyìí. ẹ lè jáde nínú ilé Ó kẹ́ ẹ dàpọ̀ ti change wà òkè position. ní ìsìn. Gbogbo red line yẹn ti disappear. Yeah, mo ti change position yẹn díẹ̀ sí. Ṣẹ́rú ni ní àbágùntàn. wọ́n ṣe ìyọnu àfọ́ àlẹ́ nìyẹn jẹ́ kọ́mọ àti aláwa ìkọjọ aláwa ìkọjọ ìṣòro. Èmi ò mọ tó ń jẹ́rú, mi ò mọ tó ń jágùtàn. aláwa ìfẹ́ bá wọn sọ ẹrú lárúbáwá ni wọn. Ẹ jọ sá Mr. Ashan, so à ń bètò kan lọ earlier, à ń béèrè question about Anobi. Wọ́n nípa Anobi ìfẹ́ ọmọ ọdún mẹ́sàn-án, ó dẹ̀ bá a sùn lọ́mọdún ọmọ ọdún mẹ́fà 6, ó dẹ̀ bá a sùn ní ọmọ ọdún mẹ́sàn-án. Bọ̀bọ́ kan wá sókè tẹ́lẹ̀, ó sọ fún wa pé k'Ànọ́bì tó bá ọmọdé yìí sùn ni pé ọmọdé yẹn ti ṣe nǹkan oṣù. Mo wá sọ fún wọn kó fún wa ní tafsir àbí hadith whatever source tó ṣàlè fún wa ká fi understand pé nǹkan tó ń sọ òótọ́ ni, but wọn lè fi hàn wá because gbogbo hadith tèmi sì ń kà mi rí pé wọ́n sọ pé Aisha ṣe nǹkan oṣù k'Ànọ́bì tó bá a sùn. Even tó bá ṣe nǹkan oṣù, because nowadays we are in 2024, ẹ dẹ̀ mọ̀ pé ní ìsìn ẹ sì lè fẹ́ ọmọdé nínú ẹ̀sìn yín, you know. Mo máa ń sọ fún yín pé Allah ti misplace priority ẹ̀. Nǹkan tí mo mọ̀ wípé okay, imagine pé ilé ń jóná àbí ẹnìkan ṣubú àbí nǹkankan, you would tend to the one which has more emergency. Allah ní pé kẹ́ má mu ọtí, Allah ní pé kẹ́ má jẹ ẹlẹ́dẹ̀, but Allah ò lè sọ fún yín kẹ́ má bọ́mọdé sùn because a ti rí result gbogbo kìíní yẹn. Ó máa ń ba iye ọmọ yẹn jẹ́ ni, ó máa ń ba private part wọn jẹ́ ni. We have something, vaginal fistula, nǹkan tá à ń pè nìyẹn, condition, because ẹ ti ń bọ́mọdé yẹn sùn too early, you know. Ẹ dẹ̀ mọ̀ pé ó máa create dynamic bí power dynamic. Olówó Èkó bá mi ṣe máa sọ Yorùbá, you know, like a 54-year-old having that full power and advantage over a child. Ọmọ yẹn kò ní mọ bó ṣe máa explain ara ẹ̀, she cannot defend herself. So kí lẹ rí sọ sí yẹn Alpha? Ẹ ṣe tẹ bá dẹ̀ lè fún wa ní tafsir pé hadith pé Aisha had her first period before the Prophet slept with her. Bismillahir Rahmanir Rahim, wassalatu wassalam ala rasulillah. Àkọ́kọ́ ni pé ká kọ́kọ́ mọ̀ pé ọ̀rọ̀ nípa ànábì Ọlọ́run tàbí àwọn ànábì Ọlọ́run generally, so ó gba ìfarabalẹ̀, ó dẹ̀ gba ẹ̀kọ́. So a dẹ̀ gbọ́dọ̀ máa lo ẹ̀kọ́ àti àgbọ́yé ẹ̀sìn tí Ọlọ́run àtòjíṣẹ́ tó mú wá fún wa láti fi bá àwọn ànábì Ọlọ́run lò. Nǹkan tó ń jẹ́ prophet, so the definition of prophet òun ní tí Ọlọ́run ọba tí ó ń bá sọ̀rọ̀, so tọ́lọ́run ọba dẹ̀ rán wá sáyé láti wá ṣàlàyé tí báwọn èèyàn ṣe gbọ́dọ̀ lo ayé wọn. So òun ni gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé nínú ìṣesí tàwa náà àti níbi lílò tàwa náà bá bímọ, a ṣàlàyé fún pé bó ṣe ṣe rè tí wọn náà fi dèèyàn láyé, tí bàbá àtìyá tí wọ́n máa tọ́ ọmọ sọ́nà. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run náà ló létò lórí àwa ẹ̀dá tó dá pẹ̀lú pọ́nrán àwọn òjíṣẹ́ wa. Àkọ́kọ́ nìyẹn. So nípa ìyá ńlá wa Aisha tí ń ṣọmọ Abubakar tí Ànábì fẹ́ ní early age, so èyí tó fẹsẹ̀ rinlẹ̀ ni nínú ọ̀rọ̀ hadith. Tá bá ń sọ̀rọ̀ nípa hadith, òun ni àwọn ọ̀rọ̀ tánàbí sọ tàbí tó ṣẹlẹ̀ ńgbà yí ẹ̀ tàbí téèyàn kan ṣe tánàbí ò dẹ̀ ṣe kí ni o tó approve ẹ̀ tí ó condemn ẹ̀. So èyí tí wọ́n ń pè ní hadith nìyẹn. Nǹkan mẹ́ta ẹ̀ náà ni. So àkọ́kọ́ nǹkan tí mùsùlùmí gbọ́dọ̀ kọ́kọ́ gbámú níbi ẹ̀rí, níbi evidence tó bá fẹ́ sọ̀rọ̀, òun náà l'Al-Qur'an. Lẹ́yìn náà ló tó kan hadith.
so hadith àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn gbà wá ni so ẹ̀kọ́ àti kéèyàn go deeper nínú ẹ̀sìn Islam òun ló lè jẹ́ kéèyàn lágbọ̀ọ́yé ẹ̀ so táfà mi bá ń ṣàlàyé ẹ̀ pẹ̀lú bí ẹgbà wá so àfà mi lè tún ṣàlàyé nǹkan mi lórí ẹ̀ so pẹ̀lú bí ojú tóun bá tún fi rí àti ibi tóun bá tún ti kẹ́kọ̀ọ́ so ló fi jẹ́ pé ọ̀rọ̀ nípa ànábì àti nípa Aisha bó ṣe fẹ́ra wọn kò ń ṣe ń tálùkùránì sọ̀rọ̀ nípa ẹ̀ rárá so tá a bá wo àlùkùránì látòkè délẹ̀ a lè bá ń pé ànábì ó wọlé ti Aisha nígbà tó kọ́kọ́ ṣe period ẹ̀ ní 9 years àbí gbà kan àwo kan so hadith ni ó fi àwọn nǹkan yìí rinlẹ̀ fún wa tí ó dẹ̀ ṣàlàyé ẹ̀ fún wa. Alfa ṣe rí pé nǹkan tẹ́ ń ṣe kò dáa ṣé mọ̀ èmi ìgbà tí mo sọ̀rọ̀ mo kọ bí yín ní 2 simple question gbogbo nǹkan tẹ́ ń ṣàlàyé fún wa a ti mọ̀ already a mọ̀ nǹkan tó ń jẹ́ hadith a mọ̀ sahih a mọ̀ hasan a mọ̀ daif a mọ̀ gbogbo ẹ̀ jọ you're wasting time. Ọkọ mi ti ń pè mí sí bed nísìnyí Allah ti ń pè mí ẹ jọ sá ẹ fún wa ní reference hadith tá a lè fi mọ̀ mo mọ̀ pé ọ̀rọ̀ before Anobi Nakam. òun náà ni nǹkan tí mò ń ṣàlàyé mò ń try láti break it down. Need láti ṣàlàyé nǹkan tẹ́ máa ṣe ni wípé ẹ jọ Alpha respectfully you're gonna give us the hadith number ẹ máa fún wa ní reference Sahih al-Bukhari 1234 ẹ jẹ́ ẹ mọ̀ pé gbogbo we are here to learn so ẹ má narrate story fún wa ẹ fún wa ní ẹ̀rí evidence sir evidence. pé nǹkan tẹ́ ẹ sọ kò ń ṣòótọ́ ẹ kàn fún wa ní evidence you might be telling the truth 50-50 sure so ẹ fún wa ní evidence ẹ̀rí it's very simple. lórí ọ̀rọ̀ Aisha àti anabi wa Muhammad sallallahu alayhi wa sallam so anabi ò súnmọ́ Aisha so ẹ̀ àfìgbà tí Aisha tó di kíni o tó lẹ́tọ̀ọ́ láti ń pé kó súnmọ́. Ẹ fún wa ní evidence. Give us. I don't know. Like, is my English? I don't know. Baba, ẹ jẹ́ gbà mí o. Ẹ gbà mí o. Yóò lè win ẹ̀ Aṣabánkì ẹ̀ tí mo ti mọ̀ tipẹ́tipẹ́ ni. Ní Arabia, mo mọ̀ dáadáa. Ìsọpẹ́ ẹ̀sọ́ tòótọ́ ẹ kọ̀ fún wa ká fi confirm ẹ̀. Because ṣé mo pé kì í ṣọpọlọ yín náà lẹ ti fi gbọ́ ẹ kà nínú ìwé ni so ẹ fi ibi tẹ́ ti kà ẹ fi hàn wá àtẹ̀kọ́ ẹ̀dẹ̀ ń sọ story hadith is the sunnah of the prophet we know we understand that that's why tábà ti ń sọ̀rọ̀ àwa náà à ń gbé dàíf wá síbí báyìí sahih la máa ń gbé wá síbí báyìí authentic accepted strong hadith tó lágbára. Ejo, ladies and gents, about our power tap. Keep power tapping the screen, please, guys. Aṣabánkì yóò lè win àwọn tó wà níbí mo ti sọ fún ẹ. Ní òkú ọlọ́jẹ́ tó sọ̀rọ̀ mọ́. Ẹ jí kan try best wọn. Aláìwé ẹ̀kú wọn. Mo mọ Aṣabánkì jù fẹ́ ṣe ìròyìn náà kò lè win ni. But Allah máa help wọn, ìgbà mi bàbá yín náà ẹ máa trust Allah díẹ̀díẹ̀ now ẹ tiẹ̀ fún ní chance at all. Aṣabánkì mọ̀ mí dáadáa kò lóhùn mọ̀ mí tí mo ti rí sí àti wọn lè fi ọdún méjì àbọ̀dún mẹ́ta Aṣabánkì tó sọ̀rọ̀ yìí. ìṣèyẹn tán a máa wá ka Quran and not only Quran a máa gbé gbogbo school of thought sí wọn gbogbo nǹkan tó sọ nípa ká máa gbọ́ ọmọdé. àwọn gbólóhùn pé wọ́n ń dún ọmọdé àbí nǹkan kan bẹ́ẹ̀ kò ń ṣe tí èèyàn máa ń sọ. wọ́n ní hadith reference èmi ò parọ́ nǹkan tí mo sọ mo dẹ̀ máa fi ẹ̀rí hàn yín. mo try láti ṣàlàyé fún yín pé ó wà nínú hadith nínú Sahih Bukhari. which number? so nínú àkọ́dà. Hey, Prophet Google, sallallahu alaihi wasallam for Prophet Google. Prophet Google more everything more than Allah. Just one simple go. Nǹkan tán lò nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ wà ẹ sọ pé ẹ fẹ́ defend ẹ̀sìn. Ṣé bẹ́ẹ̀ ni ẹ há gbogbo ẹ̀ sórí ni? Nǹkan tán náà yìí ẹ̀ tẹ̀ tí ì há sórí.
ẹni kì í sọ̀rọ̀ ẹ̀yin lẹ̀ tún jẹ́ ń sọ̀rọ̀ ẹni àṣà prophet google I'm báńkì trying bí to tiktok ṣe ń ṣiṣẹ́ kọ́ nìyẹn tẹ bá kúrò lójú péjì yìí ẹ̀yin lè gbọ́ wa bọ́ a lè gbọ́ yín ṣe get so bóyá bẹ ṣe ń kúrò because tẹ bá kúrò ó máa ń sọ fún wa lórí screen pé the user is paused or àbí live is paused ó máa ń pause yín ni so respectfully this sir. is my I don't come to TikTok o. Mo This is my wá first time ṣàlàyé coming bó live ṣe so bí tiktok ṣe ń Instagram ṣiṣẹ́ lèmi so máa ń lò. yes so tẹ bá So èmi ò kúrò mọ lórí app ó máa disappear à ní lè gbọ́ yín ẹ̀yin lè gbọ́ wa à ní lè gbọ́ yín so ẹ fún wa ní nọ́mbà ẹ sáré lọ check nọ́mbà yẹn so that tẹ bá ti padà wá ẹ kàn sọ Sahir Albukari 51111 ṣe get so ẹ sáré lọ check kẹ fún wa nọ́mbà èmi á ṣí lórí screen no wàhálà. ó wà ní tábà lọ wọnú Sahih Bukhari nínú book 7 so 61 so a máa rí pé nọ́mbà wo Sahih Bukhari nọ́mbà wo Aisha òun náà ni mo sọ pé book 7 book 7 61 lẹ́sọ̀ ní ìsìn mi ò gbọ́ book 7 ẹ kọ fún wa nọ́mbà yẹn. book 7 volume 7 no Sahih Bukhari. What's the book number? I think 62 or something. 62 or something ṣe sure because ẹ mọ̀ pé mi fẹ́ máa waste time sound sure ẹ tẹ́ bá mọ̀ pé 62 ẹ sọ ẹ ní sọ 62 or something. 62 I did 65. ẹ pé tó gbogbo ilé o. àáfà ń gbọ́ ẹ ní sùúrù wọn sọ̀rọ̀ lọ́wọ́ náà ẹ ṣáà ní sùúrù ṣáà mo gbọ́dọ̀ kí sùúrù. yín ní ṣé kíkí tó wọn dìjà ni bàbá. ilé ilẹ̀ ń sọ̀rọ̀ ń pa. Tí Aisha narrate nípa bí ànábì ṣe fẹ́ òun àti bó ṣe súnmọ́ òun. Hadith tí Aisha ń bá wa. No, this is not the right one. Any sorrow for me? Hold on. àṣà báńkì àáfà mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bàbá mi ò tí ì mẹ́ni tó ń sọ̀rọ̀ ẹ má bínú o ó tó jọ́ mẹ́ta o. Ẹ ra sà. àṣà báńkì. Bàbá o. lẹ́kùn gbádùn àáfà alikewà. Ẹ ra sà o. lẹ́kùn gbádùn ó ṣàrántí àwọn ọmọ ogun. Àwọn ọmọ ogun ní Instagram àbí. bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo rántí bọ̀ díẹ̀díẹ̀. mo dẹ̀ rántí bàbá wọn tó wà ń bẹ̀ náà. Bẹ́ẹ̀ ni ẹ ra sà. wà ní ẹkújọ́ mẹ́ta fámílì ńkọ́. À ń dúpẹ́ fọlọ́run àwọn dáadáa. ìwẹ̀ lẹ́yìn lọ ń ti ọlọ́run wọ́n sì máa gbé yín jọ̀kan. ẹ jọ̀ọ́ mi àdìtẹ fún wa mi mọ̀ bóyá exist o any volume 7 book 65 fún wa ní hadith number ẹ kàn ní volume 765 mo sì need the number reference hadith yẹn ṣe rí pé bó ṣe ń ṣe is in 3 stages Sahih Bukhari volume 1 book number 7 hadith 511 something mo ń fún yín lápẹẹrẹ ní ìsìn so respectfully èmi ò rí nǹkan tẹ́ ń sọ ẹ format ẹ properly ẹ jọ sá. respectfully èmi ò rí nǹkan tẹ́ ń sọ bó ṣe ń classify hadith nìyẹn ok ẹ sọ̀rọ̀ Sahih bó jẹ́ Sahih Muslim book number volume number àti hadith number wọn fún wa ní hadith number ẹ kàn sọ pé volume 7 book 65 lẹ́sọ̀ so ẹ jọ sá we need hadith to show that Aisha reached the age of puberty kanobi tó nakam. Sahih Bukhari volume 7 book 62 hadith 65. Bá mi type ẹ̀ sí comment section.
Rẹ́rìn ẹ lè máa waste time ẹ bá mi type ẹ mo fẹ́ rí ó máa wà easier for me because ẹ ń change number yẹn up and down. Òun ni mò ń type yìí. Lánàláwà lè wà sálàm prophet Google olówó àgbọ̀yìn mọ́. Báyìí kọ́. Lánàláwà lè wà sálàm. Echo. Báyìí kọ́. Lánàláwà lè wà sálàm. Echo, me Modi. Shema, I think you should drop and come back maybe. Mo ti type yẹn mà. Wọ́n ti sá lọ o. Wọ́n ti type Adif mo dẹ̀ máa ṣí wọ́n ti sá lọ. Network ẹ ní ò dá o. Maybe it's network. Network ẹ ò dá ni. But àfa kan wà lókè yìí. Àtúntò. Lóòní o. Yà má wà mí. Network ẹ ń break. Network ẹ ò dá. Hello. Yeah. Yeah, mo ń gbà. Ó ń ṣíbẹ̀ yẹn ni. Wọ́n Hadith tó gbé wá fún wa, yeah. Nǹkan tó ń lò náà làfà gbé wá. Look, Sherry. Ṣé mọ̀ pé there's another narration fún Hadith yìí pé ìkan wà ní Sahih Bukhari 5134. It was narrated, Aisha, that the Prophet married her when she was 6 years old, and he consummated the marriage with her when she was 9. Hisham said, I have been informed that Aisha remained with the Prophet for 9 years. Ẹ mọ̀ nǹkan tí mo bí wọ́n kọ́ nìyẹn mo ní pé ẹ fi hàn wá pé Ànábì ò bá Aisha sùn until tó ṣe nǹkan oṣù, until tó reach puberty. Nǹkan tẹ́ ẹ sọ pé máa gbé wá fún wa nìyẹn. In Islam. So nínú Islam òun ní pé Aisha wọ puberty kánàbí tó súnmọ́ so lórí kí lorúkọ ẹ̀ tẹ́ ń kà tó wà ní hadith tí wọ́n mention pé ànábì ó fẹ́ ìyáláwa Aisha ní age of 6 years ó dẹ̀ súnmọ́ ní 9 so hadith fi rinlẹ̀ so pẹ̀lú àlàyé pé Aisha wọ age of puberty kó tó dín pa ànábì súnmọ́ àwọn kan tún bẹ́ẹ̀ kẹgbọ́ yẹn bẹ́ẹ̀ ni tẹ́tírí hadith àti àwọn bẹ́ẹ̀ ni. Ẹ kú afẹ́ o ẹ gbáyọ̀ ẹ kú afẹ́ o President General among the nation chosen gangan ni bàbá yìí. So bí nínú Islam ẹ lè gbọ́ nínú Islam. Jẹ́ bá mi já wọn bọ́lẹ̀ ẹ jẹ́ èmi ò lè ẹ mọ̀ pé èmi ò like máa waste time mi ẹ já bá bóyá ká bá àfa ètò sọ̀rọ̀ bàbá ẹ ṣe. Ẹ ka 65-4 yẹn kó ká 65-4 yẹn fún wọn. Ẹ kàn án engage wọn. Ẹ láyà Kùránì tó sọ pé Aisha wọ puberty kó tó dín pàdánù bí súnmọ́ ni. Kùránì wà tó support pé wọ́n lè fẹ́ ọmọdé. Wọ́n lè súnmọ́ ọmọdé tí ò tí ì wọ puberty àyà Kùránì lè support. Káyà Kùránì náà ká gbọ́. Wọ́n máa kà á fún yín wọ́n lọ́rọ̀ engage yín. Now. Kí n tó bẹ̀rẹ̀ a máa establish nǹkan kan kí n tó bẹ̀rẹ̀ nǹkan tí mo fẹ́ kà. Okay, Alpha ẹ já sọ̀rọ̀ nísìnyí so Alpha kí ló ń jẹ́ talak? Tọ́láàkì ni pé kọkùnrin kó kọ obìnrin. Kí ló ń jẹ́ ìdà? Ìdà ni pé obìnrin tó ń ṣe nǹkan oṣù nílé ọkọ ẹ̀. No, nǹkan tó ń jẹ́ ìdà kọ́ nìyẹn. Ìdà is the waiting period. Olówó jọba mi tún Yorùbá. The waiting period. English Quran. Ìdà. Kí ló ń jẹ́ ìdà? Ìdà ó ní pé tí wọ́n bá kọ obìnrin ó ní iye. No,
afa yẹn tiẹ̀ make sense bóyá kẹjẹ kọ sọ̀rọ̀ Aṣabanki bóyá kẹ lọ tap ní comment section ẹ jẹ́ n bá ọ̀fà sọ̀rọ̀ because tẹ́ bá mọ nǹkan tó ń jẹ́ ida nílé sọ̀rọ̀. tọ́láàkì ni tí ọkùnrin tó bá kọ obìnrin so tó bá ń sọ̀rọ̀ tọ́láàkì nínú Islam ó wà lórí pé ṣé obìnrin yẹn ṣé ó ń ṣe ida lọ́wọ́ ìyẹn ni pé ṣé ó ń ṣe nǹkan oṣù lọ́wọ́ nílé ọkọ ẹ̀ tó kó tó dín pọ̀ kàn kúrò. Oya, ẹ stop. Alpha ètò, ẹ jọ̀ọ́, èmi máa sọ meaning ida fún yín, ẹ sọ bóyá èmi right àbí Alpha nísàlẹ̀ yìí right. So, according to Islam, ida ni mi mọ máa sọ Yoruba is the waiting period that a woman has to wait during the divorce. Ká wo bóyá ó lóyún, before she moves on to the next partner. Ẹ jọ̀ọ́, Alpha tó wá ń sálẹ̀ ẹjọ́ ní sọ̀rọ̀. Alpha ètò, am I correct? Yes or no? ẹ correct àwọn Yorùbá tẹ rí ibi sọhùn ó kù díẹ̀ púpọ̀ àti gẹ́gẹ́ bí ẹgbẹ́ àṣà Yorùbá lárugẹ ó kọ́kọ́ bẹ̀rẹ̀ ń bí èdè ẹgẹ tiẹ ẹ lè try kẹ máa gbọ́ Yorùbá sọgbọ. ìtẹ́mi sọ̀rọ̀ ìdá ni ìgbà tó òun náà ni mo ṣàlàyé pé ìdá ni obìnrin tó ń ṣe nǹkan oṣù ní ọkọ ẹ̀ lóore ẹ̀yin English lẹ fi ń ka Quran ṣé ti rí Islam àti kéwù aláwọ̀ ẹni kọ̀ọ̀ká ní Lárúbáwá kọ́dẹ̀ tún fún wa ń Yorùbá. wà ní tó wà bíbá èmi. ẹ kà fún wa Lárúbáwá aláwọ̀ ìfẹ́ engage wọn jẹ́ kọ̀ọ̀ká fún wa Lárúbáwá. Yeah, Mr. Lárúbáwá ẹjọ́ bá wa kà. wàláì yẹ isna minal mahid min nisaikum ráwọn obìnrin yẹ isna minal mahid tó já sí pé ní wọ́n ń ṣe kíni o tí wọ́n parí nǹkan oṣù so min nisaikum nínú àwọn obìnrin yín iniritabetum tí wọ́n bá ṣe kíni o tí wọ́n bá túbá tó bá túbá tó parí ẹ̀ fa iddatuhunna thalathatu ashhurin ẹ̀yin dá wọn ìyẹn ní pé ìgbà tí wọ́n fi ṣe nǹkan oṣù ńgbà tó fi ń bẹ́ lé yín gbà tẹ́ bá kọ̀ wọ́n yẹn thalathatu ashhurin 3 months ni wallahi lam yahidna wá rá àwọn obìnrin nínú àwọn obìnrin yín tó já sí ní pé ní wọ́n tí ì ṣe nǹkan oṣù wa ulatil ahmali ajaluhunna an yada'na hamalahun ìyẹn ní pé wa ulatul ahmal àwọn tí wọ́n lóyún nú tó já sí ní pé ní oyún bẹ́nu wọn ajaluhunna an yada'na hamalahun àsìkò táwọn nígbà tí wọ́n fi bímọ nú tiwọn so ìtọ́lọ́hún sọ ọ̀rọ̀ tí ń bọ̀ tẹ́lẹ̀ ìtọ́lọ́hún ṣàlàyé bẹ́ẹ̀ ni pé tẹ́ bá fẹ́ kọ obìnrin àsìkò tó fẹ́ kọ obìnrin yẹn sí méjì ló pín sí ìmọ̀ kó já sí ní pé lóbìnrin yẹn ń ṣe nǹkan oṣù lọ́wọ́ tó wà nílé ẹ̀ wàá ní sùúrù fún kó parí nǹkan oṣù yẹn tá a fi mọ̀ pé kò sóyún nú ẹ̀ so àbí ìtọ́já sí ní pé ní ó lóyún nú ìyẹn ò nídìí ìsùúrù kankan ju pé dìgbà tí yóò fi bímọ yẹn náà lọ so yóò bímọ yẹn wà má yẹ tẹ́kìlá ẹ tó bá páyà Ọlọ́run yaj'al lahu min amri yusra á jẹ́ kí rọrùn kó ṣe kíni kó bá àlámọ̀rí ẹ̀ so òun ni àyà tẹ́ gbé kalẹ̀ sí ìgbà yìí ìtumọ̀ ẹ̀ ojú báyẹn náà lọ. Oya ẹ ṣé sà so báyẹn náà lọ. Oya ẹ ṣé sà so ó fi ń ṣàlàyé pé ẹni sùúrù ẹni sùúrù please so àwọn wo ni àwọn tí wọn ò tí ì ṣe nǹkan oṣù. Alpha àbí Alpha àwọn wo náà tí ì ṣe nǹkan oṣù. ṣé mi lẹ́ ń bèè lọ́wọ́ ẹ̀ mà. ẹni tó bá wà nú oyún ò ṣe nǹkan oṣù. ẹni tó bá wà nú oyún ò ṣe nǹkan oṣù. ẹ bá wa mú ìtàn sọ ok pé àyà yìí. ẹ ṣe ń lọ sí Google tẹ̀ ń padà yẹn nǹkan tó ń fa ẹ̀kọ́ yẹn nìyẹn. Sálọ where is everybody going? Àbí ṣó ń drop àwọn èèyàn ni. àwọn náà ń sá lọ o ẹ̀mí wọn ò gbé ẹ mọ̀ pé àwọn àfáà mi ò gbọ́ nǹkan tó ń gbọ́ yìí rí so bí wọ́n ṣe tọrọ owó bí wọ́n ṣe lọ ní kàgbà bí wọ́n ṣe gbowó lọ́wọ́ àwọn ìyá wa àwọn bàbá wa wọ́n yìí tọrọ owó jẹun ìkan tó máa ń kà nínú Kùránì nìyẹn
ìtukùtù náà wọ́n dẹ̀ máa ń tú so tó máa ń gbọ́ gbogbo eléyìí wọn a máa sá lọ ni wọn ò lè dúró kò ṣeé dúró wò odidi wọn ò bẹ̀rù fún wọn. tẹ́ bá di question wọn tán bí akẹ́wà kan. bàbá àwọn àfáà tó ń tọrọ owó ẹyọ àwa kó ń bẹ ẹlẹ́. kò ń ṣe ohun tó ń bá yín Alpha, ẹ fèsì kọ́lá wa adẹ́wà òkè mi ní bísí tí mi ṣe kò sáyé mo memorize gbogbo Quran kò sí tọ́kàn bí tí mi ò gbọ́ rí. àwọn oṣù àwọn àfáà tó ń tọrọ owó àbí tó ń ṣe kíní káàkiri á ṣàlàyé ẹ̀sìn bó ti rí àti bó ṣe tọ́ ni àwa kọjá gbogbo yẹn alhamdulilah. kóòtù lẹwà ẹ má pariwo àgbẹ̀ aláàtì mọ́mọ́dù wá kóòtù ni. Alpha. Thank you. Alpha. Mo wá ń bi yín. Àyà yìí, ó mention obìnrin mẹ́ta. Ó sọ̀rọ̀ àwọn tí wọn ò ṣe nǹkan oṣù mọ́. Ó sọ̀rọ̀ àwọn tí wọn ò tí ì bẹ̀rẹ̀ nǹkan oṣù. Ó dẹ̀ sọ̀rọ̀ àwọn tó lóyún. And the Quran ó fún wa ní idda. For example, the idda fún àwọn tí wọn ò ṣe nǹkan oṣù mọ́ is what? 3 months. The idda fáwọn tó ti lóyún is when until they give birth to that child. That is called the idda waiting period. So mo wá fẹ́ bi yín nísìn àwọn tó mention níbí báyìí tó sọ pé wọn ò tí ì ṣe nǹkan oṣù. Who are they? àwọn tí wọn ò tí ì ṣe nǹkan oṣù. ẹ ti fẹ́ tán lórí sẹ́ẹ̀tì mi so mo sì rò pé kí n sáré sọ gbólóhùn kan sí méjì tí mo fẹ́ nǹkan máa tẹ̀síwájú. ẹ àgọ́ ẹ ní sùúrù àbá. now n tí ọlọ́run ń sọ láàrin yẹn ò ní pé lọ́rọ̀ àkọ́kọ́ náà nílẹ̀ Yorùbá gangan fún ara wọn máa ń ba obìnrin ọ̀nà tí wọ́n sọ pé ọmọ ọdún méjì àfà wà di dáadáa. àfà tó bá fẹ́ sọ̀rọ̀ ẹ kọ́kọ́ fi ilẹ̀ Yorùbá lẹ̀ Kùránì ni wọ́n ń kà ṣé Kùránì yìí wọ́n dárúkọ ilẹ̀ Yorùbá ń bẹ so tí fóònù yìí bá ti níná lórí Kùránì lè padà wá àkẹ́ ẹ̀ má bá wọn kúrò lọ. So according to tìyà yín náà láfi. ẹ jẹ́ ká fáyẹn sọ̀rọ̀ lọ́wọ́ náà ẹ continue. àṣà ń kẹ́ ẹ máa sọ̀rọ̀ lọ ẹ̀yin ló ń bá sọ̀rọ̀. wọ́n ti yọ̀ǹda rẹ̀ fún mi ẹ filẹ̀. tí yọ̀ǹda rẹ̀ fún mi náà ń. náà nípa níbí báyìí n tí àyà ń sọ níbí báyìí nípa ẹni tí ò tí ì ṣe nǹkan oṣù so kò sọ pé bóyá kéèyàn wọlé tì àbí kó bá sùn nínú eléyìí tí gbogbo àjọ ń wò yìí so ká máa wà mọ̀ ọdún yín ká dẹ̀ mọ̀ níta bá fẹ́ yanjú. Alpha àwọn obìnrin tó mention all the women mentioned in this verse wọ́n ti bá wọn sùn already torí ẹ̀ lọ ṣe ní the idda. Quran says excuse me sir. Quran no ẹ̀yin lẹ correct èmi correct thank you. kí ni ibo láyà ti sọ ń pọ̀ ti bá àwọn obìnrin tó wà ẹ jẹ́ kí n sọ̀rọ̀ now. In this ayah. Naam. Ṣé ń gbọ́ mi? Mo wà pẹ̀lú yín mà. Ẹ ṣé sà. In this ayah, ó ń sọ̀rọ̀ àwọn tó ti ṣe kí ló ń pè ní Yorùbá nísì àjọṣepọ̀. They have already had sex. Níbo ló ti sọ̀rọ̀ sex níbí mà? Okay, ending tó sọ pé àwọn tó lóyún kí ló ń foyún? Àbẹ́yẹ ló ń foyún ni. So torí ó sọ pé àwọn tó lóyún tí wọ́n fi bímọ kí wá ní ẹni tí ò tí ì ṣe nǹkan oṣù níbo ni sex ti wọlé síbẹ̀. Oh my gosh. ẹ jẹ́ ká ọ̀rọ̀ Ọlọ́run rèé o èyí tí ò bá síbẹ̀ a lè fi síbẹ̀ o. aláwa bí a tó ẹ̀hún ẹ jẹ́ n ṣàlàyé nǹkan tí ìyàwó ń sọ obìnrin tí ẹ fẹ́ kọ̀ ọ́lẹ̀ ṣé ẹ tí ì bá sùn lẹ́sẹ̀ fẹ́ kọ̀ ọ́lẹ̀ nǹkan tí ìyàwó ń sọ fún yín. nínú Islam. ẹni sùúrù obìnrin tẹ fẹ́ kọ̀ ọ́lẹ̀ pẹ́ ṣe mọ́ ṣé obìnrin tẹ fẹ́ sílé yẹn ẹ bá sùn ẹ kàn ń wò lójú ni. èèyàn lè fẹ́ obìnrin nínú Islam kéèyàn máa ti ìbásùn kéèyàn kọ̀lẹ̀. bẹ́ẹ̀ ni. ó yẹ ẹni sùúrù yẹn àkọ́kọ́ ṣé wọ́n ní obìnrin tó ń sọ yìí wọ́n ní ṣé ọmọ kékeré ló ń sọ ni tí o ti ṣe nǹkan oṣù ló ń sọ ń bí báyìí wọ́n ń béèrè lọ́wọ́ yín. naam àyà tó wà ń bí báyìí ìtọ́ ń sọ ń bí báyìí pẹ̀lú bóyá rọra wà ń bí
kí ló ń so sọ. obìnrin tí ò tí ì ṣe nǹkan oṣù ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. ṣọmọ obìnrin kékeré ni ṣùgbọ́n ọmọ kékeré ni. ọmọ kékeré. obìnrin tí ò tí ì ṣe nǹkan oṣù lọ́rùn lóbìnrin tí ò tí ì bàlágà tí ò tí ì máa ṣe nǹkan oṣù. Lone thank you for coming. Before we do that, Joe Loweko, Lone can you please read this in Arabic for us and tell us what it's saying? This man is trying to say, oh, you've not had sex with them. It's not talking about sex. But how can you have... Excuse me, I'm speaking. Please don't interrupt me. Yeah. Thank you. Don't interrupt me. I don't like it. Thank you. So, because I have to speak English now, my friend is here. He doesn't speak Yoruba, okay? He's not from Nigeria. Thank you. So, Ejo, am I interrupt? So, can you just be quiet, please? Continue, otherwise. Thank you. So Mr. Ashabanki initially said that Ida means what? Women that are menstruating. But he was corrected by his fellow Muslim brother, Alpha Eto, at the bottom next to you. Now, he has read this verse out in Arabic, but I don't trust his translation because he seems to be a very dishonest person. So, Lone Rider, before we go into the tafsir, I would like for you to read it for us in Arabic and if you can break it down for us. And then I will get the tafsir, Ibn Abbas, Ibn Kathir, Jalalain. We're going to look at all of them. So please, Lone, you can have the floor. Thank you. Everyone. Please. Then go. Then leave. You don't have to be here. Leave. Excuse me. Alpha, have some manners. Have some respect. You are being rude. You, Alpha. Drop one. No, rather, please go ahead. Okay, so let's read it in Arabic. واللائي يئسن من المحيض من نسائكم إن ارتبتم فعدتهن 3 أشهر واللائي لم يحضن وأولات الأحمال أجلهن أن يضعن حملهن ومن يتق الله يجعل له من أمره يسرا. صدق الله العظيم. So the perfect translation that we have is Sahih International. Allah يجعل له من أمره يسرا. صدق الله العظيم. So the perfect translation that we have is Sahih International. It's the most authentic one and the closest to what it says in Arabic. And it goes with, and those who no longer expect menstruation among your women, if you doubt, then their period is 3 months. And those who have not menstruated, and for those who are pregnant, their term is until they give birth. And whoever fears Allah, He will make for him of His matter ease. I don't see anything wrong about this translation because it's literally give it its proper sense. And this is the very main evidence about child marriage in Islam, because it literally speaks about the waiting period of a girl who is not menstruating yet, did not reach the age of puberty, prepubescent, according to the tafsir that we will follow as Muslims. We're gonna use Ibn Kathir that he mentioned by the letter واللائي لم يحضن الصغار الذين لم يبلغن سن المحيض. اللائي لم يحضن, those who did not menstruated, are the children who did not reach the age of menstruation. Also, the Tabari mentioned the exact same thing. Jalaluddin Sayyuti mentioned the exact same thing in Jalalain. So all the scholars did the exact same tafsir about this verse. Also, the reasons of revelation about that verse, it's gonna
let us go back to another chapter and another verse. We're going to go back to chapter 2, verse 228. When it was revealed, it tells us the waiting period of a divorced woman, which is 3 menstrual cycles, 3 periods. That's her iddah, that's her waiting period. But a Sahabi came to the Prophet and he told him that we have an issue about that verse because it did exclude 3 types of women: old ladies, little girls, and pregnant women. Then this verse was revealed. And when we are speaking about ladies, little girls, and pregnant women, then this verse was revealed. And when we are speaking about old ladies, is وَاللَّائِي يَئِسْنَ مِنَ الْمَحِيضِ, those who no longer expect menstruation among your women. Little girls, وَاللَّائِي لَمْ يَحِضْنَ, pregnant women, أُولَاتِ الْأَحْمَالِ. The verse is very clear, and the tafsir is very clear, and it is accompanied by the reasons of revelation, and also some ahadith, and the situation of the Prophet, the sunnah of the Prophet marrying Aisha. Thank you, Lone Rider. So, Olaweko, please, let's read the tafsir by Ibn Kathir. So, it says, the iddah of those in menopause and those who do not have menses. wọ́n wí pé àsìkò àti dúró fún àwọn tí wọ́n ṣe nǹkan oṣù mọ́ àtàwọn tí wọ́n ti ṣe nǹkan oṣù. Allah the Exalted clarifies the waiting period of the woman in menopause. Allah ṣe àlàyé nípa àsìkò àti dúró fún àwọn obìnrin tí wọ́n ti ní ìdádúró nípa nǹkan oṣù wọn. And that is the one whose menstruation has stopped due to her older age. Àwọn obìnrin tí wọn ò ṣe nǹkan oṣù ni àwọn obìnrin tí wọ́n ti ní ìdádúró fún nǹkan oṣù torí pé ọjọ́ orí wọn àgbà ti dé fún wọn. Her iddah is 3 months. Oṣù mẹ́ta ni àsìkò àti dúró. Instead of the 3 monthly cycles for those who menstruate. Tó jẹ́ pé bí àwọn tó bá ń ṣe nǹkan oṣù mẹ́ta náà ni. This is based upon the ayah in Surah Al-Baqarah 2:228. Ó wí pé bó ṣe ṣe sínú súrà tó ń pè ní ìwé màálù, Surah Al-Baqarah 2:228. And that's the first one. Second one, it says, the same for the young who have not reached the years of menstruation. Wọ́n ní bákan náà fún àwọn ọmọ tí wọ́n kéré tí wọ́n ti tó láti máa ṣe nǹkan oṣù. Iddah is 3 months like those in menopause. Wọ́n ní àsìkò àti dúró àwọn yẹn náà jẹ́ oṣù mẹ́ta gẹ́gẹ́ bí àwọn tó ti wọ tí wọ́n ṣe nǹkan oṣù náà mọ̀. Ẹja dúró ń bẹ̀. Alpha, please. Alpha. Hello, mo wà ń bì. Ó dàbọ̀ mute mi tẹ́lẹ̀ náà mi ẹ̀. Ṣé ẹ gbọ́ gbogbo nǹkan tá a kà? Yeah, mo wà ń bì. Alpha Ejo, Emio, you know, one thing that makes you a man is your integrity. Because defend any sorrow, you cannot defend something that's indefensible. Atika, we have read it. I'm not here to defend anything. Excuse me, sir. I still have a question. Ejo. Money question for you. Who are those that are too young to menstruate? Ṣé ẹ máa gbọ́ answer mi mà? Ṣé ẹ máa farabalẹ̀ gbọ́ mi mà? Who are those that are too young to menstruate? Remember, marriage. Ibn Kathir also. No, who are those that are too young to menstruate? Ṣé ẹ fẹ́ kí n sọ̀rọ̀ ni àbí ẹ kò fẹ́ mú mi lóhùn? So, who are those that are too young to menstruate? Wọ́n ní àwọn wo ló kéré tí ó jẹ́ pé wọn ò lè ṣe nǹkan oṣù. Pé àwọn wo ló ń sọ ń bẹ̀ yẹn nǹkan tí wọ́n fẹ́ kẹ́ ṣàlàyé fún wa ni. Children. Nínú Islam, òun náà ni mo fẹ́ ṣàlàyé. Nínú Islam, marriage kò depend lórí pé èèyàn gbọ́dọ̀ mature àbí gbọ́dọ̀ máa menstruate before kéèyàn tó fẹ́ yàn. Islam nìyẹn.
so menstruation àbí kéèyàn bẹ́ẹ̀ ni menstruation nínú Islam ó kàn fi wà ń pé ẹni yẹn ti tó kó marry ni a lè fẹ́ obìnrin nínú Islam tí ò tí ì menstruate so èmi ọ̀rọ̀ tí mò ń sọ yìí mò ń sọ títí dìgbà tí màá fi pàdé Ọlọ́run ni so mi ò dẹ̀ ní nǹkan tí mo fẹ́ bò ń bẹ kò dẹ̀ sí nǹkan kan láti Who Quran are débẹ̀. those that are too young to menstruate according to òun náà Ibn lẹ́ńtẹ́ tí Kathir? obìnrin tó young tí ò tí ì menstruate òun náà lẹ́ńtẹ́ tí mọ̀ tó yẹ pé kò tí ì bàlágà òun náà lẹ́ńtẹ́ tí mọ̀ Okay, yà thank you. kò dàrú òun lọmọdé Ẹni sùúrù. Ṣẹ́gbọ́n nísìn, ọtí ẹni sùúrù, mo fẹ́ pè wọ́n lánàá bí. Ashanki, ẹni sùúrù, please wait. Wait. Now. So now you have admitted, admit pé ẹni tí kò tí kò tí mature, kò tí reach age yẹn. So, tẹ́ bá wá sọ fún wa ẹni sùúrù, please wait. Tẹ́ bá wá sọ fún wa pé nínú Islam ẹ lè bá irú ọmọ bẹ́ẹ̀ yẹn sùn. Then why do they have an Ida? Because every single woman and female tó sọ̀rọ̀ nípa nínú àyà yìí, wọ́n ti dó wọn torí ẹ̀ ló ṣe ní the Ida. Quran chapter 33, is it verse 36 or 39 or 49? It says, if you marry a believing woman and you do not touch them, they don't need an Ida. Wọ́n ní àsìkò tó máa fi dúró because ẹ ti bá wọn sùn. So, tẹ́ bá ń sọ fún wa, if you're telling us right now that you have to wait till the girl reach puberty, why is there Ida for those that are too young to menstruate? ẹni tó young láti menstruate tí wọ́n bá sùn ṣó lè bímọ ni ṣó lè lóyún ni. Yes. ṣé ẹni tí o ti máa ṣe menstruation lè lóyún. Yes. Yes. ẹni tí o ti máa ṣe menstruation lè lóyún. Yes. báwo lẹni tí o ti máa ṣe menstruation yìí fẹ́ lóyún. No, Rider, he's trying to ask us that somebody that's never started their menstruation can never get pregnant. So, Lord Rider, please give us an English explanation. And I think, respectfully, Mr. Banky, ìgbà coin in science class. You didn't listen. Nínú Quran, ẹ fún wa láyà tí ó sọ pé. Excuse me, your Quran is not a scientific book. Your Quran doesn't know science. So now, Lone Rider will explain to us, and I'm going to explain it in Yoruba, how can somebody that's not had their period get pregnant? Please, go ahead, Lone Rider. Wow. Literally basic biology, nothing Islamic in this. The period is the blood that come out of the woman after she gonna ovulate, and she would not get impregnant. So for a little girl to have her first period, it means that she already got an ovulation and she did not get pregnant. That's why she had a period. If she managed to have sexual intercourse during her first ovulation, she will get pregnant, even though with no first period. It's basic biology here. No. Alpha, Shetibo. Timi ba any suru. Let me explain in Yoruba. Timi ba okay for obirinimi, we get period. So listen when we are talking, or you go and do your own research after. For example, I'm 9 years old. Mojamo omo meson. Wọ́n ti fẹ́ mi sílé ọkọ. Ọkọ yẹn wá bá mi sùn. Yeah? Ṣé mọ̀ pé tóbìnrin kó tó ṣe nǹkan oṣù, ẹyin, which is what we call the egg, it comes from the left side of the ovary or the right side of the ovary. Yeah? Tí ẹyin yẹn bá release, let's say bọ̀bọ́ yẹn ti bá mi sùn, maybe 5 days kí nǹkan tó oṣù yẹn tó bẹ̀rẹ̀. Once tí egg yẹn bá ti release, tó bá pàdé sperm yẹn, ó máa di oyún, ó dẹ̀ lè di oyún. So ẹ jọ̀ọ́, please, instead of opening Quran all the time, go and learn something tangible. Because in gbogbo nǹkan tá a sọ fún yín, it is factual. We are women. We know how it works. It's called ovary oracle. The fallopian tube is where the egg travels. It's like it's like a travel transportation system.
Mr. Ashabanki, why do young girls that have not reached their menstruation, why do they have an idda? If child marriage and child consummation is not allowed in Islam. So àwọn obìnrin tó young láti menstruate, kí ló dé tó ní àsìkò tó máa fi dúró? kò sẹ́ni tó sọ pé child marriage ò allow nínú Islam. You Ta ló know sọ what? yẹn? Oh. Kò síbi tí mo ti sọ yẹn bí báyìí. Mo sọ pé nínú Islam ní Aisha wọ́n fẹ́ at the age of 9. Àbóhùn kan náà kọ́ la fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ bí báyìí ni. Ànábì wa Muhammad ó fẹ́ at the age of ó dẹ̀ wọlé tí nígbà tó pé 9. So kò sẹ́ni tó sọ pé n tí mo kàn tẹ́ láti sọ ni pé kò ń ṣòun gangan ni ó lè fi marry. Kò ń ṣe nígbà tó bá ṣe menstruation àbí tó bá bàlágà kéèyàn tó marry nínú èèyàn lè fẹ́ ọmọ tí ò tí ì marry nínú Islam tí ò tí ì bàlágà rádà nínú Islam. So nípa wíwọlé tì ní tá à ń ṣàlàyé bí. Nípa wíwọlé tì òun ní tá à ń ṣàlàyé bí báyìí. Alpha Ejo, let's call a spade a spade. You can marry her, you can also sleep with her. ọ̀tá ló tún mú ìtìmí náà nísìnyí ara tẹ́ ẹ máa ń ṣe náà ni ẹ máa da gbogbo When it's not your turn to speak, tá bá ń bẹ́yàn sọ̀rọ̀ ẹ ní sùúrù náà, kí ló dé? ẹ má sọ̀rọ̀ àṣà Yorùbá fún wa torí pé ẹrú lẹ́yìn. ṣé ẹ̀yin nìkan lẹ́yìn sọ̀rọ̀ ni ṣé lórí àwọn kan náà ń sọ̀rọ̀ lọ́dọ̀ tí nígbà táwọn bá ń sọ̀rọ̀ kan èmi náà ní láti assist wọn náà kájọ sọ̀rọ̀. Stay muted until it's your turn. ẹ má sọ pé àṣà Yorùbá ò sọ pé ká má sọ̀rọ̀ báyẹn ẹrú lẹ́yìn àwa ọmọ àwọn ará lè dé Yorùbá ara tó bá wà lè tètè wá dá. ara tó bá wù yín náà ni kẹ́ máa ba àṣà náà jẹ́. àṣà yìí wò lẹ́ ń bá ẹ máa lákọ mọ́ ìbálòpọ̀ tí Yorùbá ń pè pẹ̀lú ọ̀wọ̀ pẹ̀lú àpọ́nlé ẹ lákọ mọ́ bẹ́ẹ̀ èyí ò làṣà sábà tẹ́ gbé dáàbò ẹ̀. Okay, guys, Olóweko ẹjọ́ ẹ má bínú Alpha Ito ẹjọ́ ẹ respect ara yín, okay, because I'm bẹ́yàn sọ̀rọ̀ lọ́wọ́ and courtesy demands that you wait your turn. We are speaking, have some manners. Yes, we are still speaking. Enjoy, mute. Can you mute up, please? Okay. So, mute your mic. Oh, tani moderator, be by moderator, please. Drop one job. Kini gbogbo nonsense. Beni pe school hour. Who needs your attitude? Go and give that to your people in your community. Nonsense. Lowrider said he just finished the live stream. I don't want to keep him here for too long. So we are going to ask him another question before I let him go because, we're going to be speaking in our language. He doesn't understand. So Lowrider, what is the criteria to having sexual intercourse with a prepubescent child that has not reached a period? To be physically able to withstand the penetration. That's the only ruling that we have. For example, if she's chubby, maybe she's big in size, and if the husband and the guardian, the wali, the dad and the husband decide it's not going to damage her, you can go ahead and consummate, right? That's it. If you want to go through the details, it says that if the guardian, which means her father or her grandfather, and the husband are agreeing about something that would not cause her any harm, so he can consummate the marriage with her. If they did not agree about that thing, when she is 9 years old, he will consummate the marriage with her. But the only criteria that we have before 9 is that she needs to be fat enough to withstand the penetration. This is what we have in fiqh. I'm gonna say it in Arabic and translate it in English. In fiqh of زواج الصغيرة, it says يجوز أن تتزوج الصغيرة ولو كانت في المهد ولا يبنى بها حتى تحتمل الوطأ فإن احتملته دخل بها. It is totally permissible to marry as young as 1 day old. She can be in her crib. But you are not allowed to consummate the marriage until she's
physically able to withstand the penetration. If she can, then you are allowed to enter her. So Alhamdulillah. ẹ má bínú mà ẹ jẹ́ n sọ̀rọ̀ lórí nǹkan tó sọ ẹ̀. Thank So you, Lord Rider. Speak English if you can, so that you can have a conversation with him, please. yeah, Just for a few minutes. what I want to say about that is that, so if you want to marry a lady, I think maybe at that age, 6 or 9 years old. So it depends on the lady. So and the culture. So Islam did not just leave us like that, that we can marry 9 years old and started consuming or having sexual intercourse with her. Just not like that. So a lot of ayat in the Quran. So there is fiqh, as my man mentioned. So what is called fiqh is jurisprudence. So the Quran has tafsir, has jurisprudence, and the scholars. What is the sense of the scholars on each ayah? So when we see an ayah in the Quran, we can't just go to the ayah like by translating it with translation, English, or trying to explain by our own knowledge. So in Islam, I'm here now in Saudi Arabia. I'm doing my masters. So there are a lot of people here doing masters in hadith, doing masters in tafsir, doing masters in fiqh, using 12, 13 years here to understand what the meaning of tafsir, what is the Quran says. So here is not, we are not talking about maybe you are in Nigeria, you just finished Thanawi, or you spent 7 years in school and you categorize yourself as an afa. No, every food ẹ jẹ́ kí n land now, Baba. Ẹ jẹ́ kí n land now, mo sọ̀rọ̀. Subhanallah. Mo ń sọ̀rọ̀ lọ́wọ́ now. Alájà wa mi bá wọn gbọ́ mi. Mo ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ má interrupt ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n land. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. So nípa now also one can so English. So to understand the ayat of the Quran, in our own culture in Yoruba now, so you can't just wake up that okay, you are a Muslim, and in the hadith, wallahi lam yahisna min al-mahid, so so you just bring out the verse and you said you want to marry 9 years old. So it did not sound well in our own culture in Nigeria, Yoruba, or anywhere. Bring your culture. Islam is not your culture. I'm trying to explain. I want ayat. No, you are done. You are done explaining. Laura, can you respond that you didn't make up the ayat? No, you are done. You are done explaining. Laura, can you respond that you didn't make up the explanation? Let my man respond to what I said. Okay, I'm gonna respond to what you said. First of all, I'm not gonna allow you to actually belittle my accomplishment and my studies that I had. Let's say I have a master's degree in علوم الشريعة وأصول الفقه في الفقه المالكي. Okay? No. To be more precise. If you wanna talk about fiqh right now, we're gonna talk about fiqh. I'm not even gonna use the tafsir. I'm not gonna use the hadith. I don't care about that. For me, it's just like BS. Let's use the fiqh. So Okay. when we're gonna use the fiqh, choose any jurisprudence you want right now. Any school of thought. Name one. Again, we are speaking about Ahl Sunnah wal Jama'ah. So we have 4 of them. Choose one. Choose one. Yeah, are you talking to me? Yes, I'm talking to you. Choose one. That I Choose choose one any of- jurisprudence right now. Hanbali. Hanbali. Okay, Hanbali. If we're gonna use the Hanbali, so I'm gonna use the books of Imam Ibn Ahmad Ibn Hanbal. Imam Ahmad Ibn Hanbal said in his book about al-fiqh al-Hanbali. What did he mention in the book of marriage, the book of nikah? What did he mention about the condition to marry in general? What are the conditions in your wife? Did he mention that she needs to be of age? Did he mention that she needs to be mentally sane? What did he say? Even before we go to the Hanbali, there is the hadith. No. Stay on topic. Stay on topic. No. Yeah, okay. I'm here. Again, you mentioned the fiqh. I'm gonna get you from that. From the exact same thing because this is my method. I use your own evidences against you. You chose the jurisprudence yourself. You said Hanbali.
This is what you chose. Okay? I'm not gonna even telling you the Imam X said this and he is a Hanbali Imam. I went to Imam Ahmed ibn Hanbal. Pretty much no difference even in the English translation. And he said something that, first of all, he was not talking about the consummation of marriage. And he did agree about what I said, and what he said that if it is permissible and some people are allowed to do it and some people don't want to do it because it goes against their culture and against their morality, so why we are talking about why we are gonna talk about it as a huge problem, and it debunks Islam. And I'm trying to explain to him, I'm gonna like, I have to translate, I have to switch up to English right now, why it does debunks Islam and why we speak about child marriage. Because as I told you, brother, we have Muslim countries, like in Iraq, the age of marriage is 9 years old right now. They passed a law. In Afghanistan, they marry children. As I told you that my grandfather married my grandma when she was 8 years old. And to your surprise, to even shock you, by the age of 12, she already had 2 children and a miscarriage. By the age of 12. As you were talking about the culture, if we're gonna talk about the culture would not override the Sharia. The Sharia will override everything. In the Sharia of the moral example, Muhammad and his God, it gives us the permission to marry a prepubescent. Jeffrey Epstein would love to be a Muslim. P. Diddy, he would love to be a Muslim. Why? Because simply they are PDF files, and this religion hugs and welcome PDF files. It actually tells them that ya la haraj alaykum. La There is la no la la problem la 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 la. to marry a That's pubescent. not that's not true, sir. I'm sorry. Why? So the thing is Why that it's not I true? never wanted to talk about the consummation. Like, okay, if you marry a small lady, like 9 years, 10 years old. So the issue I have here is that before you can have intercourse or have intimacy with a lady that is this age, definitely there's rules and regulations. It's not No. that it's not just the ayah. I'm sorry. There is it, sir. It's not just the ayah on Ah. the screen or the verse that okay, the Quran said or the Hadith said you can marry a lady. I accepted that This is 100% because it's in the Quran. I'm Ms. sorry. Jabola, And the this is why I'm second thing saying is that that I'll defend Islam better I'm than the sorry, sir. Muslims. I'm sorry. Let me say this, sir. And the second thing is that we are having issue with the verse of the Almighty Allah and the hadith of our Prophet Sallallahu Alaihi Wasallam. But do we know that in this life, in this world we are now, if we don't have any, if we are trying to deviate from what Almighty Allah has explained to us in the Holy Book or in the Quran, and we are not trying to understand it as it is, or we are having issue with this, definitely there is another thing. There is another horrible things that is even worse. I can't even say this is worst because this is the word of Almighty Allah. But there's another horrible things that is very, very worst in the Western world. What do you want to say about this transgender? About you can have What about as a ism? guy you can. I'm sorry, sir. No, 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 As a no, no, guy, no, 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 you no, no, can no, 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 decide. no, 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 You can please, just please. wake up today Please, please, and please. decide that Please, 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 please. you Wait want up, wait to up, wait up, be wait a up, wait up. woman. I don't like to interrupt people because I don't like to be interrupted, but I already managed to go beyond the first fallacy you committed and the first problem you committed, but I'm not gonna allow you to waste my time and to go do whataboutism and look, the West have problems. I don't care about the West. To hell with the West. And to hell with Islam. Like for me, it doesn't matter. To hell with And Islam. two wrongs doesn't make it all right. Yeah, to hell with Islam. I don't care. Two wrongs doesn't make it all right. If you're gonna go tell me that So the to West hell has a with the problem, West yeah, and to I hell know the with West has a Islam. problem, but we So are talking about the what is Islam. We're not guiding talking you? about the What is West. guiding you? Please What is allow me to guiding you in finish. this Please, life? please. Please allow me to No, I finish. just want Allow to me to ask a finish. question so that you can answer it together. You said to hell with Islam, to hell with Islam, what to hell with everything. So what is guiding you in this life?
What are you following? Nothing is guiding me in this life. I don't have to follow anything to be a human being and to know what No, is my purpose you in have this to life. follow, either you No, like no, it or no, not. no. You are even I'm. following. Let's not do. Honestly, you are following, sir. Listen. You are following directly. I'm not gonna do philosophy with you at 1:40 in the morning because first of all I'm too high. Second, I don't wanna disturb my family. So let's not do philosophy. Let's stick to the scripture and let's stick to Islam and Islam only. Literally, I'm gonna defend your religion while debunking all of your claims right now. Just allow me to speak. So you were asking about the condition to consummate the marriage with pubescent. There is only one condition according to one hadith, and it is the harm principle. It says that la darara wa la dirar, to not harm and to not be harmed, and it is also applicable on the child marriage. And the thing is, the funniest thing that you could not even pick up that we talked about it earlier when we say that it is not permissible to enter her unless she is physically able to withstand the marriage, to withstand the consummation of the marriage, to withstand the deed, to withstand the pedophile, the PDF file genitalia. That's the ruling. That's it. No, Period. that's No, not it it. is. No, no, It no, is. no, no, It is. no, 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 no. You No. can't, you Wait. can't, Wait. you can't use Wait. that. You I'm can't not use done. that I'm not word. done. I'm You not can't done. use that I'm not word. You can't done. use that word I'm not pedophile. done. Okay, I'm if not you are done. talking Let I'm about him not done. finish now. Alpha, what's your problem, man? Let him finish. in time He's you a buy fair guest. ball, He's a guest here. He doesn't understand our language because we're gonna move on. We're done with you. Let him finish. in time you buy ball, if ball. Ìgbà wo So lèmi ti ń let sọ̀rọ̀ tó him sọ So pé finish. He gave all let the me finish. evidence. He gave all the sources. Don't be dishonest, sir. Let him finish. Be a man of your. What makes you credible is a man that can stand on his words. He gave all the evidence possible, and you still want to argue. Go and argue it. Maybe you're in Saudi. You're in Saudi. Yeah, Argue it with your teachers there. Laura, please finish. I beg. Don't let anyone so insult your intelligence. we are so not this is insulting any basic. intelligence. This is basic But fact. I can't be here and be saying Opinion that and reject Islam Shafi'i. He's I'm not is finished. gonna He take doesn't his want imposing to be here. opinion pedophile. Then and stop. reject Ibn If Qudamah. you Not even No, no, say that no. Islam is a PDF file. I said the person who, yes, you want me to be that savage, and I try to actually hold myself and not to hurt your feelings. Yes, Islam, it is a religion that actually condone and promote pedophilia. If you want to go to what is the description and what is the proper definition of pedophilia, we can do that as well. And even for you to know that your prophet, the prophet himself, the best moral and the best example to humanity, what did he do? can you What did he mute do? your mic? Laura, please. He's echoing. He's just disturbing everywhere. Please finish what you're saying. Alpha, please stay muted. You are disrupting like a 5-year-old. Let's respect The ourselves. the prophet himself married a 6-year-old girl and consummated the marriage with her when she was 9, according to what she said in Sahih al-Bukhari and Sahih Muslim. She narrated from an authentic hadith that the prophet married me when I was 6 years old and consummated the marriage with me when I was 9 years old. And the evidence is that you can consummate the marriage the moment she's gonna turn 9 years old. And also to give you another evidence that the condition for the consummation of marriage is either 9 years old or be fat enough to withstand the penetration. It's from the two hadiths of the Aisha radiallahu anha wa ardaha, the hadith al-urjuha wa hadith al-qutha', if you know that. The hadith of the swing, when she was swinging and she was wed to the prophet without taking her permission, without taking her consent, and the hadith when her mom, Aisha's mother, fed her cucumbers and dates to fatten her up. And Aisha said, yes, that I think that's the one, the cucumber one. Aisha said the exact same thing. Yeah, فما استقام لها ذلك حتى أكلت القتاء بالرطب فسمنت كأحسن سمنة. I became fat as she wished, the best plump.
There is no such a thing that actually she needs to be of age, she needs to be this, she needs to be that. The fiqh is clear, the hadith is clear, the Quran is clear. You're gonna go against that. I'm gonna be cruel to you and call you are a kafir because you are going against the Sharia of Allah. You are going against the ruling of Allah. What are you saying? I would actually dare you and challenge you, and I'm gonna say it in front of 161 person watching this live. I dare you to go to a sheikh in Saudi Arabia and tell him what you've been telling us right now. I'm gonna say my shahada, and like they say, Uslim wa yuhsanu Islami. I'm gonna be competing with the Sahaba for a place in paradise if you said what you've been telling us to a sheikh in Saudi Arabia. You are committing kufr. Thank you so much. Also to prove to him that his prophet actually advised to marry young. The hadith of Jabir, when Jabir was rushing to go back home after a battle, and the prophet asked him, why are you rushing? And he said, I just got married. Then he asked him, did you marry a virgin or an old person? He said, no, an old person. Then the prophet told him, you should have married a virgin because you're gonna play with her and play with you. Play with her. You want me to even describe you how much your religion is so bad? Even the fiqh says if you cannot consummate the marriage with her because she cannot withstand the wata, she cannot withstand it, you're gonna be shocked what you can do to her. You can pleasure yourself using her thighs, which we call al-mufakhada. You can use her hands to masturbate. This is what you can do. You can kiss her. You can suck her little tongue. You can do whatever you want. You can pleasure yourself because she is your wife and she is your halal. This is what your Islam says. And you're gonna tell me that you would not listen to me because I'm gonna call your religion, it's a PDF religion? Yeah, I have all the right to say that. I'm sorry, I don't even like. I'm sorry, I don't even like. You said you can masturbate, you can do that. I don't understand. So there is a verse in the Quran that prohibited masturbation. So وَمَنِ ابْتَغَى وَرَاءَ ذَلِكَ فَأُولَٰئِكَ هُمُ الْعَادُونَ. It's talking about between man and wife, and if the girl is too young, these are the things that you can do with her. My guy, finish your studies before you come for this debate. Since Where is the ayah in the maybe in Quran? English it's not that clear for you, but Imam Ahmad ibn Hanbal mentioned ماذا يمكن أن يستمتع به الزوج من زوجته في باب زواج الصغيرة. قال يجوز Subhanallah, you are having Do you know? issue. Yeah. I'm going to Ibn Hanbal just because you chose Ibn Hanbal. This is an ijma, by the way. This is أجمع عليه جمهور العلماء من السلف الصالح. Okay, let me finish. Don't interrupt. Even without It's rude to saying it, interrupt. It's rude to interrupt. It's rude. The Prophet said to not interrupt people. Literally. Okay, So you can use the prophet word that I use the Prophet. I use but the you can fiqh. use it. You But can also use the prophet word against him. Bẹ́ẹ̀ni dákẹ́ ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà kí ni kó ló ń ta yín lára. Go and ask your teachers if what he's saying is wrong. Then you come back tomorrow. You are just getting defensive for no reason. Let him speak. Tani moderator, please, Olowo Akanbi, make me moderator. We don't need to remove you. Pay attention, listen, and learn. Ibn Hanbal said, يجوز للزوج أن يستمتع بزوجته فيما أحلل الله والاستمتاع بدليل الآية في سورة البقرة نساؤكم حرث لكم فآتوا حرثكم كيف شئتم. أوكي. وفي مسألة استمتاع الزوج بزوجته الصغيرة التي لا توطأ يجوز له بالمفاخذة وتقبيلها ومص لسانها
والاستمناء بيدها. If you have a problem with this ruling, you have a problem with Ibn Hanbal, Please, not can I say with me. something, please? Can I say If you have something? a problem with this Can I ruling, talk, please? you have a problem with I don't have a problem. I don't Ibn have a Hanbal. problem with you. You're echoing. I can understand you physically. You're echoing. Either drop on mute and unmute again, please. You're echoing, Alpha. When either drop on mute and unmute again, please. You're echoing, Alpha. Okay. Mashallah. And this is what, and he was trying to say something about his Yoruba culture. That's why I'm saying that you cannot be a Yoruba person and be a Muslim, because your culture does not allow and permit this. It's a contradiction. I'm Yoruba, but I'm Muslim. Contradiction, bah. What are you talking about? It's Allah's wife. Because I'm actually surprised that Ashambaki made the statement the other time that he's trying to avoid the consummation part because it goes against our culture. But I was shocked because this very platform is talking about our culture as a Yoruba person that we are and how it affected us while we were ex-Muslims, it affected us and how it is still affecting the Muslims we have in Yoruba land as of today. Why is Ashambanki trying to deviate from the fact that, just like Lone Rider has said, Sharia is above everything. Sharia is above culture. Sharia is above everything, every ideology, if you're a Muslim. This is what the Prophet did when he was alive. He married a 6-year-old child. He advised his Sahaba to do the same. And he consummated the marriage at 9 for the child. So why is Ashambanki trying to say nǹkan táwa fẹ́ gbọ́ la fẹ́ gbọ́? We are here as Yoruba people. We are here as Yoruba people. We are talking about how Islam is affecting here as Yoruba people. We are here as Yoruba people. We are talking about how Islam is affecting us individually and how it is affecting us as Yorubas. That is why we are here. So I still want to hear from Ashambanki. Can you also do the same? Question is for you. Can you marry Now, and consummate with a child? Please answer the Bikash, question. I understand what I'm Question saying. is for you. Can you marry and consummate with a child? Please Bikash, answer the I question. understand what I'm saying. My brother. Turn your phone to airplane mode, yeah? And then turn it back on quickly. It helps. So turn your phone, Ashabanki, turn your phone to airplane mode and turn it back on quickly. Okay. On that note, I'm gonna leave now. Thank you everyone for the gifts. Thank you, Miss Jabola, for inviting me. Thank you for your help, It's my Lone Rider. pleasure. Every time I No call, problem. you're just there. Thank you. We appreciate you and keep up the good work. We can never stop speaking about this. So when people cry and say you hate Islam, you are Islamophobic, nah, we keep moving. Thank you, Lone. Culture. So, No Very problem. much, Lone Rider. Thank you very much for the knowledge you shared with us. Thank you very much. I really appreciate you. No problem. It's actually my thank you pleasure. very This much, is brother. Miss Jibola already know that I am passionate about spreading the knowledge about Islam. You learn. I'll catch you later. Have a good sleep because it's almost 2 a.m. now. Thank It's you. late. All right. Yeah. Take care. Bye. Bye-bye. Nípa culture tí mo fi ẹ jẹ́ kí n sọ owó lọ́rọ́. Ẹ máa sọ̀rọ̀. Kí ló dé tí ẹ bá rí ẹ lè sọ pé ni ẹ ṣáà ẹ máa pẹ̀pẹ́ pẹ̀pẹ́. Kò síbi tèmi ti ń pẹ̀pẹ̀ bí báyìí mà. Ẹ try kẹ́ understand ibi tí mo ti ń bọ̀. Ṣé understand? So mi ò ní issue pẹ̀lú